ilẹ̀ wa Yoruba Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé. Tí a lè gbàgbé Yoruba Nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yoruba Nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀nkọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yoruba Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land, Yoruba Nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Ẹ kú wájú gbogbo ilé. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, and àwọn ẹ̀gbọ́n mi tó wà níjókòó, and everybody else. Mo kí yín gan. We thank God for giving us the grace. Wípé ojú pélé mi, Ọlọ́run dẹ̀ tù wá nínú. A gbọ́ ibi síra wa. Ó yẹ ká fọpẹ́ fọ́lọ́run. Ṣàbí ọ̀rọ̀ wa ò tọ́pẹ́, kò jọpẹ́ lọ ni. Mo fi pé ó jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo everybody, àwọn àgbààgbà tó wà níjókòó, àwọn brother wa, àwọn àbúrò wa, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ bá wa fi àwọn kíní ìwé òǹtẹ̀ tí àwọn èèyàn fi lè wọlé sí orí ibí yìí, ẹ jẹ́ kí wọ́n join wa. Wọ́n ní kánìkánì pọ̀ ní yẹniyẹni. Wọ́n dẹ̀ ní ọgbọ́n kan, orí kan dájú méjì lọ. Mo mọ̀ pé àti ju orí méjì lọ ń bèrè. Ọ̀tá bá jọ pọ̀, mo mọ̀ pé á dùn gan, á lárinrin. Igi kan kì í dá igbó ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa fi gbogbo àwọn tó wà lórí ìkànnì yín, ẹ jẹ́ kí lórí contact list yín, ẹ jù sí wọn, ẹ jẹ́ kí wọ́n sì join wa. Then ẹ bá wa sọ fún wọn nípa contact, nípa kí ni wa social media platform wa. We are on Instagram and we are on kí lórúkọ YouTube. Gbogbo nǹkan tá a bá ṣe níbi pápátá, wọ́n sì lè wò lórí YouTube wọn. And I'm aware pé one of the social handle tí Mrs. Ọ̀dínbáwá handle, wọ́n máa ń fi àwọn messages sí iná síbẹ̀. Even though that ain't pé àwa dàbí old school, but through Abiyamo Tọ́jẹ́, she relates with the children, the youth, more than myself and few other people could. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé a ní social media presence and pé àdéṣe meeting yẹn bí ní every Saturday. Ìyẹn ni à ń ṣe. A ní pẹ́lẹ́ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ nípa ti ẹni wa tó dolóògbé, I speak of no other person than our beloved sister, Dr. Janet Fashakin. The church and the committee tó ń set up fún ètò ìsìnkú wọn, wọ́n ṣiṣẹ́ dáadáa.
lọ́wọ́ nípa pé kí ó lè kó lè lárinrin kán mọ̀ wípé ògbónákòǹkò gbòǹgbò rádà nínú ìkànnà ọmọ Yorùbá olùfẹ́ Yorùbá pé òun náà sì lọ sí ilé ìkẹyìn. So ara nǹkan tó ń ṣe ni pé wọ́n ní eléyìí pọ̀ jù ìyẹn pọ̀ jù òun ló ń jẹ́ kí èèyàn di ahun. Wọ́n dẹ̀ ní it's never too much. Àwọn èèyàn ti ń kàn sí wa. They want to be part of the the funeral ceremony. Wọ́n ní bọ̀dà àwọn máa fowó sí. Ṣe mọ̀ pé oore ọ̀fẹ́ ni fún many people, and it's a sense of identification by saying I love you and even putting your money to show the love you have for the person. And this whole enterprise is not because the family do not have the money to bury her, but what people are demonstrating is the Oku community, Oku nation. I'm aware of people within a family and people that surround her that can single-handedly finance the funeral, but bashing Shikoin, everybody chipping. My son, who's now 29 years old, my last son, and the only son rather, is allowed to carry. Now, once asked me, only daddy, only clear to put a bunch in gone, or my big cooler, or my big freezer, how much you boy. And it be nearly Yoruba, bashing shiny. Because more money mentality, or man chipping, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan tó bá lọ mo ní bí òyìnbó ṣe ń ṣe tí ó pé tẹ́ bá lọ restaurant oníkálùkù máa sanwó ara ẹ̀ yẹn mo ní àwa àwọn ṣe bẹ́ẹ̀ so ẹni tó bá lè kú ẹni tó lọ́bẹ̀ ẹni tó ní rice á kó gbogbo ẹ̀ wá á support ara wọn. So that is exactly what we're doing in this system. So please a máa fi item yẹn a máa fi sí ibi tẹ́ lè sanwó sí. We will put it on the platform. And even after this program, if you're still having any difficulty in respect of your donation, and you can reach any one of us, you can reach me, you can reach Princess, you can reach anybody that you know that whose contact you have at the directorate, and they will guide you to the appropriate place to make your donation. Ẹ má jẹ́ kí n gbà yín lásìkò, ẹ jẹ́ kí n pe màmá wa kí wọ́n wá fún wa ní ọ̀rọ̀ ìyànjú lẹ́yìn. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin àbúrò mi a tún dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó kà wá ya ilé ní tí ó dẹ̀ jẹ́ kí ojú wa kó máa rí ara wa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ lórí wa mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ ń fi owó ránṣẹ́ sí wa. And just like what Barrister Ogudengbe said regarding to Barrister Janet funeral, just also our Mr. Kolade ọmọ ń sọ wọ́n ní bó tiẹ̀ ṣe $5 bó ṣe $10 bó ṣe $15 bó ṣe $20 kò sówó tó kéré ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ránṣẹ́ so that ká lè kó fún àwọn ẹbí wọn fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní àárín wa, even though no matter how much tí a bá send might not be enough to láti I mean it will not be enough fún gbogbo iṣẹ́ ribiribi tó ń ṣe ṣùgbọ́n we just have to be part of what they are doing for her. Olúwa wà pẹ̀lú yín o àbùdínítolókun àbùdínítọlọ́sà ojú òní tiwa o. Mo dẹ̀ tún fẹ́ kí gbogbo àwọn panelist wa náà tí a máa lò lénìí ẹ ṣé gan ni for always being around and ọpọlọ yín ò ní jọba o, and to us that will be listening ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan 1 or 2 ẹ̀kọ́ nínú nǹkan tó máa sọ fún wa lénìí ojú òní tiwa o. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Over to you sir. Ẹ ṣé gan ni. Thank you very much Princess. Ẹ ṣé gan. Wọ́n ní títí láéláé àti dídùn ní ìrántí olódodo. Ara àwọn iṣẹ́ jaburata tí wọ́n ṣe sílẹ̀ òun lélẹ̀. Yorùbá ní kí rúgbárúgbá kó mọ̀ gbá mọ́, èyí tó ti rú kò ní parun. Tó ṣe bí èwe sí ẹ̀yin àgbàlagbà tẹ́ wà níjókòó ara iṣẹ́ wọn lélẹ̀. Ẹ jẹ́ ká rántí ó wà lórí YouTube wa
kẹtún jẹ́ ká ṣe ẹ̀ fún àwọn èèyàn. Ẹ ṣé gan. Lẹ́lẹ́ ni yìí ò máa fẹ́. Ẹ jọ̀ọ́ mi ò mọ̀ bóyá Bàbá Raphael, Apostle Raphael Adébáyọ̀, mi ò mọ̀ bóyá ó wà nínú ilé. Barrister Olumide, you're welcome. I notice your presence. Ẹ ṣé gan. Welcome. God bless you. Ẹ kú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin gan ni ó yẹ ká máa pè ní òpómúléró. Ẹ ṣé gan. Thank you so much for joining us today. And for those who may not know, he was the personal assistant to Professor Baji Akintoye. And wọ́n ti wá sórí ìkànnì láti wá bá wa sọ couple of months ago. Ẹ ṣé gan. Ó dáa kí Bàbá Raphael lọ sí níbí. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí pé our accountant, Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Wọ́n wá bá wa bẹ̀yìn lẹ́ẹ̀kan sí bó ṣe máa ń bẹ̀yìn lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ ṣé gan. Hello. Eshe, thank you very much. On behalf of the directorate, mo ní kí n tún wá bá yín sọ̀rọ̀ nípa owó tá a máa ń dá láti máa fi gbé ìkànnì, láti máa fi ṣiṣẹ́ lórí platform yìí, lórí ìkànnì yìí. Mo ní kí n sọ fún yín pé a need ìrànlọ́wọ́ yín o. Kò sígbà tẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa tí a ò mọ nǹkan ìrànlọ́wọ́ nǹkan tẹ́ ṣe tí a mọyì ẹ̀. Ọlọ́run á máa bùkún yín o. Bó jẹ́ £5, bó jẹ́ £10, bó jẹ́ $5, bó jẹ́ $100, bó jẹ́ $100 million, any amount ẹ bá ní, kò sí bẹ́ ṣe fún wa lówó tá à ní sọ fún yín bẹ́ a ṣe ná owó yẹn. Even kí wọ́n tó kí princess kí owó tá a bá fẹ́ ná kó tó dé ọ̀dọ̀ ẹni tó fẹ́ gba owó yẹn, beneficiary, kó tó dé ibẹ̀, a ti kọ́kọ́ rìn káàkiri náà. A kúrò ní London, a lọ sí England, a lọ sí UK, a lọ sí US láti sọ pé owó tá a fẹ́ ná yìí o, báyìí ló wà fún nǹkan báyìí ni àwọn bàbá Raphael kankan àtàwọn tó bá wà níbẹ̀ tó bá jẹ́ members of the directorate, wọ́n máa jẹ́ ká sọ pé okay, tó bá ní ẹni ìbéèrè tó fẹ́ béèrè nípa owó yẹn, wọ́n máa sọ fún wa pé okay, ó dáa ká ná owó yẹn sí ọ̀nà báyìí kí the directorate director, Princess Olamijulo, kan tó sọ pé okay, kan sign ẹ̀. So wọ́n á tún wá send ẹ̀ padà sí wa ní England ká tó ná. So there's always a way to make sure that owó tẹ́ bá ń dá fún directorate, àwọn tó ń disburse fún níná, wọ́n máa ń ro àròjinlẹ̀. Kò ń ṣe pé a kàn mú owó yẹn á ná, because a kàn mú owó yẹn á fi ń ṣe nǹkan tó ń wà. Kẹjọ nítorí Ọlọ́run kẹ́ ràn wá lọ́wọ́. Mo ṣẹ̀ṣẹ̀ lè fún kíní program yìí, ẹni tó bá ní owó fún program
burial program, Sister Janet, she was a member here. And tó bá ní £5, tó ní $5, tó ní €5, tó bá lè dá CBT Directorate Secretariat tó máa gbé sórí fọ́nrán pé kán dáwó yẹn sí, gbogbo owó tán bá dá gbogbo ẹ̀, iye tá bá fún wọn a máa jẹ́ kẹ́ mọ̀. Iye tá dẹ̀ máa fún wọn ó wà lórí pé iye táwa gangan ní lọ́wọ́, because àwọn owó tá ń rí gbà nísìnyí kò dàbí owó tá ń rí gbà níbi ti tẹ́lẹ̀. So owó yẹn, iye tá bá lágbára, tí Directorate bá lágbára ló máa fún wọn, a ní ṣe ju agbára wa lọ. Kò ń ṣe pé bóyá nítorí pé àwọn kan dá $2,000, wọ́n dá $5,000, àwọn náà láti dá bẹ́ẹ̀. Iye tá bá lágbára, nítorí à ń láti rò nípa ìlọsíwájú Directorate ká tó bẹ̀rẹ̀ sí ná owó. A kàn lè bu owó ká sọ pé a máa fún wọn. Iye tá bá fún wọn náà, àwọn náà á rí pé àwa náà ṣe tiwa, a dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Kò sí owó tẹ fúnyàn nílé ayé yìí ní Western Nation yìí tí ò ń ṣòwò. Àwọn èèyàn tiwa ó lè má jẹ owó lójú wọn, but owó ni, because kéèyàn tó mú $5 nínú owó iṣẹ́ tó ń ṣe, or £5 kó fúnyàn pé kó gbà kó lọ fi ṣe nǹkan tó bá wù ú, ó yẹ kí a make sure pé nǹkan tá fẹ́ ná fún nǹkan tó yẹ Directorate ni. Ẹ ṣé gan ni o, Ọlọ́run á máa pẹ̀lú yín. Over to you, Barrister Ogedengbe. Thank you. Hello. Hello. Thank you very much. Mo ní ẹ ṣé gan. Yorùbá ní ìwọ̀n eku òun ní tẹ́ ẹ̀. Wọ́n lè ní ṣe bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n. And kí n tún kún accountant lẹ́yìn. The normal procedure for this will be pé kí secretariat kan ní okay ní ìdíbà ìlà ní ká dẹ̀ send sí Board of Trustees. Àwọn ìgbìmọ̀ náà tún nìyẹn o. Ìgbìmọ̀ yẹn á wá jókòó, and wọ́n á wá wò pé okay, this is what it costs, wọ́n á approve it. But in this instance, we've gone even more beyond that. We have taken the issue for the amount that will be donated based on whatever we have on account. And at the Chibokwe, Amanko Jombi Akin Koje. But because of the fatigue and the deception that our people have experienced, and the number totally reduced, táwọn èèyàn kì í wá sí meeting mọ́, ìrẹ̀wẹ̀sì. So ìrẹ̀wẹ̀sì owó dídá náà, ó tún jọ wọ́n, ó ṣàwọn èèyàn wa. But one thing I'm sure you know is this, that pé Ọlọ́run ò dójú tì wá. We do what we say, and we say what we intend to do. So you are in a good place. Coca-Cola was advertised as the real thing. We are the real thing when it comes to Ìjàngbara and ìdójútì ọmọ Yorùbá. A ti fi ibi tá a lè dáwọ́ yẹn, a fi sí orí ìkànnì níbí yìí. Lásìkò yìí, ẹ jẹ́ ká tún wo nǹkan tó distinguish gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn òde. Wọ́n ní adìyẹ funfun, òun ní àgbà adìyẹ, àwa làgbà. Ibi tá a dẹ̀ fi ṣe orí, àní fi ṣe lẹ̀ lágbára ẹnu rẹ̀. Àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o, ìfura lóògùn àgbà. Pásá òfura, pásá já, àjà òfura, àjà jìn. Bónílé ò bá fura, olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́ ọmọ Yorùbá. Ikú tó mọ̀ pọ́njú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sán, ẹ dìde tọlọ́gun. Ẹ jígìrì, ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa. Ká dira wa lámùrè. Ṣé àìrìn jìnnà láàrá búkí ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn. Igi gogoro má sì gbomi lójú àtòkèrè
bá ti wò ó ọmọ Oòduà ó lè òní jà wá bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o kẹ́kùn ni ó gbọ́ kó sọ fún toko kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí nínú ewu nílùú wà o gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa ó ti yá o ọmọ Yorùbá omi gbọ́dọ̀ ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké ẹjẹ́ jìgìrì káwá wọ̀rọ̀ kọ̀ fi sàdá kó tó pẹ́ o àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò dodidi Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ Odù tó dá ìwà. Yes, Odù tó dá ìwà ẹ ṣé gan. Ètò tá a máa ṣe lénìí ó máa yàtọ̀ díẹ̀. Ìdí tó máa fi yàtọ̀ ni wípé wọ́n ní ọ̀tún ò ní ọjọ́ ń yọ. Ó máa jọra wọn. Ẹ jọ̀ọ́ má bínú mo fẹ́ wo ẹni tó ń sọ̀rọ̀ yẹn kí n lè mú ètò kí gbogbo wa lè gbádùn ìjókòó yìí. Lénìí a máa wẹ̀yìn wò. Wọ́n ní ká wẹ̀yìn wò ẹ̀yin bàbá wa fẹ́ ṣe kọ́ wa bá a lè ṣe mọ̀ bí a lè ṣe gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Bàbá Ògúndé kọrin wọ́n ní Yorùbá ronú. Wọ́n dẹ̀ ní tọ́mọdé bá ṣubú á wo wájú tó ṣe bí òwe fẹ̀yìn àgbàlagbà tẹ́ wàá ń jókòó. Wọ́n ní bọ̀tọ́ tí àgbàlagbà bá ṣubú á wo ẹ̀yìn wò. Ẹ ti rí àkọlé ohun tí a fẹ́ pèrò lórí ẹ̀ lénìí. Yoruba Nation. How do people remember? Báwo la ṣe ń rántí? Torí a máa ń ṣe nǹkan tó jẹ́ pé a kì í wẹ̀yìn wò. A kàn máa lọ àní ìgbàlódé. But tá a bá wo bí ayé àwọn bàbá wa bọ́n ti ṣe ṣe tí ìgbà dẹ̀ tù wọ́n lára tí ikú ń ké bí ẹku tẹ́yẹ ń ké bí ẹyẹ. A rí i pé àwa làgbà a lè kí Ọlọ́run ò dá ìran Yorùbá ní ìran lórí burúkú. Wọ́n ní àìsò àbà ó mú ẹyẹlé kó wá jẹ ìgbá. Òun ni nǹkan tí ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ nísìn. But who are we? How did we get here? Kí ló ṣẹlẹ̀ sí wa? Kí ni wọ́n ń ṣe fún wa? Why tá a ṣe dákẹ́? Why tá a ṣe gbà? Òun ni eléyìí. Àwọn a ní oore ọ̀fẹ́ pé gbogbo àwọn tí wọ́n wà nínú panelist wa ọ̀jọ̀gbọ́n wa lénìí gbogbo wọn bàbá pẹ̀lú màmá ni wọ́n tó jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ àrọ́bá or ìtàn. Àwọn tó jẹ́ pé they witness some of the things tá a fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí ni. Ó dẹ̀ ṣe pàtàkì a lóore ọ̀fẹ́ pé wọ́n lè fohùn sílẹ̀ tó jẹ́ pé àtìrándìran Yorùbá tán bá wo fídíò yìí á kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìtàn ó ṣe pàtàkì gan. Ní ọjọ́ kan ọmọ mi mo kọjá níbi yàrá ẹ̀ mo kàn gbọ́ tó ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìrèké pé ọmọ téèyàn bí sílùú òyìnbó tó dàgbà sílùú òyìnbó ó ní confidence knowing the story. Ó ní àmọ́gẹ́dẹ́gbè ìran bàbá mo wò pé wá wọ́n ń sọ̀rọ̀ báyìí o jẹ́jẹ́jẹ́ lẹ́gùn àgbàǹjo. But good thing tó wà ń bẹ̀ ni pé we have been told that the knowledge of self is the greatest knowledge. Àwọn ọmọlábí káàkiri oríṣiríṣi là ń gbọ́ tó ń ṣẹlẹ̀ nísìnyìí pẹ̀lú gbogbo àwọn tó surround wa ní gbèríko nínú ilé tó jẹ́ pé àṣà tiwọn tiwa dàbí tiwa ti di àmúlòmálà. Ó ṣe pàtàkì ká fohùn sílẹ̀. Àwa lórí ọ̀fẹ́ lénìí wípé bàbá wa tó jẹ́ tí ọ̀rọ̀ bá le koko bí ojú ẹja àwọn àgbàlagbà wọn á fi èdè nú. Kò sí bọ́mọdé ṣe lè láṣọ bí àgbà tó lè lákìísà bí àgbà. Wọ́n tún ní òye àwọn nǹkan tó yẹ pé tó bá ta kókó tó le gan tó bá ta bá ti gbé déwájú wọn báyìí òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe wọn á bá wa yanjú ẹ̀. Torí ọ̀fẹ́ ló jẹ́ fún mi and fún gbogbo Yorùbá Nation. Orí ọ̀fẹ́ tẹ́ fún wa pé ká introduce ẹni tó jẹ́ pé a mọ̀ pé olùfẹ́ Yorùbá Nation ni no doubt. Wọ́n ń ṣe pẹ̀lú àsìkò wọ́n ṣe pẹ̀lú ọgbọ́n pẹ̀lú mọ̀ pẹ̀lú ara àti owó láàrin wọn. It's not about fame or political position.
àbí pé bóyá wọ́n fẹ́ gba contract ìfẹ́ passion mo wá dàgbà mo wá gbàdúrà lẹ́ni pé oore ọ̀fẹ́ pẹ̀lú ìfẹ́ tẹ́ ní fún Yorùbá kí àwọn alálẹ̀ Yorùbá kan ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ àwọn ọmọ yín àti tiyín náà kí àgbà yín kó dalẹ̀ oore ọ̀fẹ́ ló jẹ́ fún mi láti pe Dr. B. Oyefule sí orí ìkànnì yìí. Thank you, sir. Yeah, thank you, Barrister. Yes, sir. Ẹ jẹ́ kí n tún lọ síwájú kí n pe màmá wa. Tẹ́ bá wá tí gbogbo ẹ̀ bá dàbẹ̀ ní pé ó ti ẹ̀ fẹ́ rẹ ọmọ kékeré. A wá ní kàkà kó rẹ̀ wá, á mú rẹ̀ ro, á fi ìwé ọlọ́fẹ̀, á fi gbéra. Someone within tó yẹ pé tó bá le tínú bí wọn tán ṣe gbogbo ẹ̀ tẹ́ bá ti ní ìsìnkú ibi tán síbẹ̀ náà nìyẹn. Tọ́ bá dẹ̀ fẹ́ bínú jù wọ́n ti mọ̀ pé wàhálà la máa kú bá wọn torí mo fẹ́ wá jẹ ìṣápá tó toro mọ́yán ilé wọn jìnnà sílé mi London mo tó lọ bá lọ bá wọn àká àwọn lè mọ̀ pé wọ́n á ṣe oúnjẹ ìbílẹ̀ fún wa. So ìyá àdúrà ni wọ́n tún fún wọn lóyè lórí ìkànnì yìí. Mo ti sọ fún wọn pé ìṣẹ̀ṣe làgbà àwọn náà ń jẹ́ orúkọ ìṣẹ̀ṣe méjì kí àwọn máa jẹ́ fádáhùn sí kó tún jẹ́ Ògúnlànà kó tún jẹ́ mother in Israel báwo la ṣe fẹ́ ṣe ti Sister Yemisi fádáhùn sí Ògúnlànà. You're welcome to the platform, sister. Ẹ máa wà all right. Tí mo ti rójú yín mo ti wà okay. Bí mo ṣe rójú yín mo ti wà okay. Ẹ kúlé o gbogbo èèyàn gbogbo ẹbí ará ẹ̀gbọ́n àbúrò dáàdì mọ́mì God bless you. Ẹ káàbọ̀ ma. Ẹ ṣé gan, welcome. Báwo ni mo ṣe fẹ́ introduce brother mi on many occasions. Mo ti introduce one. But for the benefit of those who may be seeing him or hearing him or about him for the first time, the person I will be introducing today go by the name Samson Olaoluwa Ademoye, tí wọ́n ń pè ní Àmọ̀tẹ́kùn. Ẹni tó bá mọ nǹkan tí Àmọ̀tẹ́kùn jẹ́ nílẹ̀ Yorùbá kò ní nídìí pé kán ṣe ìjíwèé fún mọ́ rárá. Tẹ́ bá ń wá honesty òótọ́ ni. Tẹ́ bá ń wá focus ẹ̀bùn ọpọlọ kéèyàn analyze nǹkan. Kì í ṣe àwọn tó máa ń jìjàngbara tẹ́ máa ní good morning tẹ́ máa rí pé òkùnkùn ló ṣú. He will tell you what it is and God has given him the wisdom tó jẹ́ pé kò sẹ́ni nílẹ̀ Yorùbá tí ò wúlò fún ìjàngbara. He always find God has given him the grace. I observe him. Pé oh brother ẹ jẹ́ ká tún wò báyìí ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀. And a dúpẹ́ pé kò rẹ̀ wọ́n wọ́n ní blog tí wọ́n bọ̀ wọ́n fi ṣe share. He has always been about unity. Wọ́n parapọ̀ ká ṣe a lè ṣe let's seek people out. So lẹ́ni tí wọ́n tún ní oore ọ̀fẹ́ láti join wa ẹ jẹ́ kí n introduce brother wa Àmọ̀tẹ́kùn just in case those who have not heard about him or seen him before. Wọ́n á lè sọ fún yín àwọn náà ti ṣe iṣẹ́ àwọn iṣẹ́ kan ṣe takuntakun sẹ́yìn ibi tí wọ́n ti lè rá àwọn iṣẹ́ tó ń ṣe sẹ́yìn bóyá wọ́n bá wa mention ẹ̀ fún yín. Ṣé fẹ́ sáré sọ̀rọ̀ briefly ká tó wọ́n sún síwájú. Welcome. Ẹ ṣeun gan orí mi wú. Àṣìká lajú wọn ni. Mo ní àbóníkí torí yín bá wú mo lábóníkí sílé o. Àṣà ìjẹ́ ìsìn. Wọ́n ní àbóníkí o. Wíwú ti bẹ́ẹ̀ yẹn kọ́. I feel inspired. Èní tó á jẹ́ ọjọ́ pàtàkì. Ọjọ́ tó jẹ́ pé ó pàtàkì. Global Directorate tí n bá wá sí Global Directorate mo máa ń ní extra inspiration but double extra ní nísìnyí. In fact, tí mo rí gbogbo àtàkùjọpọ̀ báyìí, mo tún á rí dókítà ọlọ́pọlọ, dókítà Oyefule, mo rí bí dókítà Oyefule gan-an. Mo tún á rí màmá wa Sandra Pópóọlá. Those two, among everybody else, baba ńlá inspiration ni wọ́n. Tẹ́ bá ń jókòó sí
don't find somebody who will bring out the best in you, it's a waste of time. Whatever wà láàrin ìjókòó tí àwọn Tayemi sí wà ń bẹ̀, tí Barrister Ògèdègbé wà ń bẹ̀, tí Mr. Pópóọlá, in fact, ní ọkàn mi kì í sọ jáde, màá ní Lady Pópóọlá. Lady Pópóọlá, because she just has the air of leadership. And tó bá yẹ pé institution ní ministry máa ní right láti pe Dr. Oyèkúnlé ní professor, because at the end of the day, like I said, inspiration ni wọ́n. So the whole of the affair or the constitution of Global Directorate, it is a constitution and group. So jẹ́ pé inspiration máa ń jáde ń bẹ̀. There's determination, there's intention, there's will, and ibi téèyàn bá wà, téèyàn bá combine gbogbo yẹn together, téèyàn bá lè equal sí hope, or kéèyàn equal sí possibility, kéèyàn wí pé lára ibi tó ti máa jáde lélẹ́yìí, then it's I'm not sure if it was wà bẹ́ẹ̀. So from that point of view, ẹ ṣeun tí ẹ gbà mí bí mo ṣe wà. Èmi náà mọ̀ pé ìgbádùn mi ó máa ń fẹ́ sá fẹ́rẹ́fẹ́rẹ́ díẹ̀díẹ̀. Ẹ bá mi ń lò bẹ́ẹ̀. So thank you very much. Ẹ ṣeun gbogbo lé. Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé. A máa ń ní sẹ́yìn kan níbi yìí. For some people who don't understand the English culture very well, you may think it's an insult, it's an abuse, but it's just nothing but a phrase that is commonly used here in the United Kingdom and probably in other English-speaking countries of the world. And the saying go like this: the party cannot be over, or it's not over, until certain woman, lady, has danced. I'm glad that my brother used the word lady. It's a privilege for us to have amongst us Mama wa. Inú mi dùn pé Mama wa ṣe mọ̀ wípé wọ́n ní ká tó fèèyàn joyè láàrin ìlú, ó láti jẹ́ ni rere. A ní orí ọ̀fẹ́ tí ó kí màmá tó nífẹ̀ẹ́ Yorùbá ni wọ́n. And for you to have the privilege, the honor given to her by the royal family in this nation, the first person that was awarded such privilege was Isaiah Kennedy Dairo, who was very profound in the way he played the accordion during the independence. And in recognition of that, the Queen gave him the privilege to be an OBE. That's the Order of the British Empire. So, orí ọ̀fẹ́ ni fún wa lénìí láti pé ẹni tí Ọlọ́run ṣe láàánú láàrin wa, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A ní ìdí láti dúpẹ́. Ordinary people doing extraordinary things. We have a director, the director of the directorate, who, just like many others also, that's the way she speaks with some of the leaders in Australia. I want to know your affair. So, life your la or talk polo page. Mama Joba wa ton camera in. For those who don't know it, we have it. Let's flaunt it. Àwọn gẹ́gẹ́ bí ìkànnì bàbá wa ṣe máa sọ, àwọn ògo ilẹ̀ Yorùbá, àwọn ló wà lórí ìkànnì yìí, and they will be speaking to every one of us. We want to welcome you, ma. Ẹ ṣé gan. Ẹ kú gbogbo gbà. Emma Shegonyo, thank you so much. My goodness. Tí orí Àmọ̀tẹ́kùn bá wú, tó bá wú báyìí, you can imagine mine. Mine has filled this house and beyond that, because I recognize in those descriptions. And it remains modest. Don't worry, I have enough Aboniki. Thank you so much. It's a privilege always to be here. It's a real honor. It's not something that we can take for granted. To
to come and to help our people understand who we are, the gifts that we have, the audacity of being called Yoruba. And audacity in this sense is a positive one. It's because we are who we are. And we're very proud of who we are as Yoruba people. You know, God has gifted us with so many things. Unfortunately, some of us have misused those things. Hence why we are where we are in Nigeria. But lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, you know, gbogbo àtúnṣe ó wà, àdẹ̀ túnṣe. Ojú wa ló dẹ̀ máa ṣe, kò ní ṣẹ̀yìn wa. So I greet everybody. Dr. Yefule, Sister Yemisi, Amotekun, I greet you. And also Barrister and everybody and Princess and everybody on this platform, connected actually to this platform, because every week, call everybody, they make it, because life goes on, as they say. But Eshegoni, thank you. Thank you very much. Eshegon. Inú mi dùn, nǹkan kan dẹ̀ tún wá sí mind mi. Ẹjọ́ àwọn kan wà tó máa ń pè ní ọ̀rọ̀ pọ̀. Unfortunately, kì í ṣe sọ́nà mi. Mo discover nǹkan kan pé tí òótọ́ tó bá silence, irọ́ ló máa lékè. Irọ́. So a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ẹ wà níbí láti sọ òótọ́. And Yorùbá ní ká wẹ̀yìn wò. A máa bẹ̀rẹ̀ ètò wa ní pẹrẹu nísìnyí. I discovered that a lot of people will join the crowd. Even in the crowd, there's a need for us to maintain our own identity. Who am I? Níbo ni mo ti ń bọ̀, níbo mo wà, níbo ni mo ń lọ. Then ká wò bá ṣe lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú environment àti àwọn èèyàn wa. But ó dà ń pé whatever is in vogue, àbọ̀n ṣe ń sìn ní ẹláyè ìgbà yẹn nìyẹn. You speak to some of the kids who were born much later, who don't even understand anything Yoruba. They see themselves as Nigeria. And in a true federalism, what we understand is you'll be a Nigerian like Irish American, African American, Italian American. Nǹkan ti ṣe Yoruba. Òun ló jẹ́ ká tún wá síbí lẹ́nìí. Tí èèyàn bá wà ní inú cinema house, tó bá jókòó síwájú, I was just thinking about it, that people don't think out of the box. They don't think separately. Tẹ́ bá dúró síwájú fíìmù àti tẹ́ bá ń pàtẹ́wọ́ pa. Kẹ́tùmọ̀ gbogbo àwọn tó wà lẹ́yìn wọn máa pàtẹ́wọ́. Nobody bothered to wait to stay for 1 second. Kí ló ń ṣẹlẹ̀ kó tó pàtẹ́wọ́. Àdéhùn lẹ́yìn ìgbà tí wọ́n pàtẹ́wọ́ yẹn tó ń bá rí wọn kàn rí pé òfo ni èkejì ọjà. Kò sí nǹkan níbẹ̀. So our program today is báwo ni àwọn èèyàn ṣe ń rántí aláwọn ọmọ tí ò mọ nǹkan kan nípa ìtàn wa. A dẹ̀ fẹ́ kí ìwé ìtàn ó wà. Nǹkan kan tí a fẹ́ ṣe lénìí. I don't know whether I should read the background. Kí ẹ̀yin bàbá àti màmá wa kẹ́ wá sọ experience yín fún àwọn nǹkan tí àwọn ọmọ òde òní, àwọn ọmọ wa tí wọ́n mọ̀. Màá bẹ̀rẹ̀ láti orí Western Nigeria Television. Tẹ́ bá gbọ́ Western Nigeria, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá wa kọ́ ni mò ń address sí gbogbo ẹ̀yin ewé ilẹ̀ Yorùbá. Tẹ́ bá gbọ́ Western Nigerian Television, the first television station in Nigeria was Western Nigeria Television. Probably in Africa. Yeah, in Africa also. You are right. First in Africa was established in October 31st, 1959. This was first terrestrial television broadcast in Africa. WNTV was a partnership, the Western Regional Government and Overseas Rediffusion. By power of a vision, our leaders were looking ahead. And the station's goal were to educate the public, to educate the public, share local culture, broadcast foreign news, and government aims, right? WNTV also played a significant role in broadcasting recorded Yoruba traveling theater productions. Àwọn Baba Ogunde, Kola Ogunmola,
gbogbo àwọn àṣà wa nígbà yẹn àwọn náà ń gbé jáde. Kí ni reason tó fi ń ṣe? Àwọn olóòtú wa wọ́n bá wa sọ̀rọ̀ nípa ẹ̀. The Nigerian Television Authority was established in 1977, right? After the military took over the regional television station in 1976. The NTA is a government-owned and partly commercial broadcast station that runs the largest television network in Nigeria. Ibi tí mo ti fẹ́ dúró ní kí àwọn bàbá wa kán lè bá wa sọ experience wọn nígbà yẹn. This information, I got this through a research work, and we understand this. There's a lot to say about it, but ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ kí n bẹ̀rẹ̀ látòrí Ìyálóde wípé WNTV sister, kí ni experience yín nípa ẹ̀? Kí lẹ rántí nípa television yẹn, WNTV? Ẹ ò meet ara yín mà. Ẹ ò meet ara yín. Okay, man. Yes. Okay. Mo ti kúrò nílé tipẹ́ ná, but nǹkan tí mo lè rántí ni pé àwọn náà máa ń jí nílé tiwa, àwọn náà máa ń jí wa láàárọ̀. Tó yẹ pé tí wọ́n bá, we have a lot of people then, àwọn tó ń broadcast, àwọn tó ń ṣe oríṣiríṣi different programs tó jẹ́ pé àwọn expire. Then it was like, to be honest, to me, experience mi lórí ẹ̀ ni pé I love the way Yoruba are. So wọ́n máa kọ́ wa ní àṣà àti ìṣe Yorùbá then. Gbogbo ìgbà yẹn àwọn Haúsá, Málà, Ìgbò wọn tí gba ilẹ̀ wa. We enjoy every blessed program tí wọ́n ń ṣe. Wọ́n máa gbogbo eléyìí tí àwọn grandma wa máa ń ṣe fún wa tó máa pe àlọ́ o àlọ́ kìíní kan gbọ́mọ kan pọ̀ nǹkan gbogbo yẹn làwọn program yẹn náà ń ṣe. Wọ́n wà so educative tó jẹ́ pé tó bá jẹ́ ọmọ Yorùbá inú ẹ̀ á dùn pé you belong to Yorùbá. Because gbogbo program tó yẹ pé wọ́n ti parẹ́ ńsìn, tó yẹ pé nísìn òyìnbó wèrè kan náà máa sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pé ní Yorùbá television. So nígbà yẹn ògidì Yorùbá náà máa sọ. Even wọ́n tún máa, there was a time nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní lọ tó ń lọ tí Jákàndé tó di governor Lagos State, then tó tún bẹ̀rẹ̀ sí ní sọ ègùn. Tó máa ẹni tó bá fẹ́ ṣe program yà ní Jákàndé gbẹ́tọ̀létọ̀jà alájìjà fójó, tell everybody máa rẹ́rìn. We don't even know what the meaning. But we know that it's calling Jákàndé and alájìjà fójó. But we are so excited to hear pé we love it. So every time we want to hear about it. That time there is law and order. Kò tí ì sí pé wọ́n fẹ́ gbéyàn kan, wọ́n gbéyàn kan. Àwọn tó ń ṣiṣẹ́ ní Èkó tó yẹ pé wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní nǹkan bíi 6 a.m. ní radio station, wọ́n á ti jí kúrò nílé. Kò sí pé bóyá olè fẹ́ jí wọn gbé, olè kidnapper fẹ́ gbé wọn. Bá mo tún rántí ìgbà tí bọ̀bọ́ tí wọ́n pa sí Bábìṣì yìí. Oyenusi. Ìgbà yẹn ni wàhálà tí ń bọ̀ díẹ̀díẹ̀, but that wàhálà is not Fulani or Hausa. The wàhálà is within Yoruba and few Igbos. Tó máa wá láti ìlú wọn, tó máa wá jalè ní ọ̀dọ̀ wa, wá tún padà. Ìmí tẹ̀ tó gbọ́ Yorùbá, so tó bá wá bẹ̀rẹ̀ sí ní interview tó ń ṣe interrogation, ó ṣe máa mọ̀ pé eléyìí ò kì í ṣe ara wa. But that radio station gbà yẹn kò sí ọmọ Yorùbá tí ò ní wà proud of it. Kò sí.
tí wọ́n máa sọ story bàbá wa Awólọ́wọ̀, wọ́n á sọ bàbá Akíntọ́lá, gbogbo nǹkan tó ń go on láàrin wọn, wọ́n máa sọ. Ìgbà tí wọ́n ń ja ìjà wẹ̀tì ẹ̀, I think I was like 6 years old nígbà yẹn, tí èmi àti màmá mi jáde lọ. Nígbà tí màá fi ríra mi inú gọ́tà níyà mi jù mí sí. So ìgbà tí gbogbo wọn ti wá lọ, wọ́n máa ju ẹyin sínú ilé àdẹ̀gbaná. Wọ́n máa gbé kí lorúkọ ẹ̀, ọ̀pẹ ló ń pẹ́ láyé, tòlótòló ló ń pọ̀ mọ́ àkùkọ, ọ̀pẹ ló ń pẹ́ láyé. So gbogbo yẹn ló ló hàn nínú rédíò tó jẹ́ pé everybody is excited to know what is going on. Iná ò dẹ̀ tí báàdì lọ rẹpẹtẹ tó eléyìí nígbà yẹn. So mi ò mọ much, àwọn nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ náà nìyẹn. Ẹ ṣé gan, thank you very much. Yorùbá ní ajíbẹ̀pọ̀nlá. Ó ṣe díẹ̀ lólè. Ó ṣe púpọ̀ lólè. Èmi ò ń ṣolè nígbà yẹn. Kí n ṣolè síta. Ẹ rí díẹ̀ sọ. Thank you. Ẹ jẹ́ kí n pe brọ́dà wa Àmọ̀tẹ́kùn. Ẹ ṣeun, kí ni mo rántí of the 70s pẹ̀lú ọ̀rọ̀ rédíò, ṣe rédíò communication àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àròjù yín o. Ẹ má bínú, ẹ máa rí létà. Ibi tí mo dì pẹ̀lú lọ́wọ́ ò jẹ́ kí n lè àrí ìjà. Èèyàn sọ fún yín pé orí òun wú, bóyá ibi tó wú náà fi ń pamọ́. Sister. My brother, continue. Sister, ẹ má bẹ̀rẹ̀ pẹ̀lú mi o. Kò sẹ́nibọ̀dì tó. I love you, don't worry. Don't worry, my brother. Anyway, nǹkan tí mo rántí nípa 70s à ń sọ early 70s. One thing tí mo rántí, mi ò rántí pé 73 ni kú Muritala or what. Mo ṣàrántí pé everybody come máa ti lè grandfather mi láti wá bọ́ síwájú redivision or redivision, whatever it was at the time. Grandfather mi, wọ́n ní ilé tó jẹ́ pé 10 rooms ni. Àwọn náà occupy 4 rooms tó wà níwájú pẹ̀lú àwọn ìyàwó wọn in 10 àti nephew wọn. But ní òkè front door láti wọnú ilé yẹn ni redivision yẹn wà. So tí incident bá ti ṣẹlẹ̀, everybody á kàn máa sílé grandfather mi láti lọ gbọ́ kúlẹ̀kúlẹ̀ tó ń ṣẹlẹ̀. Now, time yẹn, there was a higher level of sincerity. Everything tó bá ń jáde ń gbà yẹn, ó dà mẹ́ pé wọn kì í kú lọ́dà wọn. So honesty wà ń gbà yẹn. In a sense, taba move on to maybe late 70s. Nǹkan bẹ̀rẹ̀ sí change wẹ́rẹ́wẹ́rẹ́. Then television ó ti di ti mo try láti rántí ìgbà tí television di NTA. But tí n bá rò nísìnyí ìgbà yẹn gan ni nǹkan bẹ̀rẹ̀ sí change. In the sense that pé the news nǹkan tá à ń gbọ́ was not tailored to Western Nigeria, to the Yoruba, or Southwestern Nigeria to the Yoruba. It became common news. It became situations to jẹ́ pé our kind of distinguished in nǹkan tá à ń gbọ́. Àmúlò kálàrá bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀. And this is me, tí n bá ní sense yẹn ní kékeré pé kíní yìí àmúlùmálà ti wọ̀. Ó wá jẹ́ kí n realize dáàdì attitude dáàdì in the sense pé wọ́n kàn máa kind of like cough wọ́n ní ẹ wo irọ́ ti pọ̀ ní ọ̀rọ̀ wa. And this was the beginning of our problem from my point of view. The fact wípé Yorùbá ò ní nǹkan tiwọn tó dá dúró tó dẹ̀ wà guaranteed was a big problem. Òun ló débi tá a wà báyìí nísìnyí. Ó débi tó dé nsìn ó di pé Lagos State has now become like a trophy. Everybody fẹ́ conquer Lagos.
mo dẹ̀ lè assure yín the moment Lagos bá ti fall, Ìbàdàn á fall, Ogun State á fall, and all of that. So irú projection téèyàn máa ní nìyẹn téèyàn bá ní understanding nǹkan tó ṣẹlẹ̀ in the past. So gbogbo ẹ̀ ó dàbí pé the Yoruba nation in a sense is being demeaned slowly but actively. So nǹkan tí mo rántí tó wà highly important sí mi nìyẹn, mo lè má tí express ẹ̀ dáadáa. In fact, at some point we are máa jókòó máa kọ́lẹ̀. Now there was another incident tó yẹ pé mi ò lè gbàgbé. Dad mi bá mi wí in such a way, nǹkan tí mo ṣe ó burú jáì. So mo wá kí ni kásẹ̀ pé mo wá forgiveness wọn, mo wá ojúre wọn. So wọ́n jókòó síwájú tẹlifíṣàn lọ́jọ́ kan, wọ́n á ń sọ̀rọ̀. TV ń sọ̀rọ̀, à ń gbọ́. Mo ṣàwọlé tí wọn mo jókòó síwájú TV yẹn mo ń gbọ́. Mo rántí wípé there was a minister tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nípa mineral resources. Ó wá sọ pé Coca-Cola, Fanta. Ìgbà tí mi gbọ́ kinní yẹn ó disturb me in sense. Mo wá wojú dad mi, ó dà ní pé dad mi tiẹ̀ expect pé màá yíwò wọn láti gba either assurance, confirmation or whatever. Bí ṣe yíjú sí wọn báyìí wọ́n kàn sẹ́rìn. Ìyẹn ló affirm pé mi wípé in a sense bóyá mo ní understanding or comprehension or intelligence ju ẹni tó sọ̀rọ̀ yẹn lọ. Because báwo ló ṣe máa béèrè ọ̀rọ̀ mineral resources lọ́wọ́ ẹ̀ bó a máa dárúkọ Coca-Cola, Fanta and all of that? It didn't make sense. And at that point in my life, bá jẹ́ teenager díẹ̀ ni at that point. So can you kind of like stage? So we need to look back at these little clues. Káwo ibi tí ilẹ̀ Yorùbá has been reduced to a state of pauper. A pauper people. Nísìnyí a ti wá di nǹkan tó jẹ́ pé àwa ń tẹ̀lé piper káàkiri. Wọ́n wá ń dictate tune fún wa. So memory tí mo lè Ghana lélẹ́yìí at this point in time, and gbogbo ẹ̀ conclusion mi ni pé bad omen ni. It's a really bad omen. Kò tí end, it is progressing. Àìsí ìjára wa kúrò. Àìsí rí àwọn olórí tó jẹ́ pé wọ́n understand gbogbo àwọn clues, àwọn little instances téèyàn máa pè pọ̀ kéèyàn wò pé man a ti wà lójú gbàdé wàhálà. But experience tèmi nìyẹn. I don't know if anybody has the same or wọ́n lè verify it as a personal experience as well. Maybe ṣe ní ẹ ṣeun. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kí màmá wa náà kàn náà bá wa dá sí. Ẹ jẹ́ ká mọ experience yín nípa WNTV níbàdàn. Màmá Sandra Kúkọlá Obìnrin. Ẹ ṣé gan ni. So experience mi nígbà yẹn, èmi fẹ́ take a step back a bit. So established in October 31st, 1959. So ká tó gba independence ni wọ́n establish kìíní, and Western Nigeria ni ó establish ẹ̀. Ó fi hàn pé àwọn bàbá wa àti ìyá wa àgbà yẹn wọ́n ní foresight, wọ́n ní vision tó fi establish irú nǹkan báyìí. Because kí ni irú àwòrán bẹ́ẹ̀ yẹn kí ló máa fún àwọn èèyàn? Ó máa jẹ́ kí gbogbo ayé rí irú èèyàn tá a jẹ́. Ó máa educate gbogbo ayé nípa wa, nípa ìṣe wa, nípa àṣà wa, oúnjẹ wa, ọ̀rọ̀ wa, gbogbo ẹ̀. Wọn ò need láti wá sí
ilẹ̀ Yorùbá kan tó mọ irú èèyàn tá jẹ́ which tá bá wò ó ní ayé ìsìn wọ́n ti sọ pé the world is now a global market. It's quite tiny, it's quite small. Pẹ̀lú gbogbo oríṣi technology tó ti wà ń sìn. You can Google anything and you find the answer there, good or bad. So àwọn bàbá wa àti ìyá wa àgbà yẹn wọ́n ti rí, ó dà pé wọ́n ti rí ọjọ́ iwájú bó ṣe máa rí. Tó ṣe jẹ́ pé wọ́n wá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn jíǹkí wa láti fi kọ́ àwa tá dàgbà ń gbà yẹn pé báyìí ni. And I think ìyẹn ni foundation. Mo sọ ní ìbẹ̀rẹ̀ pé the audacity of Yoruba people. Ìyẹn ni foundation gbogbo irú nǹkan tí àwa yìí tá ń jẹ ọ̀rọ̀ ẹ̀ lénìí. Òun ló kì wá láyà. Irú èèyàn tá jẹ́, òun ló fún wa ní ìyẹ́ láti fò. Irú èèyàn tá jẹ́. Nítorí mo rántí ń gbà yẹn, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní look back nísìnyí pé kí ló fà ń gbà yẹn gbà tí mò ń dàgbà, mo sọ fún bàbá mi pé mass communication ni mo fẹ́ ṣe. Bàbá mi á rò pé mass com, wọ́n yóò lè ṣe mass com. Lọ́ọ̀yà ni wọ́, because o lè argue pa. Lọ́ọ̀yà ló yẹ kó jẹ́, o ò lè ṣe mass com. Àjàjàjàjàjà yẹn gbà yẹn. And I think nǹkan tí mò ń rí lórí television gbà yẹn ni. Bí àwọn èèyàn ṣe ń gbéra wọn, Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ nípa unity. Yes, because àwọn èèyàn máa ń wọnú ilé wa wá wo television. Kékeré náà báyìí náà ni, kò ṣe big box. But àwọn èèyàn á jókòó round oníkálukú ará àdúgbò gbogbo á wọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ news, everybody wà excited láti gbọ́ nǹkan kan, láti mọ nǹkan tó ń happen ní gbogbo àgbáyé nǹkan kan. So ó fún wa ní that lens to see beyond our land and vice versa fáwọn tí wọ́n ń wò wá níbikíbi tí wọ́n bá wà. So ó ní impact irú èmi báyìí pé irú nǹkan bẹ́ẹ̀ náà lèmi náà fẹ́ ṣe. Èmi náà fẹ́ tí n bá dàgbà, èmi náà fẹ́ jẹ́ èèyàn kan tó máa sọ story nípa Yorùbá, irú èèyàn tá jẹ́ nǹkan kan láti educate àwọn èèyàn ní gbogbo àgbáyé. And àwọn ọmọ wa nísìn ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ó ti wà individualized, ó ti jẹ́ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ní inú ilé oníkálukú. Kò dàbí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nígbà yẹn through the WNTV. Tó yẹ pé gbogbogbò ẹ̀kọ́ Yorùbá gbogbo wa là ń kọ́ pọ̀. A nírú ẹ̀ mọ́, ó dẹ̀ ṣe ni láàánú nítorí ìyẹn. Ìkọ́ tí à ń rí ń sìn, I think Àmọ̀tẹ́kùn náà ló sọ, àmúlùmálà ní gbogbo ẹ̀. So àwọn ọmọ yẹn ń sìn tó ń dàgbà ń sìn, wọn ò tiẹ̀ mọ identity wọn, wọ́n ti mix ẹ̀ so much. Even àwọn tí wọn ò sí ní ilẹ̀ Yorùbá tán sí ní Nàìjíríà, èmi ò rò pé identity wọn wà so mixed up tó àwọn tó wà ní Nàìjíríà. Torí àwọn yes, one of those televisions not great box compared to nǹkan tó jẹ́ ń sìn. Nítorí àwọn ọmọ wa ń sìn wọ́n lè mọ ìyàtọ̀ sí òyìnbó àti Yorùbá nítorí pé bá ṣe ń kọ́ wọn ní ilé nǹkan kan. A dẹ̀ dúpẹ́ pé technology dẹ̀ ti wà ń sìn tó yẹ pé tó bá fẹ́ wo nǹkan kan nípa bóyá Yorùbá ni àbí Nàìjíríà wọ́n lè dá wò. Tó bá dẹ̀ jẹ́ òyìnbó ni wọ́n lè dá wò, wọ́n lè kọ́ ẹ̀kọ́, wọ́n lè differentiate between the two camps. But ní Nàìjíríà right now, ó ti so dàrú tó jẹ́ pé kò sáàlà mọ́. Oníkálukú kan tiẹ̀ ń ṣe tó wù ú ni. Wọ́n dẹ̀ mú oríṣiríṣi mọ èyí tó jẹ́ tiwọn àti tí ò jẹ́ tiwọn wọ́n mú mọ́. So ó wá ń confuse àwọn ọmọ wa. Irú clarity tèmi nígbà tèmi ń dàgbà pé báyìí ni Yorùbá, mo ní lórí television, mo ní nílé, bó dẹ̀ jẹ́ ilé ẹ̀sìn náà ni mo ní nígbà yẹn. Ó fún mi ní that clear mind. Mi ò sure bóyá àwọn ọmọ tí wọ́n ń dàgbà ní Nàìjíríà ń sìn wọ́n ní that same clear mind. Tó bá dẹ̀ ní mo béèrè fún forgiveness for misunderstanding them.
but mo láti rí kan display ẹ̀ èmi ò rí demonstration yẹn látọ̀dọ̀ wọn so a ti lose huge amount tí a ti lè quantify in various ways láti lose ẹ̀ yìí in not having that WNTV ìtọ́ gbélé wa lọ́wọ́ ń sìn NTA ó dàbí ẹ̀ pé àkúdàáyà ló dà fẹ́mi it's like kí ni essence wọn nǹkan tíjọba bá fẹ́ kẹ́ gbọ́ náà máa gbọ́ propaganda ni is all I can see it to be it's a propaganda website television station where you only tell what the government wants you to hear that is not journalism bẹ́ẹ̀ ṣe mọ̀ báwa ṣe dàgbà mọ́ nígbà yẹn tó jẹ́ pé òtítọ́ nǹkan tá a bá gbọ́ a lè gbé lọ ká lè lọ exchange ẹ̀ fowó láyé ìgbà yẹn nísìn tiẹ̀ bí a lè máa rí pépà gbà lórí ẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ ń sìn so nǹkan tèmi rántí nìyẹn. ẹ ṣé gan, thank you very much. wọ́n ní eégún ńlá ló ń wẹ̀yìn kalẹ̀. Dr. Oyefule a fẹ́ jẹ́ ká gbọ́ experience yín. ẹ ṣé olóòtú èmi ò rántí 70s because mo ti dé ìlú òyìnbó by then but mo rántí 60s mo dẹ̀ rántí 50s mo dẹ̀ rántí àwọn akọ́mọlédè tó máa ń wà tá máa ń gbọ́ nínú radio station mi ò rò pé TV dé until 60 kíni náà 60 kíni TV dé náà later on ní TV wá bẹ̀ sí broadcast ẹ̀ but àwọn akọ́mọlédè àwọn akọ́mọláṣà for a while wọ́n tiẹ̀ tún ní akọ́mọlẹ́nà tó ń kọ́ wa in those days mo rí pé Madam Popola wọ́n ti ń rẹ́rìn wọ́n rántí díẹ̀ nínú ìyẹn àbí so gbogbo àwọn nǹkan tí bá ń rò ń pa Western Nigeria radio or TV nǹkan tí èmi sì máa ń rántí nìyẹn mo dẹ̀ rántí pé àwọn àpótí rediffusion la máa ń lò ń gbà yẹn kí Bush radio tó dé mo pé àwọn tó ní Bush radio a máa ń pè ní Bush radio bẹ́ẹ̀ mo rò pé Bosch ní BOSCH German kìíní but Bush radio la máa ń pè so àwọn early transistor àti tube náà wà nínú ẹ máa rí tó máa glow lẹ́yìn tẹ́ bá wọ ẹ̀yìn ẹ̀ dáadáa ẹ máa rí kíní kan tó ń glow bẹ́ẹ̀ táwọn èèyàn máa nípa àǹjọ̀nù tó ń sọ̀rọ̀ ló wà bẹ́ẹ̀ yẹn and for some of us I really believe pa àǹjọ̀nù gan-an ló wà bẹ́ẹ̀ because báwo ni pákó tí mo máa sọ̀rọ̀ so our experience mi nìyẹn it was dated a little bit earlier ju eléyìí tí tẹ́ bèrè lọ because by the 70s yẹn I rántí púpọ̀ because besides brief 2-week visit back home I wasn't really home anymore so experience tèmi nìyẹn kò pọ̀ púpọ̀. ẹ ṣé gan, thank you very much. ọ̀dọ̀ yín máa ti bẹ̀rẹ̀ question eléyìí lọ. Sure. tí à ń lọ inú mi dẹ̀ dùn pé tí Yorùbá bá ní àgbà ò ní tán nílùú àwọn èwe wọn á rí experience wọn hopefully some of the things táwọn náà dẹ̀ ti kọ́ nísìnyí wọn á lè lo wisdom yín pẹ̀lú experience yín láti tún mú nation wa forward. àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ẹ mọ̀ rí bàbá wa Ebenezer Obey you don't eat my car òyìnbó rẹpẹtẹ we call it road range níbi yìí ó ṣe ń ṣẹlẹ̀ ó common gan ó jẹ́ kí a mọ̀ nǹkan kan wọ́n ní a kì í mọ̀pó lọ sílé olóró so mi ò fẹ́ kó jẹ́ pé mi ni máa lead yẹn but mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa road traffic management ní Nàìjíríà ibi tó ti bẹ̀rẹ̀ àwa yìí náà ni first television station in Africa Yoruba road traffic management bàbá Wọlé Ṣóyínká ǹjẹ́ ẹ rántí akitiyan wọn the pioneering spirit tí wọ́n ní ó ti di ti federal government ń ṣe yàn but àwa la bẹ̀rẹ̀ àwa lọ̀gá àwa làgbà nǹkan tá a fẹ́ káwọn ọmọ wa mọ̀ wípé wọ́n ní ọmọ àjànàkú kì í ya rárá
So ẹ bá wa sọ bàbá traffic management tí Wọlé Ṣóyínká tí mi ò bóyá experience bóyá ti kúrò Nàìjíríà bẹ́ẹ̀ wà Nàìjíríà gbà ẹ̀ Ọ̀yọ́ state the old Ọ̀yọ́ state ni wọ́n ti bẹ̀rẹ̀ experience yẹn nípa ẹ̀. Unfortunately, experience we were very minimal. Besides what mo kàn ń gbọ́ tí mo kà ní newspaper pé wọ́n fi Wọlé Ṣóyínká ṣe kó wà in charge of federal road pé management of traffic on federal road bó ti gbàgbọ́ orúkọ tó ń pè sí. Federal road safety corps. Federal road FR kìnnìkan federal road safety yes. But unfortunately, I'm not. I really intelligently about it because my knowledge of it is very, very minimal. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ Àmọ̀tẹ́kùn ẹ ṣé gan sà. Àmọ̀tẹ́kùn. Hello. Mo ń gbọ́ yín. Federal road safety. Road management in Oyo State that translated to the Federal Road Safety, and the initiator, or let me say the person whose pioneering spirit started road management, was then made the, road marshal for the Federal Road Safety in Nigeria. Kí ni experience yín pẹ̀lú traffic ní Nigeria kí Wọlé Ṣóyínká ọmọ Yorùbá kó tó ṣe nǹkan tó ti di federal lẹ́nu? Kí ni experience yín? Right. To be honest, one of the things tí mo ní lórí list mi láti study was cabaret lórí transition from right-hand drive to left-hand drive. Tàbá ronú road safety generally in Nigeria, mo mọ̀ pé Wọlé Ṣóyínká played a part in road safety, but bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ń sìn ló jẹ́ kí n realize pé institution tó bẹ̀rẹ̀ or maybe a region tó bẹ̀rẹ̀ was related to Oyo State and all of that. So mi ò ní fẹ́ go too far into trying to bring factual ideologies wá sínú ọ̀rọ̀ yẹn. Having said that, if it were, as it's been kind of like claimed, wípé Wọlé Ṣóyínká ló bẹ̀rẹ̀ principle yẹn or policy yẹn, it's a shame wípé it was not actually built on. Built. Now, problem tí wà ń bẹ̀ ni wípé mechanical engineer ni tí n bá ń gbọ́ wípé tanker fẹ́ gbẹ́ lélẹ̀, it does not make any scientific sense to me wípé tanker ṣubú and all of that. Now, why tí mo mention kìíní yẹn tó wáyé pé wọ́n continue pẹ̀lú ideology Wọlé Ṣóyínká tó jẹ́ pé wọ́n kó àwọn tó ní ìmọ̀ mechanics, physics, understanding of moving bodies and all of that. Lẹ́ni, ní the amount of tanker, petrol tanker, diesel tanker, fuel tanker, whatever, tó bá fẹ́ pé tó wọ́n máa fẹ́ gbé lélẹ̀, or eléyìí tó ń jóná, or eléyìí tó fẹ́ gbé lélẹ̀ tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí ní disperse the involuntary disbursement of epo tó jẹ́ pé kẹtórí nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run jẹ́ ká kúkú gbóná. Ọlọ́run jẹ́ ká kúkú gbóná. The worst thing in my book ni wípé kéèyàn wà lórí ilẹ̀ ayé yìí tí Ọlọ́run tí make a decision bóyá o máa wọná àbí o tí ìwọná kò tí wàá jóná láti ayé. It is it's a horrendous sight láti máa rí àwọn èèyàn burning alive because they did not have the education of bí fuel ṣe máa ń behave, whether diesel, whether petrol. Ìlú wa dẹ̀ gbóná, diesel àti petrol
in varying degrees tí heat bá ti wà ń bẹ̀ bomb lẹ́ ń wò yẹn ó sì ṣẹlẹ̀ too recent. So the whole thing tá à ń bá lọ ni wípé ní that sense of development. Road safety wa ní Nigeria is practically zero because we don't have the political will láti enforce our policies yẹn. Having said that, ní political will láti enforce any policy in Nigeria. Unfortunately fún wa as a people, and maybe we need to start thinking about it individually. Èmi, ẹ̀yin, ìwọ, gbogbo wa ká máa rò pé at the end of the day, either out of ignorance or lack of education, àwa là ń fà á in a sense tó yẹ kí wọ́n fi ń disrespect wa. And I say this from either the collective or the regional. Àwọn people yìí kì í ṣe wípé wọn mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. So if they came up with the idea wípé kàn fẹ́ nìkan ṣe minister or whatever his portfolio was for road safety, ó yẹ kí policy yẹn kó máa gradually kó máa dàgbà, kó máa develop as far pẹ̀lú bí technology, ideology, science, population bó ṣe ń develop ló yẹ kóun náà máa develop. So from that point of view, wọ́n tún fail wa. Just imagine wípé jẹjẹjẹ sínú mọ́tò ẹ̀ táǹkì petrol lànà. Táǹkì petrol ó lànà ó jókòó sínú. Nísìnyí, you are flooded with petrol all around your car. You are burning alive. Simba imagine kí ni ó máa ń ro mí lára. So the whole idea ni pé a ti wà ní situation tó yẹ pé they don't care about us. Come to think of it, Michael Jackson, for example, they don't care about us. So mo fẹ́ ká ohun mi wípé ká educate ara wa. When it happens, wípé tá bá gba Yoruba Nation, we have to have a very, very new sense of principle. Ó yẹ ká máa ronú for the collective, because nǹkan tá a rí nísìnyí, there's a set of people who want to concern themselves with slaves, and there's a set of people who want to concern themselves with children. Kí ni ẹ yàtọ̀ síra wọn? Ṣé ẹ bá ti ń decide wípé òun fẹ́ fi ọmọ ọlọ́mọ ṣe ọmọ tó lè pé ideology tó wà lórí ojú ẹ̀ wípé ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni. But see the other side bá ń sọ pé ẹrú mi ni, ẹrú mi ni, ẹrú mi ni. Kò sí bí paradigm yẹn ò ṣe ní shift, especially tí wọ́n bá ń kind of like, sọ wípé àwọn ní agbára jù táwa náà dẹ̀ wàá relinquish agbára fún wọn. Lo and behold, or conclusively, we need to start thinking about the collective. Come and create policies to get human benefit, even the lowest people in our demographic, so to speak. So they failed the idea of Wole Soyinka, and like they failed anything else. Everything else, Papa, because we're a people, we are a state, we're a country that appears to be a waste. Problem what they put. Mo hope mo answer question. Thank you. Answer. Ẹran wọnú egun, egun wọnú ẹran ni, and by the time tí gbogbo ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá ti sùn, gbogbo ẹ̀ máa jáde, á di odindi. Ẹ jẹ́ kí n pe Sister Yemisi. Ẹ jọ̀ọ́, Sister, kí ni experience yín? Àìlè ní sùúrù òun ló fa sábàbí yẹn tí bàbá wa dẹ̀ dìde nínú ọgbọ́n, nínú ìmọ̀ àti òye. Kẹ́ máa wo discipline Wole Soyinka to road trafficking in Oyo State.
tó dẹ̀ ṣẹ́gun gbogbo wàhálà problem tí road traffic ní tán dẹ̀ hijack ẹ̀ tán dẹ̀ ní okay fine wá ṣe nǹkan tó ṣe fún state ti Ọ̀yọ́ state ní federal ká wò ó lẹ́ni kí ni the road management in Nigeria your experience and what it is now kí lẹ rí sọ sí ma. In fact kíní yẹn máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn nípa ọ̀rọ̀ road safety ó máa ń jẹ́ kí inú ọ̀tá mi bàjẹ́ pé ṣé a ní gọ́ọ̀mẹ̀ntì ṣá because I went to Nigeria sometimes ago and to be precise I went to Ekiti from one ṣé kí n bẹ̀rẹ̀ sọ pé láti ilé no kí n má ti fi ilé ṣàṣe láti Àkúrẹ́ dé Adó at least mo rí tírélà méjì nínú igbó láti then ìgbà tá à ń bọ̀ àwa gba area Iléṣàmú we went through Ìdó àní nǹkan kan ìgbà tá a fi máa dé Ẹ̀fàlàyé I was counting about 8 trailers in the bush. So me mo bóyá irọ́ bóyá òótọ́ o you know people speculate a lot of things tó wá tí ò happen. Wọ́n ní pé tí okay now nǹkan bẹ́ẹ̀ trailer ó máa ní accident àwọn èèyàn máa kú ńbẹ̀ ẹ gbàgbé trailer síbẹ̀ irú owó wo lẹni yẹn ní tí and all these trailer are from Dangote and nǹkan tẹ́mi wá gbọ́ I don't know how far that is true ni pé tí Dangote tó bá employ ó lè má gbé gọgọgọ ló employ máa ní àwọn tó ń employ èèyàn bẹ́ẹ̀ wọ́n ní policy ni pé tó o bá ṣiṣẹ́ 2 years tó o bá ní accident ó máa sack ẹ wà ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní because the more accident they have ni insurance máa sanwó pé insurance á sanwó fún Dangote mo wá wò ó pé ìyẹn wà a little bit stupid mi ò dẹ̀ wá mọ̀ bóyá tìtorí pé ìlú tèmi ń gbé because tó o bá ní accident wọ́n á increase premium ẹ̀ so kò sẹ́ni tó fẹ́ ní accident nílùú yìí even though they will do your car do everything ẹni tó bá ní comprehensive ẹni tó kọlù wọn á ṣe kò séèyàn kan tó máa gbàdúrà accident bẹ́ẹ̀ mi fẹ́ mọ̀ the reason tó fi jẹ́ pé tí trailer bá ti ní accident that's it wọ́n á gbàgbé ẹ̀ síbẹ̀ pollution kí ló ti ń pè é global warming gbogbo yẹn wọn consider ní ìlú tá a wà so ṣe rí bàbá wa Wọlé Ṣóyínká anyway nígbà yẹn wọn ò tí ì mọ agenda àwọn Fúlàní thank God now that we know the agenda of Fulani tí ọmọ Yorùbá kan bá mọ nǹkan kan ṣe tó wà ní state ẹ̀ tá bá sọ pé kó wá ṣe ní federal orí ọmọ Yorùbá yẹn láti burú ló ṣe máa lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn àtẹnujẹ ló fẹ́ pa á bàtà àwọn bàbá wa tó gbà fún wọn gbà yẹn àwọn ò tí ì mọ irú agenda àwọn Fúlàní pé they want to dominate us they want to dominate Nigeria they want to soak their Quran according to their useless father so nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ni pé a ní discipline kankan bí orin tẹ kọ èmi ò gba ìwọ ò gba ló ń fa kìtì wọn a ní sùúrù kankan everybody bá ti jáde inú ilé ó ṣàfẹ́ débi tó lọ ìgbìrà ìgbàgbàgbà wọn respect traffic light and when we say they don't respect traffic light tún jẹ́ ká wò dáadáa tí ilẹ̀ bá ti ń ṣú dẹ̀ tó dúró fún traffic light tẹ̀kẹ́ yìí pé o ti wà kidnap wọ́n respect crossing zebra crossing so àwọn mọ́tò kan máa lọ bó ṣe wù wọ́n simply because we don't have good government kò sí èèyàn kan everybody kò sí jà fojúmọ́ oníkálukú ń jà fúnra ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì tó bá ti débẹ̀ kán kó nǹkan tán máa kó kan lọ ni they don't care about us like Michael Jackson will say they don't care about anybody but themselves and their children. Tinubu lọ donate 500 million
sí ibi tó mi ti ń kó wọn lọ. Ọ̀bọ̀ ẹ̀ṣẹ́ rẹ̀ mọ̀ pé ẹni tọ́lọ̀ bá bínú sí tó o bá lọ help ẹ̀ Ọlọ́run á bínú sí wọn náà. Because ìlú yẹn wọ́n ń jí wọn gbé ibẹ̀ náà ṣíbọ̀ ibẹ̀ náà ti jí àwọn ọmọ 120 àbí 300 and something tó rí di ọ̀la ẹ̀. Báwo lomi ò ṣe ní gbé wọn lọ? Kò ń ṣe àwọn nìkan lomi sì máa gbé lọ, omi sì máa gbé a lot lọ. The only sad thing ni pé nínú ìjìyà ẹlẹ́ṣẹ̀ olódodo máa ń pín nínú ẹ̀, which is very sad. But bọ́lọ̀ ṣe fẹ́ kó rí lórí yẹn, who are we to condemn that? So nǹkan tó ń kọ̀ sí wàhálà jù ní ọ̀rọ̀ traffic ni pé corruption. So gbogbo ẹ̀ tó máa down to corruption ni pé traffic warden àwọn tó ń wọ yellow ṣáà náà pè ní traffic warden or something. Mo lọ sí Nàìjíríà, mo lọ sí kí náà ti ń pè CMS, mo lọ ra nǹkan. On our way back, ọlọ́pàá dá wa dúró, traffic warden yóò dá wa dúró. A dúró níbì kan kìnìkan. Mo níbẹ̀ there is no sign that you cannot stop there. Ó ní madam òyìnbó lẹ̀ ṣì ń sọ. Mo á sọ fún pé mo ní ṣó ya wèrè rí ni. Mo ní because you are accusing me now, there is no don't stop or stop. So if there is no sign to stop, we have to stop. Olóyìnbó ni mo ṣì ń sọ, àfi gbùrù tó bọ́ sí inú mọ́tò. Mo dẹ̀ sọ fún driver, please drive on. Ó máa tẹ̀lé wa lọ ilé, á dẹ̀ rí nǹkan tójú ẹ̀ máa rí. So driver wá sọ fún mi pé mọ́mì ẹ jẹ́ ká dá wọn lò because àwọn ìyókù ẹ̀ wọ́n máa tẹ̀lé wa lẹ́yìn ni wọ́n á disturb wa nǹkan. This man collected 1,000. I wanted to deal with him, but mo kàn wá wò pé ó ti gbèpè already, you can go. So corruption yẹn gangan ni problem, because tí wọ́n bá rí pé tẹ́ bá mọ̀ pé ẹ̀fẹ́ kan gbàbí kan ẹ fi sign sí ẹni tó bá gbà whatever tó bá get òun ló mọ nǹkan tó get, because ó mọ̀ ojú ẹ̀ ò fọ́ pé sign wà ńbẹ̀ don't stop. Bẹ́ẹ̀ tí wọ́n á pé wọ́n bá rí sign gan tó bá stop tí ọlọ́pàá kan bá ti dé tó bá ti fún ní 1,000 ó ti gbowó èpè tó fẹ́ gbà ó ń lọ. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn ọmọ ọlọ́pàá yẹn gbogbo owó tó ń gbà láti jọ ẹ̀ ṣé ẹ rí ọmọ ọlọ́pàá kan kó invite yín pọ́nmọ òun ṣe graduation rí? Because there is too much pain and cost. So ìdí nìyẹn tó fi jẹ́ pé traffic system wa kó tó lè ṣiṣẹ́ a máa kọ́kọ́ mú corruption kúrò. Mi mọ̀ pé bóyá ó lẹ́ni tó lè rántí ìgbà ìdí àgbọn. This ìdí àgbọn nígbà yẹn by fire by force wàá gbọ́rọ̀ Ọlọ́run. Ó lè wà ní bus stop kó má tò. Ó lè ibi tó ti ń sáré tí ò yẹ kó sá. Ọlọ́pàá wọn bí ọlọ́pàá rí kó béèrè bribe lọ́wọ́ ẹ̀ wọ́n máa ní kó máa lọ sí station. Bẹ́ẹ̀ tí ń sìn gbà tó gẹ́ pé ibi gan ti ọrùn ọlọ́pàá gan ti gùn ju ìgò magí olómi lọ. Báwo ni kò ṣe ní gba bribe? Báwo ni ò ṣe ní máa gba 20 and 200 ní títì tí ò ra bread? So àwọn tí kò dẹ́ ṣe àwọn náà ó ní àwọn tó ń rán wọn ṣẹ́. So to be honest, èmi máa ń wo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní last week ó ń show nǹkan kan walking talking ọlọ́pàá dá màá yẹn dúró ó fẹ́ lọ ra epo because ó ní kò sówó lọ́wọ́ ẹ̀ ó lọ yá owó láti rí epo fẹ́ ṣe nǹkan kan fáwọn ọmọ ẹ̀ kó gbé mọ́tò lọ. Ó dẹ̀ pàdé àwọn ọlọ́pàá lọ́nà on his way back. Àwọn ọlọ́pàá dá dúró wọ́n ní kó fáwọn lówó wọ́n ní kó fún wọn lówó. Ẹ̀mẹ́dẹ̀ òun ò ní owó pé òun yá owó tó ń fi ra epo sí mọ́tò ní nǹkan kan wọ́n ṣàbà drag ẹ̀ wọ́n làwọn máa gba 2,000 ó negotiate. Can you imagine ìlú wa o tá à ń sọ̀rọ̀ nípa ọlọ́pàá àti traffic warden àti gbogbo ẹ̀. Wọ́n gbà tó ṣáà máa negotiate títí wọ́n náà máa gba 1,000 ó lóun ò ní 1,000 ṣùgbọ́n òun máa lọ yá lọ́wọ́ ọ̀rẹ́ òun. Bọ̀bọ́ ìdẹ̀bọ̀ àwọn ọlọ́pàá méjì bọ́ sínú mọ́tò ibi tí Ọlọ́run ti máa wá dì pẹ̀lú wọn.
ìyẹn yá 1,000 kó fún wọn, wọ́n gbàgbé walking talking sínú mọ́tò ẹ̀. Kẹ́rí pé ọlọ́run tí a kò lè dá dúró, ọlọ́run ẹ̀san ó wà. So ìgbà tó gbàgbé walking talking, bọ̀bọ́ yẹn wá mú lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn ọlọ́pàá tó dá dúró wọ́n gbàgbé walking talking ni wọn o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá ní kí ló ṣẹlẹ̀, ìyẹn ṣàlàyé fún nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní rẹ́rìí pé you see, judgment of God is very near. So náà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá sọ fún àwọn ọlọ́pàá pé ẹni tó bá sọ walking talking nù kó wá mú o. So now tell me, ọ̀gá wọn máa ní òun fẹ́ sàkí ẹ̀, ta ló rán wọn ṣẹ́? Ẹ wò mà, ẹ wò sà, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa pé kọ́lọ́run kó fún wa ní Yorùbá station, Yorùbá nation. Nǹkan àbá sọ ọ̀rọ̀ títí látẹ̀ní títí di ọ̀la, we will condemn them, bẹ́ẹ̀ táwọn ilé ìyá Àṣàkẹ́ ti gé wọn létí lọ́wọ́ ọ̀gbọ́. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé when God is ready for us, kò sí ẹni tó lè sọ pé kókùn máa kó má ṣàn àfẹn tó bá fẹ́ bá lọ. So èmi ò mọ bá ṣe lè ṣe ìrìn àjò àwọn wardens wa, àwọn mọ́tò law and order, ju pé ká gbàdúrà pé kọ́lọ́n kó separate wa, kó yà wá ya iṣu àtàwọn ọmọ ogun ẹ̀, so that when we have Yorùbá nation, iyán wa di àtúngún, ọbẹ̀ wa di àtúnṣe, à á mọ ara wa, à á mọ ibi tọ́lọ́pàá ti wá, à á mọ ibi tó wà, so that tó bá ṣe rédèrèdè bó ṣe ń ṣe láyé àtijọ́ tó máa lọ bá wọn nílé bàbá wọn, tó máa dì pẹ̀lú wọn, that will happen. Bẹ́ẹ̀ tí sì ń bo lẹ́mọ ibi tí bàbá Gárúbà wà, bàbá Usman Dafodio ṣe mọ́lé wọn, don't. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ká dẹ̀ máa ṣe nǹkan tá à ń ṣe títí tọ́lọ́run fi máa gbàdúrà wa. Ẹ ṣé. Àmì o, àmì. Mo máa pe màmá wa Pópọ́lá kẹ́ bẹ̀rẹ̀ kí múra sílẹ̀ kẹ́ wá sọ àwọn experience wa. Mo fẹ́ kún síta lẹ́yìn. Àdúrà ṣe kókó fún onígbàgbọ́, wọ́n ní òní ọ̀pá fún onígbàgbọ́, but a máa ní oníṣẹ̀ṣe pẹ̀sìn. Bàbá mi nǹkan tó ṣe nìyẹn, so I'm a born again oníṣẹ̀ṣe. But at the same time, gbogbo ẹ̀sìn ló ní gẹ́gẹ́ bí ìsàṣẹ sọ ká gbàdúrà, ká má dákẹ́ ká gbàdúrà, ẹnu èèyàn lè fi ń kọ nǹkan tí ò bá fẹ́. But I want to encourage all of us who are perhaps Christians. Mo discover pé the Christian doctrines, mi ò mọ odù Ifá, so mo máa ń relate pẹ̀lú Bible scriptures tí mo mọ̀. Mo mọ̀ pé tí n bá bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀, wọ́n á ní Ifá kan báyìí ló sọ báyìí, Ifá náà sọ àdúrà, ìwúre, kankan gbogbo ẹ̀. We support what sister said we should be doing. And in addition to that, Bíbélì ní, only the Lord has not given us the spirit to be fearful, the spirit of love, power, and sound mind. So, àdúrà nìkan ó lè má tó, ká wá fi ìfẹ́, torí àdúrà tá a bá gbà tí ò bá sì fẹ́, àkàntọ́ra wa jẹ ni o. Ìfẹ́ ló máa mú ìrẹ́pọ̀ àti ìdàgbàsókè wá tá lè fi ṣe, ká dẹ̀ má bẹ̀rù, ká má bẹ̀rù. Wọ́n ní má jẹ́ kí n kú, kí n joyè ilé bàbá ẹ̀. But at the same time, kí ọmọ ọ̀dọ̀ náà kó fọgbọ́n ṣe. Yíyọ ẹkùn kì í ṣe tójó. Yíyọ ẹkùn kì í ṣe tójó. So let's think, and the sound mind that God has given us láti demonstrate àrí gbogbo nǹkan tó ń wá láti orísun wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò ṣe kò jólúrè ṣe, ó ń gbọ́kọ́ ẹ̀, ó tún gbàdá ẹ̀. Ibi tá à ń lọ tí mo dẹ̀ ká máa kẹ́yìn sí nìyẹn. So màmá wa kí lè experience ti yín lórí, thank you very much sister Yemisi, kí ni experience ti yín lórí motor road management in Nigeria, gẹ́gẹ́ bí àwọn ará aṣáájú bọ́n ṣe sọ. Ẹ share experience ti yín. Ẹ ṣé gan ni. My road experience, management experience in Nigeria. Mo máa ń joke pẹ̀lú ọkọ mi pé wọ́n láwọn ò lè ever drive ní Nigeria. Mo máa ń sọ pé ojú ni wọ́n. Torí ẹ̀ lọ ṣe lè drive, pé èmi lè drive but irọ́ ni o, mi ò lè drive ní Nigeria o. Ẹni tí ó bá fẹ́ kú, òun ni kó try ẹ̀. Tí ó bá jẹ́ pé Nigeria ló ti ń drive. Whereas níbí,
mo ti bọ́ sínú mọ́tò mi, mo ti lọ, kò sí driver, kò sí anybody, you have to drive yourself. So experience tèmi ní Nàìjíríà ni pé is the state of the nation is demonstrated on the roads. Bí ìlú Nàìjíríà ṣe rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni à ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní títì, bí àwọn èèyàn ṣe ń hùwà. Ẹ fẹ́ padà sí ọ̀rọ̀ Mr. Wọlé Ṣóyínká tí federal government invite láti wá ṣe nǹkan tí wọ́n ṣe ní Ọ̀yọ́ state. Nǹkan búburú kọ́ o, nítorí pé nǹkan tó ń ṣe lọ́yọ́ state yẹn, that spirit of love ló ṣe jẹ́ kí wọ́n dìde kán sọ pé kíní yìí ò dáa, ẹ jẹ́ ká tún ṣe. Wọ́n dẹ̀ fi hàn wọ́n bó ṣe yẹ kó ṣe rí, bí road management ṣe yẹ kó ṣe work lọ́yọ́. And I would want to believe pé it did work ní Ọ̀yọ́ state, because èmi ò wá from Ọ̀yọ́ state, Ogun state lèmi ti wá, so I only know Ogun state and Lagos state. So it must have worked. The government, federal government, so we can try any federal at federal level. And I'm sure at the time, our governor experience one year, he would have put it to good use. But your cone jawade konoman soni. Ṣé Wọlé Ṣóyínká nìkan ló máa dá ṣe gbogbo ẹ̀ ni? He can have all the ideas, all the vision, and all the, essentials to make it work at federal level. But àwọn èèyàn kan náà máa bá ń bẹ̀ náà. Tó máa sọ pé ataniwọ́ rò pó jẹ́, tó fẹ́ wá sọ fún wa bá ṣe máa ṣe nǹkan. Because a máa ń gbàgbé kínní yìí, and aláti máa ránra wa létí, à ń ṣèkan náà. We all don't think alike. So why Tashima expect nǹkan tó ṣẹlẹ̀ in a very small one state out of 37 or 36 plus FCT máa work at federal level? I'm not suggesting that he didn't try. That's not what I'm saying. Because I would see Oyo State as the pilot. He would have learned some lessons. But the thing is, one man need àwọn around him to see the same vision that he saw, that he did, that he manifested in Oyo, and accept that as a model to work at federal level. Federal level now, tomati sọ pé wọ́n ṣe rules and regulations here. It still has to be translated to each state. Each state láti domesticate it for their own state for it to work. So there's so many layers to the structure that we have in Nigeria that make things very difficult. Láti penetrate to the grassroots. And I think problem tari nípa road traffic management nìyẹn. I'm sure he did a great job at federal level. But àwọn nìkan ò lè dá ṣe. Number one, for it to work, wọ́n láti educate àwọn èèyàn to let them know pé kí ni díẹ̀ tó ṣe jẹ́ pé wọ́n láti hùwà dáadáa lórí títì. Ṣé wọ́n educate àwọn èèyàn? Bóyá èèyàn ti ń drive for donkey's years or ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní drive. When you have a new system in place, you have to bring everybody on board with that. Ṣé wọ́n get buy-in àwọn èèyàn? Ṣé wọ́n polongo ẹ̀ síta fún àwọn èèyàn ọlọ́jà bàbá ẹlẹ́ran and all of those people, corporate people and all of that? Because nǹkan tí wọ́n máa ń ṣe ní Russian countries ní, ó kàn lè dé ńjọ́ kan kó sọ pé o ní new system and you expect miracles to happen. Yes, àdúrà wà o, but àyè àdúrà yàtọ̀ sí àyè doing the right thing at the right time with the right people with the right mindset. Ìyẹn la máa ń gbàgbé pé everything àdúrà ni Ọlọ́run ò ní wá sísàlẹ̀ láti wá máa ṣe fún wa o. He has given us the intellectual capacity is to do things. Why are we so, in a way, in a word of Buhari, when he said that the youths are lazy? How about the older ones being lazy too? Is it just the youths that are lazy? We're not thinking, we're not challenging ourselves. Challenge ara wa tó pé kíní yìí ó yẹ ká ṣe ká dẹ̀ ṣe dáadáa. The spirit of love definitely started off
with that project. But I don't think it got carried on because it would have come up against a lot of objections from different people for different reasons. It's a very complex issue. It's not a straightforward one that you can just put a line across and you say, that's it. Ibeni alayewa. It's very, very difficult. So public education, was that done? Ṣé wọ́n lọ sí school láti máa lọ kọ́ àwọn ọmọ wa? Even up until now, ṣé wọ́n kọ́ wọn how to behave? Not just on the roads, but how to behave in the house, how to behave in churches, in mosques, in everywhere they go, in public places. Do they even teach them any of those things anymore? Because àwọn ọmọ yẹn sìn, ẹ̀rí tó máa ti lọ sí party, wọ́n ti lọ sí nǹkan kan. They drink and drive. And when you drink and drive, what happens? Accidents. Sister Yemisi sọ̀rọ̀ àwọn trailer kan tó ń bọ́ sómi. Ṣé àwọn tó ń wa trailer yẹn, ṣé wọ́n train wọn? Ṣé wọ́n ní license? Ṣé kò ṣe pé wọ́n gbé license yẹn lọ bá wọn lé? These are the things we need to be asking ourselves. Yes, the infrastructure is bad in terms of the roads and everything. That's one thing. But the people that are getting behind these engines, are they trained? Do they have the license? Do they have the know-how? Do they even know where the roads are to even begin with? You know? So, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi rò pé would have helped to ensure pé kíní work dáadáa. But àwọn èèyàn kan máa wà, I'm sure àwọn èèyàn kan máa wà in the civil service tó máa wò pé kí ló ń sọ ń bolo tí ń bọ̀. Àkọ́ táwa ti ń ṣe láti ọjọ́ whatever ó fẹ́ wá tún ṣe because àwa ń rí owó jẹ ń bẹ̀, àwa ń rí ìjẹ ń bẹ̀, ó fẹ́ wá dí ọ̀nà ìjẹ wa. You know, so I think mi ní fẹ́ sọ ju gbogbo yẹn lọ, but there is this problem ta ní Nàìjíríà tó jẹ́ pé àti fẹ́ accept. We are so entitled. We feel so entitled. Láti orí dé ìsàlẹ̀ ni. Trust me, láti government level, the highest level in the country to the below. We feel that whatever we get, whatever we have is our own to have and to keep. But these resources is for everybody, to make life easy for everybody, so that collectively we can be happy people. There was a time Toshimanshi surveys, Thomas Okpe, Nigerians were the happiest people. Àwọn tó ṣe survey yẹn kàn jọ kàn bá wa lọ túnṣe o, because I'm not sure we will get the same result. Because right now, people are saying they're not happy. So something has gone wrong, and we haven't yet taken time to reflect. And you see what has gone wrong in our roads. Báwọn èèyàn ṣe ń drive, the rage that they have within them, the rage against the system, the government, the people, the this, the that, they bring those series of rage onto the roads. What they are behave towards one another, because the spirit of love that started this whole thing has gone, has died, you know. So for me, my experience, every time tí n bá lọ sí Nàìjíríà, ẹ̀mí mi máa ń wà lọ́kàn ní ẹnu mi ni pé k'Ọlọ́run ṣàṣọ wa délé, k'Ọlọ́run ṣàṣọ wa délé. Kò bá tẹ̀ jẹ́ pé èèyàn fẹsẹ̀ rìn títì gan, ogun ni fún àwọn tó ń drive mọ́tò ní títì, ìwà tẹlẹ́sẹ̀, ẹjọ́ ń jà ní, àtọ̀kadà, àti márúwá, àti this, àti that. Everybody seemed to be enraged about something that is dangerous. But tí a bá bẹ̀rẹ̀ sí ní look inward individually, because it's not a national thing, nìkan ló máa happen. Individuals as well have to reflect on their own behavior, on their own attitude, on their own experience on the road, and what they do to contribute to it. Tí wọ́n sọ pé ẹ má gba one way nìyí, tẹ̀yìn rọrí mọ́ pé no, ẹ má sọ di 2 way, àbí 3 lane, ẹ má sọ di 5, 6, 7 lanes. Individuals ló ń ṣe léyìí o, kò ń ṣe government. So individuals themselves must be accountable. Everybody just take for granted everything. You know, like I said, it's like we're so entitled that we don't even give, we don't have our charitable more.
àti dorí everything kodo. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé. Terry, wọ́n ní àròjọ Musolókun. I think we may have to summarize the summary. Can let it move forward. Ìdí nǹkan tí ẹ ti fi múlẹ̀ lẹ́yìn. Ó jẹ́ ká mọ̀ wípé Yorùbá by the grace and the endowment of the Almighty God, we are pacesetters. Pacesetters. A máa ń bẹ̀rẹ̀ nǹkan, a dẹ̀ máa ń ṣe tó dáa. I just can list some of the things that we cannot begin to take one by one. Then ìtú ṣe pàtàkì gangan tí mo mọ̀ pé everybody will comment lé lórí tó fúnyàn ní ọgbẹ́ ọkàn tó dẹ̀ yẹ pé ó ṣe pàtàkì ká ronú á wá fi yẹn ṣe question ìparí. Number one, ẹ̀yin bàbá àti màmá wa ẹ rántí story Wema Bank, politics of Wema Bank, Bank Yorùbá. Dr. Ifule, you remember that the story, how they messed it up for us and how Wema Bank came back. Wema Bank paid the money. Then through Dawn Commission, the Dawn Commission, Dawn basically means developmental agenda for Western Nigeria. That's Dawn, D-A-W-N. Was led by Dipo Famakinwa of blessed memory, who himself died in a very mysterious circumstances. And as you know, when Amotekun Corps was launched, just like WNTV, radio station, Atiniki France, Kotoni television in Yoruba, Tatini Cocoa House, were pacesetters. Water we were Motiba, then àwọn nǹkan tá a lè rí tó ń ṣe wọ́n ṣe ń gba gbogbo nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ náà ń bàjẹ́ wọ́n ní òòṣà tó bá lè gbè mí fi mí lẹ̀ bó ṣe bá mi nǹkan tá à ń ṣe ń bí lẹ́ni a justification why we should not be in Nigeria, whatever it takes, why we should get out. Nǹkan kan ṣẹlẹ̀ during the week tí mo mọ̀ pé kò sẹ́ni tó wà lórí ìkànnì ilé ni tó jẹ́ ọmọ Yorùbá gidi tó gbọ́ tínú ẹ̀ dùn. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní Ilé Ifẹ̀ tó jẹ́ ti Yorùbá ní ilẹ̀ Yorùbá ò lè ṣe meeting níbẹ̀. Dr. Ifule ó sọ sí ní lẹ́nu ó tún buyọ̀ sí níbo là ń lọ nílẹ̀ Yorùbá sà. Well, University of Ife. University of Ife, yes. It's enough láti jẹ́ kí èèyàn ronú. But the more tí èèyàn bá ń ronú, a gbẹ́dọ̀ go back to the nǹkan tó ṣẹlẹ̀ kí ni fà gangan. Some wise men and women once said ni pé repetition of the truth of the fact is the only cure for misinformation. I better go back and can you cause gbogbo? You can take individual ones. A lè mú truck Dangote to turn pé ó ní accident káàkiri for whatever reason. A lè mú road safety call tí Wọlé Ṣóyínká ṣe to start off ní Ọ̀yọ́ tó wá fail ní federal. See, we can add tún lè mú minister tó ní kó sọ pa mineral resources. Ṣé pé kò kún mọ̀ nǹkan tó ń jẹ́ mineral resources ó mọ̀ nǹkan tó ń jẹ́ mineral ó mọ̀ Fanta ó mọ̀ Coca-Cola. Irú question tó yẹ ká máa bèrè lọ́wọ́ ara wa kì í ṣe pé how can a human being be so dumb and stupid? That's not the question. Why is it so? Ìyẹn gan ni major question tó yẹ ká bèrè lọ́wọ́ ara wa. How will a non-entity ever be elevated to the position of a minister? Question yẹn gan Jabin question yẹn. Why will Dangote be giving all the central bank money? Tí wọ́n pé ònìkan ló máa ní truck, ònìkan ló máa ní refinery, ònìkan ló máa ní tìbí, ònìkan ló máa ní tọ̀hún.
Why? That's the issue. On time, Kennedy Tiafini accident, you titi will kin listen, talking about traffic, talking about traffic signs. I by me too is traffic signs. Kennedy Tolok, if you want bribe, to about accidentally stop in the non-stop area. Go, please move. Why are these things like that? We have to go back to 1960. I'd better go back to 1960, where our non-friends were made to rule over us. Non-friends, meaning enemy. People who are not our friends. I will not make a decision. I will not support Fanta the mineral resources in Nigeria now. Because go look at that minister, me Morocco minister. Back in Shuo. Me, bo. Back in Shuo. Back in B-A-K. Back in Shuo. So could you spell it for me, please? Ma, analyze it because you want. Spell it, please. B. Mo fẹ́ kọ sí bí orí kíní fún yín. Oh, okay. Back in Shuo. Barkin Zuo. Fulani ni. Kishausa. Kishausa. In all likely, within 80% of likely of certainty, Fulani. Why will such an entity, the minister, Ibitati àwọn Aluko, also economist, Professor Aluko, Ibitati àwọn èèyàn janko ní Nigeria? How will this one could have ever been elevated to even go beyond being a messenger in the ministry? Why? Those are the only questions. Look, we can take the symptoms. You see, in medicine, there could be 30 symptoms to certain illnesses. But if you keep on focusing on the symptoms, you are going to miss the road. Look at the connecting cause further down. Kidney cause, kidney pathophysiology of that illness. That unless you understand it, you're going to treat the fever, you might treat the rashes, you might treat the pruritus. Well, you're never going to get to the source of it. You really know necessary in Nigeria. Once a non-entity like Barkin, whatever his name is, could ever be the minister of a country or of a country, of a major ministry in a country. Who really want us to fall? We have a lot of non-enemies and non-friends, but enemy. We have a lot of non-friends. Tom monitor, and I'm not being paranoid. Britain is one of them, the major part of them. And now other Western countries to jump in the bandwagon. They don't want us to succeed. If not so, Tom, please, you'll have to mute that person before I continue. Phone 530-321. What you mute, sir? They want us to fail. The worst of us to be the best, to be in the best position. Kidding on an entity like Barking, how will he understand the concept? And pay them living wages so that they won't collect bribe. He doesn't understand that. As long as somebody read millions and millions to Unji, Mitowa, Mercedes, that's all he cares about. So they want the least of us to lead us. And unless we go back and readdress it, we're just going to be wasting our time looking at identifying the symptoms of this malady, course. A lot of people don't want us to succeed. If not, first Prime Minister of Nigeria, you tell me, who was more qualified intellectually, emotionally, psychically? Oh no, it's over their dead body. They don't want that guy to be there.
Why? They don't want you to, they want to perpetually rule you, give you independence. You all can go, but these guys are I repeat it, they are pathological liars. Half of them should be in the psychiatric hospital. So we just have to look at those things and see the interconnectivity between them, and the root at the basal root of that interconnectivity. Ms. Prisca Lajai, you have to mute yourself, please. So there are some people there who really don't wish us well. America, England, Australia, we reach the top of our profession. Why? And another point, why will Wale Soyinka, that great intellectual, third class ni university in Nigeria? So the third class now, according to what people said, according to the story, whether it's true or not. But when he went to England, he came out first class. 2-1. Oh, 2-1, Lugba. Okay. Thank you. Can I go 2-1? She in the upper class. No. Second class. First class is first class. Then the immediately lower than first class is 2-1. Okay. So, so he graduated cum laude. Whereas in one regular pass or third class or whatever it was he did. But we see that over and over and over again. Flunkies in Nigeria become intellectuals. Some go outside of Nigeria to Rikini. Outside of the intellectual ability, Oman were nurtured, better nurtured. But what? You nurture one lay. So why is that so? That's the question. Why? Why will a Barkin become the minister? That's true. I can do better. Or brother, I can do better than 10 times better. Why? So let's go back to the basis of it. Let's identify our enemies, our non-friends, those who don't want us well. Anything. But just here, let's just know who there is in existence these non-friends of ours who don't wish us well. Okay, Barrister, thank you. In the interest of program here. University of Ife. The University of Ife was founded in 1962 by the government of Western Region. Noted by the government of Western Region, led by Chief Obafemi Awolowo. The university was renamed Obafemi Awolowo University in 1987 to honor Chief Awolowo, who was one of the university founding fathers and its first chancellor. Afeshe, in memory of what actually united the Yoruba, can celebrate the 1886 treaty to Shelenioke Mercy, Kiriji War. An application was made to the university authority, and the appropriate amount was promptly paid. But on the day when the Yoruba people were to gather in the same campus, they were denied access. The problem, Yoruba history or unity cannot be celebrated in a university founded by the Yoruba people. Could this not be the reason why history was taken out of the classroom in the first place? Because the federal government is now controlling what rightfully belongs to us on our ground. Only our non-daddy, waterway, the federal government controlled by the Aso Rock via the Caliphate are now in charge of the waterways in Nigeria. Our university, we cannot even discuss Yoruba affairs in the university in
Yoruba, that was founded by the Yoruba in Yoruba land. Mrs. Popola, how do you say this? Mute Araima. Sorry, my mouse was playing up. Sherry, èmi náà gbọ́ kíní yẹn, mo dẹ̀ like analysis Dr. Oyefule pé a ní láti wo ibi tí ó ti wọ́ wá ká tó lè mọ báwo la ṣe fẹ́ ṣe sí. Nítorí pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dá ibẹ̀ yẹn sílẹ̀. Ìgbà tí a ti darapọ̀ mọ́ àwọn ará Nàìjíríà, I think ngbà yẹn náà rò pé a ti hand over everything to them, which we have. We have. It just, we're now beginning to see the impact of the fact pé a ti sùn, àwa Yorùbá ti sùn for so many years, for so many decades. We don't speak up, we don't, as a collective, not as individuals now, as a collective, à ń jà fún nǹkan tó jẹ́ tiwa. A kàn máa fi sílẹ̀, a máa ní well, it'll be all right, or whatever, or jẹ́ ká lọ gbàdúrà lé lórí. So inú mi dùn gbà tí mo rí bàbá tí wọ́n wá sọ̀rọ̀ nípa ìyẹn, bí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Inú mi dẹ̀ dùn gbà tí mo rí àwọn ọ̀dọ́, àwọn youth tí wọ́n stand up, tí wọ́n challenge ẹ̀. And ìyẹn ti lọ down in history pé ìyẹn ṣẹlẹ̀. Ṣé rí, kò sí ìlú tí ò ní non-friends, kò sẹ́ni tí ò ní non-friends, kò sí. But nǹkan tí ìlú máa ń ṣe ni pé wọ́n á preserve ara wọn. Wọ́n mọ̀ káwọn ní non-friends, but wọ́n á preserve nǹkan tó jẹ́ tiwọn. Ìtorí ẹ̀ ni inú ṣe máa ń bí àwọn èèyàn kan láàrin wa pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dà. Torí kò ń ṣèní kò ń ṣàná tí wọ́n ti tẹ ojú wa mọ́lẹ̀. Ṣùgbọ́n tẹ bá wò ó náà, àwọn èèyàn kan ní bóyá nítorí àyà wọn já ni pé àwọn non-friends yìí kán máa bẹ̀rẹ̀ sí ní takò wọ́n nǹkan kan, fine. But ẹ tiẹ̀ jẹ́ a rí pé ẹ ṣe nǹkan kan. So question tó yẹ ká bi ara wa náà ni pé òun là ń bira wa yìí o, pé àgbàpá ní non-friends, but kí làwọn náà kàn ń ṣe fúnra wa láti tún nǹkan wa ṣe, nǹkan tó jẹ́ tiwa, láti protect nǹkan tó jẹ́ tiwa, láti sọ pé ẹ má fi ojú wa gbolẹ̀, èyí tẹ́ ṣe tó. Kí làwa gan ń ṣe fúnra wa yàtọ̀ sí pé ọ̀tẹ̀, rìkíṣí, nǹkan là ń ṣe. And tá a bá ń ṣe yẹn lọ, kò ní jẹ́ ká tètè rí àwọn non-friends yìí láti deal pẹ̀lú wọn. Because ibi tí à ń wò kọ́ ló yẹ tó yẹ ká máa wò àwò mọ́, ibi tí ò yẹ ká máa wò là ń kọjú sí. À ń jà ìjà individual, jẹ́ ká jà ìjà collective, tó jẹ́ pé nǹkan wa nìyí tá a gbé dání, tá a jẹ́ Yorùbá, nǹkan wa nìyí. Tọ́mọ Yorùbá bá ṣe nǹkan kan tá a mọ̀ pé ó dáa, mi ò sọ pé ká gbè sẹ́yìn ẹni tí ó bá ṣe nǹkan tí ò dáa o. Tá a mọ̀ pé ó dáa, ó yẹ ká pàtẹ́wọ́ fún, ká gbè sẹ́yìn wọn ni fún ìran wa. But tiwa, àjòwú ẹni yẹn pa, ó yẹ pé a máa bẹ̀rẹ̀ sí ní máa nínú ikùn wa, a máa wíṣẹ̀ pé kó má ní nǹkan tó níyẹn. So àwa ní láti wóra wa. Èmi ò wá síbí láti wá sọ pé gbogbo nǹkan tí wàhálà tó wà lọ́rùn wa ń sìn. Yes, ìpínlẹ̀ was our non-friends. Ó dẹ̀ continue dè níyì. Ṣùgbọ́n what is our role? What has been our role? Tá jẹ́ kí kíní continue.
òun lé ẹ̀ka béèrè lọ́wọ́ ààrẹ gan tó wà ń bẹ̀ lénìí tó sọ pé òun ló kàn ti Yorùbá ni táwọn Yorùbá gbé sẹ́yìn ẹ̀ pé tiwa ni tiwa ni tiwa ni ọwọ́ wo ló gbé fún àwọn Yorùbá tí ọmọ ẹ allegedly ọmọ ẹ fún àwọn èèyàn kan ní 500 million naira nítorí pé omi gbé wọn lọ nǹkan which is right mi ò suggest pé it's not right but mélòó ẹ̀ ló kó wá sí ilẹ̀ ti bàbá tiẹ̀ tó bá jẹ́ pé ọmọ Yorùbá tó tọ́ ní ìwọ torí pé àwọn ọmọ Yorùbá náà ìyà ń jẹ wọ́n wọ́n ń pa wọ́n mélòó ẹ̀ la ṣe fún ara wa ilé là ń wò ká tó kẹ́ṣọ̀ ròde ilé là ń láti wò charity begins at home as well not sọ fún wa so how much of that charity are we doing to our land to our people collectively not pé èmi me and my family tó bá jẹ́ bẹ́ẹ̀ bá ṣe máa lọ náà nìyí o àwọn non-friends yẹn wọ́n kàn máa wá ní they cut away what belongs to us because ẹnuwa oko and why shouldn't they? We're the fools, not them. So it's time to, I'm hoping that we can start rethink who we are, who we know we are truly. Ó máa ń dùn mí gan tí n bá pàdé àwọn ọmọ Yorùbá níbi tí mo wà yìí tí wọ́n ṣe kọ́ntọ̀kọ̀ntàn. Ó máa ń dùn mí tí n bá ráyè ẹ̀ máa ń pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ pé ìwọ ò mọ ọmọ tó jẹ́ ni. Àbó ò mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe gbogbo ayé ń rí àbó rò pé Nàìjíríà ló wà ní tí ọkọ̀ tó ń lọ. What you do on tarnish gbogbo àwa tó kù. So pull yourself together and stop it. We need to start challenging each other. Nǹkan tí ò dá ò dá. A lè rí nǹkan funfun ká pè dúdú, a lè rí dúdú ká pè funfun. Enough is enough and láti speak up. You know, and lágbára Ọlọ́run tó bá jẹ́ pàdúrà la fẹ́ fi sí la fẹ́ fi parí ẹ̀ lágbára Ọlọ́run àdélẹ̀ lè rí. But ọ̀run máa ń ran ẹni tó ran ẹ̀ lọ́wọ́ ni o. Èmi ò gbọ́ tí ọ̀run wá sísàlẹ̀ tó wá ràn yàn lọ́wọ́ rí. Because ó ti fún ẹ ní àwọn áńgẹ́lì. In each of us, we're all angels to support and help each other out. So for me, nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn sórí ìyẹn. So University of Ife nǹkan tó ṣe yẹn ó dáa tó ti dọ́gbe síta. Hopefully àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní rí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rí ìdí ẹ̀ tó ṣe jẹ́ pé à ń láti bẹ̀rẹ̀ sí ní máa fight fún nǹkan tó jẹ́ tiwa. Tí wọ́n fi owó wa kọ́. Tí sweat àwọn bàbá wa wà ń bẹ̀. On the back of our fathers and things, it belongs to us. But báwo la ṣe fẹ́ ṣe? Tàbá gbà padà. How are we going to manage it ourselves? Tá à ní gbé tà, tá à ní gbé ná, tá à ní ṣe ní bàjẹ́, ní báṣubàṣu. Because oníkálukú tèmi nìkan ni o. Ẹ ṣé. Thank you very much. Sister Remisi, ẹ̀yin lẹ máa tẹ̀lé brother yín sìn tó rẹ̀yìn ló kàn. Ẹ̀yin ló kàn. But kó tó kàn yín, mo fẹ́ play video yẹn for the benefit of àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n lè má ti gbọ́ ìròyìn. Nǹkan tá à ń sọ ni pé ó ti dé level nísìnyí pé ẹ̀yin bàbá wa àti màmá wa ní a kì í so ẹran mọ́ ẹran ká kan nǹkan pa. Wọ́n ti ń kàn wá pa o, a kàn tí ì kú ni o. And a lè ṣe meeting Yorùbá, àjọyọ̀ Yorùbá, ìrántí ọjọ́ ìrẹ́pọ̀ láàrin Yorùbá ní yunifásitì tí Yorùbá dá sílẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Mo fẹ́ ká gbọ́ láti ẹnu àwọn bàbá wa, bàbá Adéṣọ̀kan, bí wọ́n ṣe sọ jáde síta gbangba. Tí ó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní, kí ló fà á tí wọn ò fi ṣe ń bẹ̀ mọ́? Ẹ ṣe bí nìyẹn olóòtú, ẹ ṣe ẹ kú gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà ó só sí ní lẹ́nu, ó mà búyọ sí i. Látijọ́ aláyé ti dáyé, ó ní àti ní nǹkan àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wa. Bí OAU bá jẹ́ Federal University, nǹkan àlùmọ́ọ́nì wa ní nílẹ̀ Yorùbá àti pàápàá OAU tẹ̀ ń wò yìí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló kọ́. Owó kòkó náà fi kọ́, kì í sowó federal government, kì í sowó Nàìjíríà. So tí wọ́n tó bá padà wá di ti federal government, a lè ṣe nǹkan kan tó bá jẹ́ nǹkan ti Yorùbá nínú yunifásitì. Nígbà tá a bẹ̀ wọ́n pé a fẹ́ lo hall wọn ńlá tí wọ́n pè ní
Odùduwà hall wọ́n ti kọ́kọ́ gbà fún wa pé ká lò just all of a sudden ni wọ́n ní pé a lè lò mọ́ nítorí wípé pẹ́pẹ́ sí nǹkan Yorùbá la fẹ́ ṣe nǹkan ìgbà wo kí ni nǹkan tá a fẹ́ ṣe gangan tá a fẹ́ ṣe lélẹ̀ ní on the 23rd of September 1886 òun làwọn bàbá wa sign ìwé àdéhùn pé kò ní sí ogun nílẹ̀ Yorùbá mọ́ pé àní jagun mọ́ a pè ní peace treaty nǹkan tá à ń rántí lọ́dọọdún nìyẹn èmi ò mọ̀ béèyàn ṣe é tako nǹkan tó jẹ́ nǹkan àlàáfíà wọ́n dẹ̀ ní àwọn private hall wà nínú ọgbà ńbẹ̀ náà tá lè rent la bá lọ sí ICT hall wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wa wọ́n dẹ̀ béèrè kí la fẹ́ ṣe ń bẹ̀ àdẹ̀ ṣàlàyé tá a fẹ́ ṣe ń bẹ̀ títí dago 8 alẹ́ àná wọn sọ fún wa wípé àwọn ò ní jẹ́ ká lò bẹ́ẹ̀ àdẹ̀ ti sanwó exactly 7:30 8 o'clock lálẹ́ àná náà dédé pè wá lójijì wípé University Authority ní a lè lóbi kankan nínú ọgbà yunifásitì bẹ́ẹ̀ nítorí tá a fẹ́ ṣe nǹkan Yorùbá ni kì í ṣe nǹkan Nàìjíríà. Níbi tá a bá dé yìí mo rò yí pé ààrẹ orílẹ̀-èdè gangan láti gbọ́ sí tí mò ń sọ yìí ó ti wá dé stage tó jẹ́ pé kí kálukú mọ̀ wọn rẹ̀ báyìí so bí ìgbà tí wọ́n tọ́ wa láràn ni wọ́n kàn wá lé wọn ni nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé bí federal government tí ó bá yẹ pé àwọn Ìgbò náà ṣe nǹkan ní institution federal government kò sí tán lè máa ṣe ń bẹ̀ kò sí wọn dára wọn dúró so àkànfẹ́lẹ́ sign warning ni àwa ti gbà fọlọ́run so bó ṣe jẹ́ nìyẹn ẹ má bínú gbogbo ẹ̀yin tá a fi ìwé pè tá a fún ní àdéhùn pé inú yunifásitì àti gbogbo ẹ̀yin elétò tẹ́ ti pàtẹ ètò yín sí yunifásitì tá a tún ní kẹ́ máa kó nǹkan yín padà wá sí QRS bíbá yìí Ọlọ́run ṣe kọ́ nìyẹn àwa máa ń try láti yọ àṣeyọrí kúrò nínú àìṣedéédé ni àṣeyọrí ní tiwa ẹ ṣé. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá Adéṣọ̀kan tí wọ́n sọ ibi tí a bá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé òun ni a ti rí ilẹ̀ Yorùbá ǹjẹ́ a wá lè blame ẹni tó sọ fún wa wípé you have been caged láti wà cage àbá àti wà cage kí lè rí sọ sọ̀rọ̀ yìí. Ṣé kí n sòótọ́ fún yín? Yes ma. I'm happy. Very happy. Àwọn bàbá wa àti ìyá wa náà máa ń sọ pé oko ò kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Bẹ̀tì ní Yorùbá àwa aṣọre má ṣèkà oko tiwa kò kì í làálàá. Ṣé wọ́n bí ìyálà ìyá èèyàn kan re ní north kan náà fẹ́ ṣe anything tó pertain to north kan wá lọ sí federal territory kan wá sọ pé they are not allowed. Àwọn àlìmájìrì ló máa fòkò pa wọ́n. We are too soft, which is not a sin. But ìgbà tá ti rí pé àwọn tá à ń soft pẹ̀lú lé lórí wọn ìyàtọ̀ wọ́n ní kò sí ìyàtọ̀ nínú ọmọ ajá àtọmọ ẹran. Wọn kò sí different between wọn àti màálù. Náà bẹ̀tà wá máa go ọ̀nà àwẹ̀ yìí pé kí náà máa sọ kí ni wọn ò ní sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ is our university. It was founded by our fathers. Why can't we use it? Ṣé ẹ mọ̀ pé tí mo bá ń sọ̀rọ̀ lórí ìkànnì tí mo sọ rí pé àwọn bàbá wa dà àwọn kan máa wò pé kí ló tẹ̀ ń ṣe obìnrin yìí all the time ló máa béèrè àwọn bàbá wọn. Bàbá ẹ̀ nǹkan bàbá mi ti kú tí bàbá mi ò bá kú kò ní ṣe rédèrèdè because ó bí ọmọ tó lẹ́nu láti fi sọ̀rọ̀. Mi ò nílò self-esteem. I will say my own. I will leave the place. Now ìṣetán ti kọ́ wa ń sìn tí àwọn bàbá wa ti rí ń sìn tẹ́ pé wọ́n disgrace wọn because disgrace náà fún wọn yẹn. Ìgbà tá à ń pè wọ́n ẹ̀yin dádì wa ẹ dáhùn ẹ dá wa lóhùn ẹ ràn wá lọ́wọ́ ẹ boost moral wa
ẹ jẹ́ ká lè pariwo so that wọ́n á lè gbọ́ nǹkan tá à ń sọ wọ́n lájà ń gbó náà ṣe tán disgrace wọn sìn wọ́n jí àwọn ọkùnrin bọ́ táwọn báyìí ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn they will not wake up àwọn tí ó lọ ń ṣe kinní yẹn with due respect sir ama mo respect yín God will bless you àwọn kan ṣì wà tán ń sorun ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá sí bóyá ń sìn àwọn náà á wá mọ̀ pé nǹkan kan kanlẹ̀kùn wọn because tán báyìí tí ìrírú eléyìí they will not do anything ẹ wo àwọn bàbá alálùbáríkà tí wọ́n lọ tán fẹ́ ṣe Yorùbá Day ńbẹ̀ tán fẹ́ ṣe nǹkan tán fẹ́ ṣe tí wọ́n disgrace wọn kúrò ńbẹ̀ so as it is now èmi believe pé àwọn bàbá wa yìí àtàwọn ìyá wa tí wọ́n lọ bẹ̀ tí wọ́n jẹ́ kán wọlé they will do something about it like mo like nǹkan tí dádì wa yẹn sọ ó ní Tinubu must know about this Tinubu know dáadáa kò sí nǹkan tó ní kò Àṣàkẹ́ Ògèlè ti lọ fún àwọn nǹkan báyìí ó mọ̀ mo sọ pé ara àwọn dàgìnìgbọ̀rọ̀ tó ń tẹ̀lé náà máa fún wọn ní instruction pé Yorùbá kínní náà fẹ́ ṣe wọ́n fẹ́ gbàjọba ni ẹ má jẹ́ kán lò bẹ̀tẹ́ ní Yorùbá tó bá wà ní politics most especially àwọn senate àwọn house of rep àwọn governors wa tí wọ́n bá ń wò wá kán máa ṣe báyìí fún Yorùbá àwọn people yóò lè lẹ́yìn iwájú tó ní kó tètè jẹ nǹkan tó ní jẹ dáadáa o because láńlẹ́yìn ní sọ́ọ̀nì mú wọn sìn ọ̀sẹ́ni tó bá fẹ́ owó òsì tó fi ní ilé bàbá mi ní ìsàsùwé àsìkò sọ pé máa lè lòun because téèyàn bá lọ síwájú wọ́n ní tí ọmọdé bá ṣubú kó lè jẹ́ tàwọn àgbà wọ́n ló máa ń wo wájú tágbà bá ṣubú á wẹ̀yìn láti mọ ibi tóun ti ṣubú nǹkan tó ṣẹlẹ̀ tó gbé òun ṣubú bẹ̀mí ìpẹ́ ọmọdé ò lẹ́ experience ó kàn máa wò pé ìtàkùn kan ló wà ńlẹ̀ èèyàn kan ní ilẹ̀kùn ilẹ̀ yẹn ní o ṣe dáadáa bẹ́ẹ̀ kò ní wo ibi tó ti ń bọ̀ so ń sìn Yorùbá ti ṣubú bá a ṣe fẹ́ dìde òun ló yẹ káwọn bàbá wa máa wá sìn mo expect pé gbogbo àwọn bàbá àgbàlagbà tó ti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ because maybe they don't believe pé wọn lè gba ilẹ̀ wa wọn lè ṣe nǹkan kan fún wa nǹkan kan now they been seeing it pé gbogbo nǹkan wa náà ti fẹ́ gbà tán wọ́n ti gba omi gbogbo ilẹ̀ ní àwọn ọ̀talẹ̀talẹ̀ tó fẹ́ ta sánmọ̀ náà ti tà fún wọn tán so tá a bá lè dìde ń sìn ká jà fúnra ara wa ká má jà fójo mọ́ ọlẹ́ẹ̀dí wa àwa la ní problem yẹn so èmi ò rí ju bẹ́ẹ̀ lọ pé nǹkan tó ṣe yẹn wọ́n fi jí àwọn ọ̀pù ni but whoever tó sọ fún wọn pé kán má lo ibẹ̀ yẹn tó bá tún wá ọmọ àlè tó yẹn kò sí olórí ọmọ àlè ni ó fọwọ́ òsì ó fi júwèé lé bàbá ẹ̀ so tí n bá sọ pé kò dùn mí irọ́ ni mo pa ṣùgbọ́n èmi láìkì bó ṣe wá bẹ́ẹ̀ yẹn so àwọn bàbá wa tó ń sùn àti àwọn ìyá wa tó ń sùn nípa ọ̀rọ̀ Nàìjíríà tó yẹ pọ́ lẹ́nu bẹ̀ tán lè sọ̀rọ̀ tán ti ń sùn láti bí ọdún 5 sìn mo sọ ẹ̀pọ́n máa wake up because eléyìí tó bá ti wọ bí 80 something nínú wọn ó ti ń kọ ní ara my God today tó bá yẹ kó fẹ́ fi Nàìjíríà lẹ̀ rádaràda báyìí Yorùbá nation lẹ̀ rádaràda báyìí àwọn ọmọ ẹ̀ á jẹ́nu ẹ̀ ọmọ ẹ̀ náà máa jẹ́nu ẹ̀ ọ̀run yábọ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan I feel so sorry fáwọn tó wà nílùú yẹn because kò easy fún ọ̀tá wọn nígbà tí odidi ọkùnrin tó ń tọrọ 200 naira tí ò tó ra bread kí ni ká sọ nǹkan tí àwọn náà ti fẹ́ sọ wá dà àlìmáńjìrì òun náà náà rí yẹn so àwọn àgbà tó lẹ́nu bẹ́ẹ̀ because tí àwọn àgbà tó lẹ́nu bẹ́ẹ̀ ò bá sọ̀rọ̀ àwọn tó sì jẹ́ ẹ̀pẹ́ rẹ̀ tó wà ní under kínní tán lẹ́nu wọn ò ní sọ̀rọ̀
so àwọn àgbà yẹn ló yẹ kó dìde but mo tún blame àwọn masses náà because mo sọ fún yín pé there was a time I'm sure everybody has had the video Baba Tinubu sọ pé you stop calling me I've sorted your governors out and I've sorted your chairman local government go and meet your chairman local government go and meet your governors so gbogbo state Nigeria Yoruba Nation tí gbogbo wọn bá dìde ní state by state wọn ò ní láti mú nǹkan jà dání wọn ò ní láti lọ jà wọn á kàn lọ tẹ ẹ ní wọn á sùn síwájú ọ́fíìsì wọn ní Trafalgar Square ń bì ní House of Loves wọn ṣe representative one Dining Street ojoojúmọ́ ni wọ́n protest ń bẹ̀ tẹ́ ẹ bá débẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀rí tán tẹ́ ní àwọn kan sùn síbẹ̀ so ó ní nǹkan táwọn yẹn wá wọn ò ní kọ́ọ̀sì ìjà wọn ò ní bú nobody nígbà tán bá wà ńbẹ̀ tán rí i pé tí ó ní àwọn politician tán ń lọ tán ń bọ̀ lára wọ́n máa sọ̀rọ̀ ní house majority adé carry vote wọ́n á ní pé ẹjẹ́ kan ṣe nǹkan tó fẹ́ ṣe fún wọn àwọn ò dẹ̀ ní kò sí wàhálà ọlọ́pàá gan torí ọlọ́pàá tó wà níbi orí wọn pé gan bí ojú tàlájọ Ṣómólú lọ wọ́n máa tẹ̀lé wọn kò ní sẹ́ni tó fẹ́ kọ̀ sí wàhálà ẹni tó bá dẹ̀ fẹ́ kọ̀ sí wàhálà wọn á bọ́ńdù lẹ̀ sínú kinní wọn á lọ sùn sí gadroom mọ́jú tó bá dọ̀là orí àpé bẹ́ẹ̀ títí wá àwọn politician gan ló tún máa fún àwọn wèrè kan tó ń pera wọn ní kí ló ti ń pè wọ́n àwọn hooligans wọn lọ́tún máa kọ̀ sí wàhálà wọ́n dẹ̀ mọ̀ pé owó kékeré tó fún wọn yìí kò lè tó bọ́ fámìlì wọn so nǹkan tẹ́mi kàn rí sí nìyẹn pé it's good that they did that so a lè mọ ibi tá à ń lọ a mọ ibi tó kù sí fún wa ẹ ṣé. Thank you very much, sister Eshegon. Brother wa Àmọ̀tẹ́kùn, we have been caged. Báwo ni ọ̀nà àbáyọ? Because with a lot of things that we've experienced and gbogbo nǹkan that is somebody káwé ìwò, we should remember. How do we remember? Báwo la ṣe fẹ́ rántí? Sister Emisi to reiterate lẹ́ǹkan. Tọmọdé bá ṣubú, àwọ̀ wájú tágbà bá ṣubú, àwẹ̀yìn. We're not talking of àgbà nítorí ọjọ́ orí. Àwọn ọmọ tá a bí gan níṣẹ́ kan lè mọ ìtàn la ṣe refer sí gbogbo àwọn nǹkan tá a pioneer tó jẹ́ pesetas ni wá. Wọ́n ṣe gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa tó jẹ́ pé kò ṣe, kò jó lóòrè ṣe, ó gbọ́kọ́ lóòrè, ó gbàdá ẹ̀. And àwọn ọmọ wa tán sọ fún wa wípé Nigerians làwọn kan bẹ̀rẹ̀ sí take Yorùbá and put Yoruba first. Have we been caged, Àmọ̀tẹ́kùn, or are we just living in borrowed time? Kí lẹ rí sí ọ̀rọ̀ university? Thank you. There statement yẹn kò jẹ́ kó nírè ṣe and all of that. Ọ̀rọ̀ yẹn ó wúwo gan-an. Nǹkan tó so mọ́ra ó pọ̀. Mo sọ́rí o, gbàkilẹ̀ sọ pé mi ò sọ́rí. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Adéṣọ̀kan tán wá ń sunkún síta yẹn kò bọ́dà mi ò fi sọ́rí fún wọn. Because tó bá yẹ kó wọ̀ bẹ́ẹ̀ yẹn lọ tí wọ́n set wọn up to the last minute wọ́n wá cancel kínní yẹn kán fi wọ́n lẹ̀ kán ti jẹ́ kán jókòó kán wà ní collective tán wá wọlé tán kó sójà wọlé tán wá ń nà wọ́n jàtìjàtì tán ń nà wọ́n gbàgbùgbàgbù tán ṣe kò sí nǹkan kan tó máa dìde ẹ̀bọ̀ kò sí nǹkan náà kán fà wọn lágbádá ya kán ṣípìlà lórí wọn kán fi gbá wọn lójú kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. At the end of the day, the whole incident is a slap at our collective intelligence, identity, Commonwealth wa Yoruba people. At the end of the day, ẹ má jẹ́ ká tanra wa, bàbá Adéṣọ̀kan tó ń sọ̀rọ̀ yẹn. At the end of the day, ṣé àwọn náà fẹ́ sọ pé àwọn ò lójú inú? Àbáwọn wọn ní foresight, àbí wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ láti jọ sí tàbí ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá lè mú ní 2020. Ẹ lọ mú láti
1966 ẹ wá jáde ẹ wá ní àfikà fi sọ́wọ́ Ọlọ́run àtijọ́ tẹ́ ti fi sọ́wọ́ Ọlọ́run sísá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan àbíká ló sọ̀rọ̀ náà wọ́n ní wọ́n fẹ́ fi sọ́wọ́ Ọlọ́run ìgbàgbọ́ láìsí iṣẹ́ is a waste, it's a bloody waste. So gbogbo ìgbà tá à ń pariwo Yorùbá nation tá à ń pariwo Yorùbá nation àwọn tó pera wọn ní bàbá Adéṣọ̀kan he's a father of Yorùbá nation who is ṣé delinquent ní ká pè ní àbí kí ni nǹkan tó ń apply gangan àtijọ́ tá a ti pariwo Yorùbá nation àtàwọn àti bàbá kan tó ń pè ní bàbá Imọ́sákígbà àti bàbá Tọ́ládé Adéníyì àti bàbá Pópóọlá àti gbogbo wọn pátápátá kí ni ìwúlò wọn at the end of the day so tó bá ń gbá wọn lójú tó ń cheat wọn tó wá ń sun síta kí wọn báwo ló ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà bí àgùntàn ṣe rí túlẹ̀ ló ṣe gbà tọwọ́ ẹ̀ jẹ at the end of the day ẹ wù between 2020 àti èyí we've had so many opportunities láti rally ọmọ Yorùbá round but kò jẹ́ kó ní èṣe tẹ́ bá káwọn ọmọ yín papọ̀ tán ní ẹnu tán lè sọ̀rọ̀ tẹ́ ẹ̀ advice tẹ́ kó wọn papọ̀ àtẹni tó wà nílé àtẹni tó wà lọ́jà àtẹni tó wà nírìn àjò tẹ́ ẹ wá common ideology tẹ́ wá nǹkan tó máa so wọ́n pọ̀ at the end of the day bá ṣe máa ṣe nìyí tí gbogbo wọn máa lọ níkọ̀ọ̀kan at the end of the day àwọn ọmọ tó máa wá lẹ́yìn wa àwa máa ṣépè fún àwọn. ẹ wo it's a shame ó dùn yàn bọ́ibó ló dùn wá dé ẹ tí wọ́n fẹ́ sọ nǹkan kan sí i tí ò bá tí ì lè wọ́n ní ṣán láàrin ajé mú ní pẹ́kọ́rọ́ ẹ tí ò bá tí ì lè la ọ̀rọ̀ mọ́lẹ̀ nísìnyí in such a way tó jẹ́ pé àwọn bàbá yẹn tọ́wọ́n máa ṣe kán ṣe tán bá dẹ̀ ní ṣe kán get out at the end of the day wọ́n ti fi hàn wá sí i pé number of years téèyàn lò nílé ayé òun kọ́ ló wà important èèyàn lè ka gbogbo òwe ilé ayé yìí ó ka ìwé kankan wọ́n lè fún ẹ ní doctorate wọ́n lè fún ẹ ní professorship wọ́n lè fún ẹ ní gbogbo ẹ̀ tó o bá lè apply ẹ̀ you are a waste àwa la kọ́kọ́ ṣe tẹlifíṣọ̀n àwa la kọ́kọ́ ṣe rédíò àwa la ṣe OAU a ṣe kíkọ́ kan lójúnú rí and I cannot put myself in that position mo sorry I cannot be one of those people tó yẹ pé kò ní sọ̀rọ̀ sókè regardless of whose cow is God at the end of the day I'm multiply èmi ò ní doubt wípé Yorùbá ò wọ 60 million all over the world at the moment nílé lóko the Jewish nation is half the number of that nílé lóko half Jewish nation wọ́n wọ 60 million àbí wọ́n wọ 30 million and look how strong they are so gbogbo excuses tá à ń ṣe nǹkan yìí at the end of the day tá a bá ti rí tẹ́lẹ̀ kan bá yá tó bá ń gòkè instead ká lu strength ẹ̀ witnesses la máa conjure witnesses la máa fabricate against that person ibi tá a bá Yorùbá nation dé nísìnyí experiment we yẹ ká take it as an experiment where did we go wrong how can we make it better ẹ wá jókòó ẹ ń ṣe ẹ fẹ́ lọ ṣe kíni kíríìkì nǹkan ibi tó ti máa rí tó máa gbé yín lárugẹ àwọn bàbá wa what is the value of being our baba ẹ kàn máa lọ jókòó síbi kan ẹ mo máa tó para yín ẹ máa du ta ló mọ grammar tó ló máa ṣe application what is the outcome what is the result alẹ́ kópọ̀ ẹ wá máa ń là ń bá ti gbogbo oníṣẹ́ abẹ yín káàkiri ẹ wá máa pè wá pé wọn jẹ́ kẹ́ ṣe meeting ní OAU wọn ṣe kíní kankan bí àgùntàn mo ṣe rí pè ló ṣe gbàṣọ ọwọ́ ẹ̀jẹ̀ and I am so proud to be a Yorùbá person because gbogbo ideology wa gbogbo principles wa ó wà nínú èdè wa ó wà nínú àwọn òwe wa ẹnìkan
Just imagine what happened to Yoruba Nation. Imagine it. Ẹ wá jókòó sórí fi báyìí pọ́n fi fìlà yín wọ́n fi gbá yín lójú sí mọ́ mo kàn máa jókòó báyìí má kàn máa rẹ́rìn-ín. Ìjọ tọ́lọ́run bá dẹ̀ fi sí mi lọ́kàn má ṣe fídíò jáde má fi ń ṣe ẹ̀yẹ ẹ̀dẹ̀ tí ì kankan torí wọ́n ṣe rí yín wọ́n ṣe máa díù pẹ̀lú yín wọ́n ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín wọ́n ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín ẹ wá dé fìlà mọ́rí ẹ tún á ní àyà ẹ tún á dún wájú fídíò ẹ wá ń sọ̀rọ̀ àṣẹ tó jẹ́ pé kò lápá kò lẹ́sẹ̀ kò lẹ́nu kò lọ́pọlọ kò ní nǹkan kan you can't react there's no reaction Ọlọ́run jẹ́ kí mi dàgbà bíi tíyùn tí wọ́n máa kú síbẹ̀ ni máa kú síbẹ̀ so ẹ wo gbogbo eléyìí tó ń sọ yẹn ó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí máa gbé ìgbájú fún wọn nínú ilé wọn wọ́n tó bóyá gbà yẹn bóyá wọ́n á sọ yìí ọlọ́mọ yẹn kó ti wà tó lè sígbà yẹn. If you're going to be an activist, it requires action. Sensible, determined, thought through action. Ẹ wá máa jẹ́ activist ẹ lọ ń kóra yín jọ ẹ fẹ́ ṣe click. You are remembering the past. Yes, it's a good thing. But what do we do about the future? Ẹ wo ẹ jẹ́ ká tó sọ fúnra wa. They have failed us and they continue to fail us. They continue to fail us. So, àwa ní káwá bá ṣe máa ṣe ta in such a way tó jẹ́ pé ẹgbẹ́ àwọn sẹ́gbẹ́ kan wọ́n lè kẹ́hùn sọ̀rọ̀. Wọ́n á kẹtàn sáré. Ẹ wo nǹkan tí mi rí sọ̀rọ̀ yẹn nìyẹn o. Mo sọ̀rọ̀ tó bá dàbẹ́ ni pé mo wà harsh o. I don't think I'm harsh. That's your truth. And like you said, not minding whose horse is God. Bó ṣe yẹ kórè nìyẹn kò sí ọmọ Yorùbá. Fẹlá ní bí n bá rò tọ́ máa sọ ìpanu ìdè òótọ́ ni oúnjẹ ibi tá a ti lè ní orí òmìnira ni. Títà ẹ̀mí sí ẹ má bínú ẹ fẹ́ sọ. Mo fẹ́ sọ kankan brọ́dà mi Àmọ̀tẹ́kùn mo fẹ́ bá yín fi kún ẹ ní Bíláù ti rí àgùntàn àbí àgùntàn ti rí Bíláù kó tó gba ṣọwọ́ ẹ̀ wọ́n tún máa ń sọ pé àgùntàn ti rí dàdá níbẹ̀ kó tó gba ṣọwọ́ ẹ̀ mo dẹ̀ sọ ẹjọ́ tẹ́ bá fẹ́ ṣe fídíò yẹn láti tẹ́ fẹ́ fi rẹ́rìn ẹ pè mí èmi á wá jó máa jó wọ́n ní àgbàlagbà tí ò bá ti mọ ẹran láwù wọ́n máa ń yọ fún un. Now eré ti di eré àwọn ọmọdé ń sìn àgbà ó ní àgbà ọ̀kan ọgbọ́n orí so eré ti di eré pé àwọn ọmọdé tó bá wà ńbẹ̀ tí wọ́n ní common sense ni kí wọ́n kàn ṣe rí nǹkan tí bàbá wa ìtàn bọ́ síta tó wá sọ mo lè fọlọ́run ṣonígẹ̀rì bó ṣe sọ yẹn ló ti tọ́ síbẹ̀ wọn ò ní nǹkan kan tó fẹ́ fà wá so àwa tá a mọ̀ yín pé a sì ní future adẹ̀ láwọn ọmọ àwọn bàbá yìí ò care about àwọn ọmọ they don't care bàbá Fẹ́nifẹ́re Fáṣírántì Tinubu ní God tó lọ sí ìlú ẹ̀ tó lọ kí ngbà tó mọ́ kú Tinubu sọ pé where are the cows bàbá yẹn ò sọ̀rọ̀ wọ́n pa ọmọ ẹ̀ olórí ọmọ ẹ̀ èèyàn kan wá lòun wá sympathize ó ní where are the cows and ẹ̀ sọ̀rọ̀ so àwọn bàbá yìí wọ́n lè help wa wọ́n ti believe pé àwọn ti ṣe time titi wọn àwọn dẹ̀ enjoy ẹni àmọ̀rí ìbá kú kò sí nǹkan tó kàn wọ́n pé anybody tó kú mi mọyì àwọn tí wọ́n kú ní orílẹ̀-èdè Yorùbá ìnìdè eléyìí tí málà ò bá pa á ní nasty accident eléyìí tí accident ò bá ṣẹlẹ̀ sí omi á gbé lọ eléyìí tómi ò bá gbé lọ ebi á pa kú eléyìí tómi ò bá pa kú ìyàwó ó lè lọ bímọ lọ hospital kán ní kò lówó card torí ìyẹn that's the most stupid thing tí mo rí maybe because of my profession wọ́n á kọ́kọ́ du life ẹ náà tó bá du life ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ owó àìmọye àwọn illegal immigrant tó gbóyún wọ ìlú yìí
tó bá dé hospital wọ́n á bímọ tán kó tó máa fún wọn ní bills wọn ní kò ń ṣe pé kí ni status ẹ nílùú iná máa kọ́kọ́ béèrè bẹ́ẹ̀ Naija ni pé anyway ìgbà tó jẹ́ pé àwọn satanic agent náà ló lọ hospital àwọn satanic agent náà kó síbẹ̀ they need blood they need meat fún bàbá wọn Satan so they don't do anything ẹ wá kó àwọn aláboyún sí títí sẹ́gbẹ̀ẹ́ kan ẹ máa wà lọ́fíìsì ẹ máa rojọ́ ẹni tó dẹ̀ ń rọbí tó ń ké ẹni kò ra card so àwọn bàbá wa tá a pè ní bàbá àti ìyá wa wọ́n dẹ̀ ń wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ìmí ò lè part with 100 naira or 100,000 ní àpò ẹ̀ tó dẹ̀ ń fún lówó àwọn ajẹgúdújẹrá ń fún wọn lówó bẹ̀ tí wọ́n lè part 100,000 pé kọ́ tiẹ̀ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn lọ́sítútù àfún bí ẹni tí yà ń jẹ ìlú tiwa ni mo ti rí pé èèyàn máa lọ gí one bread wọ́n á lù bí ẹni tó máa fẹ́ kú whereas ìlú àwọn ìlú tó gbádùn charity wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n máa ṣe charity tẹ́bí bá ń pa àwọn èèyàn máa lọ bẹ̀. My profession we have a food voucher tá máa ń fún àwọn tí wọ́n ní public kìíní fund so èmi ò mọ reason tí àwọn tó lówó nílùú wa tí wọ́n fi ń wò wá àwọn bàbá wa politician tó ń jẹgúdújẹrá lọ́dọ̀ àwọn politician mi ò mọ reason tó ṣe ń wò wá ṣùgbọ́n mo mọ̀ pé kọ̀ǹgùn síbì kan I don't know mo sorry mi ní pẹ́ ta ló wo mánu Sẹ̀mí Olè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún fi ṣe senate chairman àbí president Akpabio has anybody watched that video ẹ ti wò it was terrible Queen Elizabeth gan kò ní àwọn entourage tí bọ̀bọ̀ yẹn ní torí pé ó fẹ́ wọnú house of rep mo wò ó títí pé what is going on tẹ bá rí entourage tó tẹ̀lé bọ̀bọ̀ ẹ̀ náà wàá ń fọn fèrè orí burúkú bí ẹni tó fẹ́ sì lọ sẹ́wọ̀n lónà wàá gan apá bí ìgbà tí gàpá bá rí ẹ̀yán níbo mo tútù wò bóyá ojú mi ń wú bóyá òun kọ́ ni you are not even the president what is your problem and bọ̀bọ̀ ṣe bí wọ́n ló jí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ anyway bàbá wa Tinubu àwọn bíi Sẹ̀mí Olè bíi amrọ̀bà náà kó sí gbogbo bẹ̀ so that is the reason why tó fi jẹ́ pé kò sẹ́ni tó lẹ́nu ń bẹ̀ olè ń tọ́ olè ó ń tẹ̀sẹ̀ olè ní lórí àpáta ẹ wo gbogbo kábínẹ̀tì wọn eléyìí tí ò bá scam lamẹ́ríkà ó scam ní London kó tó lọ sílé kó tó lọ bá bàbá wọn olórí olè. ẹ ṣé gan. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o bẹ́ẹ̀ tí mo mọ̀ ẹ́ pé a máa gba Yorùbá Nation àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́run kó jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa. So brọ́dà mi Àmọ̀tẹ́kùn á wá ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò wọn tá a máa jó tẹ̀lé wọn lẹ́yìn. eléyìí tó ṣẹlẹ̀ igbó yẹ ká lọ kọrin fáwọn bàbá yẹn bàbá o Olúwa dá bàbá sí i fún wa Ọlọ́run ní dá bàbá olórí burúkú kan sí i. Olúwa mú bàbá relé fún wa. àwọn bàbá tí ò bá wúlò fún wa bàbá God bá wa mú wọn lọlé o. àmín o àṣẹ gbogbo ẹja ńlá tó bá ń da omi orílẹ̀-èdè Yorùbá rú kí Ọlọ́run bá wa mú wọn kúrò and ẹ ṣé gan a máa pe màmá wa ẹjọ gbogbo ẹni tó bá wọn ní àìsí ń bẹ láì bá wọn dá sí màmá wa Abíọ́lá Òtúṣílé ẹ ṣé gan ẹ kú sùúrù látàárọ̀ àmọdé kí dáàdi wa náà bàbá ọkọ màmá wa Òtúṣílé ẹ ṣé gan. Yes. And I'll bring Mama to the podium and ẹ̀yin olóòtú ẹ ṣé gan ẹ kú ìjókòó látàárọ̀ ẹ kú ọgbọ́n ẹ kú ìmọ̀ ẹ kú òye Ọlọ́run á fi àdùn tó ń gbẹ̀yìn owó sí ilé ayé yín á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò ohun tí ẹ ti fi ṣe ìkẹ́ ilẹ̀ Yorùbá. At the end of the question and answer
I'm sure Mama wa fún yín ní opportunity láti lè give parting shot yín. We're doing it differently, and I think it may be appropriate to hear from the member of the audience. Then at the end of that, you balance any question, then you can give your parting shot. Mama, let me see you so that I can spotlight you. Ẹ jẹ́ tó bá tàn camera yín. Ọdẹ wo, ó wà ní títàn. Ah. Ṣé ẹ gbọ́ mi? Ó wà ní títàn. Ṣé ẹ rí? Kò gbé yín jáde o. Ń bọ̀. Ẹ jẹ́ torí mo wà lórí laptop àti handphone bóyá ẹ ló fà á Mo jẹ́ ti kí rí yín, mo ti rí yín nísìnyí, Ẹ but jẹ́ n pa. orí olókun ló gbé jáde o. ń bọ̀. Orí olókun ló gbé jáde o. Orí olókun Àbí à. kìíní pàápàá. Ṣé Ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ lè nawọ́ sókè lásìkò yìí o. Bóyá ohunkóhun wà tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n nípa gbogbo nǹkan tá a sọ lénìí pàtàkì jùlọ nípa àkọlé ìpàdé wa. Báwo la ṣe é ṣèrántí? How do we remember? Please, if you have any question, kindly raise up your hand. Please. Kẹ́nikẹ́ni ní ìbéèrè. Màmá, mo mọ̀ pé n tó kíní. Ẹ rí mi náà, ó ga ọ. Orí olókun ló gbé jáde o. Bí ẹ̀ ń wá báwo máa ṣe mo fẹ́ yọ orí olókun kúrò. Ẹ lọ síbi fídíò kíní yín yẹn. Ẹbí bẹ́ẹ̀ náà ni mò ń tẹ̀ báyìí, ok. Ẹ lọ síbi virtual background. Choose Virtual náà ni wà, ẹ máa yọ orí èèyàn kúrò jàre. Ẹ lè yọ kúrò. Ok. Mo ti yọ ṣé mo wà up. Ó kàn ṣe show plain background ló ń show. Ṣé kìí ṣe pé ẹ ti cover camera yín ṣá? Because kò yẹ kí kíní rí báyìí. Mi ò cover laptop mi wà. Ẹ wo, gbogbo àwọn tó máa ń. Blur background yín. Background yẹn wà blur. Ẹ jẹ́ n tún padà lọ. I have different one. Mo ní blur, mo ní gbá, mo láwo. No, bóyá kẹ́ choose background. Choose virtual background. Laptop yín ló wà ń bẹ̀ sí. Okay. No. Mo dẹ̀ ti tẹ náà nù kó dẹ̀ jẹ́ kí ló dé báyìí mo dẹ̀ ṣe set gbogbo ẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ má worry. Ẹ rí mi náà. Àrí yín àtọ̀. Mo ti yọ kinní náà. Ṣé kò ń ṣe pẹ̀lú àfẹ́rí? Ó dà kéèyàn lò lọ́wọ́ Nàìjíríà sí yìí. Ọ̀gá. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe mí tẹ̀sí sílé. Bóyá kẹ́ log off kẹ́ wá tún log in padà. Ṣé kọ̀mpútà yín máa fún yín ní kinní? Ẹ má I'm sure pé gbogbo àwọn family níbi wọn ní mind kẹsàrí log off. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wọn, wọ́n á get it right very soon. Wọ́n á ṣe very soon. It's well. Ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ní question tẹ́ fẹ́ béèrè. Ṣé ẹ lè na ọwọ́ ẹ̀rọ yín sókè? Ẹ lè na ọwọ́ ẹ̀rọ yín sókè. Àbí tí ó bá jẹ́ pé ẹ mọ ọwọ́ ẹ̀rọ yẹn nà sókè, ẹ lè type nínú bí yìí. Ká lè mọ̀ pé ẹ ní ìbéèrè fún àwọn olóòtú. Á wàá pè yín jáde, ẹ lè béèrè. Ǹjẹ́ ẹnikẹ́ni wà tó ní ìbéèrè fún àwọn ọ̀jọ̀gbọ́n? Lórí àwọn nǹkan tí a ti ṣe lénìí ni o. Ǹjẹ́ ẹnikẹ́ni wà tó ní ìbéèrè fáwọn ọ̀jọ̀gbọ́n? Ṣé o pé torí tí yín ni màmá ṣe lọ pààrọ̀ aṣọ wọn lọ lé, wọ́n ti lọ wọ damask. So please, ṣé ẹnikẹ́ni wà tí Mr. Tushile mo mọ̀ pé ti wọlé? Bẹ́ẹ̀ni, ṣé ẹ tún rí mi náà? Mo fẹ́ wò. Irọ́. Laptop ni mo tún rí. Why now? I chose none. Virtual background and it's none. Kò yẹ kí nǹkan kan wà bẹ́ẹ̀ náà. Ẹ má worry, ojú ni yín ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Even though Yorùbá ní ojú lọ̀rọ̀ wà.
ẹ wo bí fídíò yẹn bóyá ẹ ti cross fídíò Mi cross ẹ. tẹ Okay, tẹ kí ni ti náwó Dr. Yefule ti náwó mò ń bọ̀. Irọ́ o. Dr. Ẹ má gbọ́ ọmọ bàbá fọ́ṣun kò ń ṣe Dr. Àgbà. Yefule ni. Mo rọ́wọ́ èèyàn brọ́dà sọ. wa àmọ̀tẹ́kùn ló ń lọ́wọ́. Ọ̀gá. Okay. Now ẹ tí rí mi. Ẹ má worry, ẹ continue. Lágbára Ọlọ́run á rò ju yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ bá Okay, mo rí brother Àmọ̀tẹ́kùn. Okay. So, okay, ẹ bèrè ìbéèrè yín sà. Mo rí pé brother Àmọ̀tẹ́kùn wọ́n náwó. wọ́n ní kẹbẹ̀rẹ̀ mute ara yín Àmọ̀tẹ́kùn. wọ́n ti mute ẹ. Unmute yourself and ask your question, please. Mo fẹ́ direct question mi sí Dr. Yefule, Sister Yemisi àti Lady Popola, Madam Popola. Mo rántí ìgbà tí Global Director sí bẹ̀rẹ̀ lẹ́nìkan sọ pé ọbẹ̀ gẹ̀. Báwo kí ló fa óbì oúnjẹ bẹ́ẹ̀? Wọn mọ detail àti wíìsẹ̀. Anyway, mo fẹ́ bi yín pé báwo ni a ṣe fẹ́ ṣe as a collective to believe in Yoruba Nation? Báwo la ṣe máa retreat ká reconstitute ara wa ká wá padà with a formidable gathering in such a way tó jẹ́ pé ohun wa, intention wa, will wa, our significant in a way to jẹ́ pé ó máa count. How do we do that? Báwo la ṣe fẹ́ gbégbá? Kí la fẹ́ ṣí? How do we do things in a very, very different way tó jẹ́ pé a máa mú winning force? Ẹ ṣeun. Ṣé Madam Popola fẹ́ start? Or can start? Okay, wọ́n ti. Wọ́n ti yield fún yín. Yes. Okay, ma. Thank you very much. Àmọ̀tẹ́kùn, that's a very, very good question, Tebere, and it's an existential issue they address. How are we going to get that 51% majority to everybody might follow forward? Ṣé nǹkan Tebere nìyẹn? Basically, If you are on the right direction, if you are on the right track. Basically, how do we get that small, tiny majority to everybody might follow? You see, I dare say, Yoruba Nation last year, 2022, 2021, TTTT, I was under the mistaken notion, I need 51%, 60%. But now, what you are very apparent, at least it became apparent to me about a year or 2 years ago, ni pé àti ẹ̀ ní 20%. Tabanka gbogbo 60 million Yorùbá tó wà around ẹjẹ́ ní pé 50 ló wà Nàìjíríà nìkan. We don't have 20% among them. Kí ni dẹ̀ tá a fi ni? Ọ̀nà yẹn pọ̀ gan, reason yẹn pọ̀ gan. We are not able to, well, tí ọba máa sọ àti sọ ọmọlúwàbí wa nù. Ọmọlúwàbí yẹn ló dẹ̀ jẹ́ ká máa look fún easy way out. Kí ni máa rí jẹ lénìí, kí ni máa rí jẹ lọ́la. Ọmọlúwàbí yẹn ti sọnù. But we didn't lose our ọmọlúwàbí overnight. If it was an overnight loss, a lè ní overnight restructuring of the ọmọlúwàbí. But we've lost our omoluabi, to be very honest with you, rapidly since 1960 forward. I read a Moka writer concerning party base. He lose like 1861, ìgbà tó sọ Èkó di colony. But let's focus on the present for a little bit. At least láti 1960 láti lose. How did we lose it?
Àwọn non-friend wa immediately after 1960 wọ́n mú ọmọ primary 6 kó wá jẹ permanent secretary ibi tí àwọn southern bachelor's degree master's degree wà. Wọ́n ní ọmọ primary 6 yẹn láti north kì í dẹ̀ ṣe Hausa o, Fúlàní ni o, pé òun ló máa ṣe permanent secretary. Kò mọ́kọ kò mọ́kà. Now, having done that, this boy grew up ní ibi tí wọ́n pé he was expressly taught kó lo fraud àti irọ́ takiya láti as an arm of government. Not only did he use takiya as an arm of government, he used riba. Riba was an arm, A-R-M, the tool. Riba was used as a tool of government. So all of a sudden, after a year or two, to the permanent secretary, or invite one of his master's level subordinates, Tony Masters, or invite Elose Kano, sí Sokoto, kó lọ bá òun ṣe òkú bàbá òun. Ìyẹn débẹ̀ ó rí pé gbogbo àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin tí ọmọdé yìí ní, gbogbo náà ní Mercedes, ilé ńlá gbàǹgbà ló ń gbé. Ìgbà tí bọ̀wọ́dẹ̀ padà wá sí kò ń rò pé níbi mo ṣàmú sálárì máa ní, báwo ló ti di ẹni tó ní 4 Mercedes tó ní ilé ńlá. Ló accidentally just found out ní pé bọ́bọ́ máa ti ń rip off government látijọ́ yìí. So ohun yìí dẹ̀ nìyí kò wọ́n ti kọ́ ọmọlúwàbí ni kò gbọ́dọ̀ jalè, kò gbọ́dọ̀ ṣe nǹkan, kò mú nǹkan tí kì í ṣe tiẹ̀. So a little while later, he had the opportunity to steal. Ordinarily, ó máa disregard ẹni pé ilé òótọ́ sóhun. Well, ìsìn tó ti rí pé permanent secretary ọ̀gá òun tó ní primary 6, ó ti nílé tó pọ̀, ó dẹ̀ ti ní mọ́tò tó pọ̀. So òun yìí dẹ̀ ní after master's degree kò tí ì kọ́lé sílùú wọn lóńdó. Mo kàn fẹ́ pè ní Ìjẹ̀bú tẹ́lẹ̀ níbẹ̀, Madam Pópóọlá wọ́n á ní pé ó ti kì í ṣe Ìjẹ̀bú ni. But well, Èkìtì ni somebody my direct vision ni Ìyálóde. láéláé ẹ mọ̀ pé ọmọ Èkìtì ò kí ń jalè. Irọ́ torí pé ó jẹ́ Èkìtì náà ni ò fi jalè, nǹkan tí ò fi jalè díẹ̀. Èkìtì ń jalè ọmọ mi ló fún mi ló. Ó jẹ́ owó yín rí. Give me the evidence. I'll take you to court if you don't give me evidence. So man tí ò jalè rí, tí ò yíwèé, tí ò ṣe anything rí, ó wá rí pé after 20 years in service, òun pẹ̀lú master's degree, òun ò tiẹ̀ nílé ìlú wọn. So owó yẹn wá ó gbà kò kọ́. So initial impact of riba in the south lẹ́wọ̀ yẹn. So wàràwéré òun tó wà level 17 or 16 or 15 whatever level tó wà, ó ti kọ́ jí the first owó, ó ra lé, ó ní mọ́tò. Àwọn tó wà level 10 náà rí pé bọ̀bọ́ Èkìtì yìí kò mà nílé last year, ó dẹ̀ ti nílé ń sìn. Àwọn level 10 yẹn náà tún rí pé àṣẹ oúnjẹ àlè ní làwọn náà bẹ̀rẹ̀ sí í jí. Títí level 8, level 6, títí kan èèyàn tó ń gbé file káàkiri level 1, òun náà bẹ̀rẹ̀ sí jalè. But how long did it take kí riba àti bribery and corruption kó tó disrupt wa? Almost 60 years minus a few years àkọ́wọ́ rí. But we know that 60 years later, the country is the most corrupt country that God ever created. Àmọ́ yẹn sì, àdéhùn pé riba yẹn àti bribery and corruption, ọlọ́pàá tó ń fẹ́ gba 200 naira àti gbogbo àwọn bad behaviour tí gbogbo àtà ń complain nípa Nigeria, ó ti wà entrenched in sin. Some of us took money home to build clinics. I know somebody who spent 100 million naira ayé àtijọ́ dẹ̀ ni of 100 million naira 15 years ago. Took it home to build a clinic, a modern clinic. Wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ fún ni. Mo mọ àwọn ẹlòmíì tó gbé factory lọ́lé tó ń bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́ nítorí nǹkan tí àwọn riba àti takiya leading people tó ti kọ́ wa. So
Amotekun, to answer your question, this we are bad right now. But at today's stage, can we turn back and get that 51%? Assuming that àwọn tó wà less tó gba tàkíyà púpọ̀ tí wọn gba olè púpọ̀ no máa join wa. I mean, but just assuming those are the people who are going to be part of that 51%, how long will it take us to get that 51%? And how do we do it? Through education. Agbedo, we have to let people know at the point how the same thing all the time. And you just have to tell them, yes, I'm saying the same thing because the problem is still there. And over and over and over again. And any opportunity to battle on individual basis will let people know Iwawa Yoda, but Iwawa ko. Me, but the Minister of Agriculture got £1,000 bribe in 1959. He had to resign. How can we get back to that level? How can we get back to that level? And dear, ni. She culture was being destroyed from outside, now self-destructing from within. Now that we know what it is, let's function like scientists. Neutralize it, reverse it, all towards the Omoluwabi way of thinking. So, Amotekun, I hope I answered the question, but it's going to take us a long time. It's not going to be an overnight thing. Hello, Tam, about 3 times. At some point, and you understanding Tamie at the origin Tamie. Yes. And that term is Takia. Yes. But I feel ready that is go. We thought we are laying Tamie. Time, all on the funny opportunity that is go. Kibubade ni etiko ati ayagbashi. Alone. Ideology, I will become a collective understanding of the concept of power. So, we have a very, very serious dent in the principle and ideology of Omoluabi, big time. So, you did well with the special answer. But for those of us who really don't know what Takia is, Takia ni lára nǹkan tó ń kọ́ àwọn Fúlàní as part of the culture. Nílẹ̀ Yorùbá wọ́n á kọ́ wa pé bẹ̀rù àgbà. Àìbẹ̀rù àgbà ni ò já yógún. You have to respect your elders. Nǹkan tó máa ń kọ́ wa nìyẹn. Ngbà yẹn ọmọ ìmọ̀ bóyá wọ́n ṣe nǹkan wọn nílẹ̀ Yorùbá ń ṣe. But that's part and parcel of the Omoluwabi concept. Ó gbẹ́dọ̀ jalè. Ẹni bá jalè, wọ́n máa mú lọ sí town square, and he's going to be either beaten, sent to jail, or expelled from town. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá? Gbogbo ẹ̀ ló máa ń kọ́ wa. Èèyàn ò gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ. Gbogbo yẹn náà ń kọ́ wa. Àwọn tenets of Omoluwabi nìyẹn. But their own tenet ní ìlú tiwọn ni pé if Mr. A from Futajalon does business with Mr. B from Ibadan, Mr. A must cheat Mr. B to treat equitably. Mr. A, the Futajalon man, has done wrong. If he cheats him, and the more he cheated him, the better Futajalon man he becomes. It's part and parcel of their culture. But tabade bìkan agbẹ́dọ̀ fi agídí gbà, ilẹ̀ onílé, ìyàwó níyàwó, afagídí gbà. At least it was recorded in 1903, shortly after the Lugard gba tó gba Kini Sokoto.
Hausa man and his wife walking down the street. A Fulani man saw the nice-looking woman. Oh, they put on Hausa man, they just took his sword out and killed the Hausa man. Ìwà wọn nìyẹn. Wọ́n wá sí inú igbó wa. They saw old women, young children. One best rape ìwà wọn nìyẹn. So, but then it's totally antithetical, see, ọmọlúwàbí concept. Ibi tí you're going to respect èèyàn, ibi tí you're going to show the full stranger, ibi tí you're going to help those who need to be helped. So, yeah, ibi ìwà wọn yẹn ni takia wà nínú ẹ̀, pé kàn parọ́, you have to lie, you have to cheat. Ibi takia ni, the second term ni riba. Believe it or not, what he included into our lexicon, because by 1987, mo kọ́ gbọ́ riba. Kí ló ń pè riba? Wọ́n ní ìwọ ọmọ nǹkan tó jẹ́ riba. Wọ́n ní mi ṣẹ̀ṣẹ̀ dé ní ẹjọ́ ní just drop. Now I explain for me riba, but in bribe, go a bribe èèyàn lọ ní ministry, wàá fún ní 20 naira. So, but the riba has become part of our lexicon. It wasn't there when I left Nigeria in the early 70s, maybe. So, bribe as a tool, as an arm, as an instrument of governance, as a means of interaction between two entities. Give them a bribe. So, I want what riba mean, and those are the two tools to unlock. Láti fi subjugate, láti fi destroy ọmọlúwàbí ethos tí àwa ti ní for generations. Hello? Àmọ̀tẹ́kùn. Yes, satisfied. Are you satisfied? Oh, yes, I am. Okay. Orí èmi náà wú o. Tí Àmọ̀tẹ́kùn bá ti wà satisfied lórí mi wú. So àbóníkì yẹn tí ìyálóde máa fún wa. Madam Kókó Ọláìbá mi send. Àbóníkì tó pọ̀, máa send ẹ̀ sí yín sà. Èmi náà ní ìdò. Gbogbo kí ló ṣẹlẹ̀ ṣe ìgbàgbà orí mi. Ṣé gbogbo yìí forí gbára nítorí ọ̀rọ̀ Yorùbá ni ẹsẹ̀ ní tèmi, ẹsẹ̀ ní tèmi. Yẹn ti wà òkè kékeré nìyẹn. Okay, ta ló tún ní ìbéèrè o? Àbí ṣé àwọn ọmọ mi Sandra wọ́n ní nǹkan tó máa sọ sí. Ọmọ Sandra àti màmá wa Yẹ́mi tí àwọn náà ṣì ní láti answer question yẹn, àwọn mẹ́ta ni ìbéèrè lọ́wọ́ ẹ̀. Àwọn mẹ́ta ni okay, mo rò bí. We rò pé Dr. Oyefule had explained it so well that báwo mo ṣe lè come on that and add. Mrs. Otushile, good to see you, ma. Yes, ma. Báwo mo ṣe lè answer yẹn Àmọ̀tẹ́kùn? That's a difficult question. It's a valid question, but it's a difficult question. If I remember the question well. I made it difficult intentionally. Oh gosh. So báwo la ṣe lè get people on board, àbí? Essentially. Yoruba people to accept Yoruba Nation struggle. I think it was very challenging. And I like the way Dr. Oyefule she said we have to continually remind our people, about all of these issues, because kò ṣe ọjọ́ kan ni a máa get gbogbo èèyàn láti understand, even if it's 51%, whatever percentage ta fẹ́ lọ fún. To understand the reason to ṣe jẹ́ pé a wà nínú ìgbèkùn tá wà yìí and adẹ̀ láti kúrò níbẹ̀. It's going to be challenging. Nígbà tá bẹ̀rẹ̀ some years back, enthusiasm yẹn wà ń bẹ gan, àwọn èèyàn pọ̀ lẹ́yìn ẹ̀, inú wọn dùn because something must have happened to trigger everybody. Tó jẹ́ kí everybody wá jókòó pé ṣé báyìí ló ṣe rí? And ó lè jẹ́ pé nǹkan tí Ìgbòho ṣe ló fà á ló trigger ẹni o, or build up to that nǹkan kan trigger.
So I think I need the trigger, another trigger to make people come back. Nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn bàbá wa ní Ilé Ifẹ̀ yẹn, University of Ife, would have been good as a trigger. Pàápàá jùlọ pẹ̀lú àwọn àgbàlagbà wa, because àwọn ló máa dùn jù. Nǹkan tó ti ń ṣe from time to time láti ayébáyé for a very long time tó wá sọ fún wọn pé wọn ò lè ṣe mọ́. I would have thought pé yẹn á jẹ́ trigger fún wọn láti gbárùkùtù àwọn ọmọ kéékèèké tí wọ́n gbé kínní ìdání right now pé báwo la ṣe fẹ́ ṣe. But I think pé Sister Yemisi náà sọ ń gbà yẹn pé bóyá bí tó sọ sí yẹn náà ni wọ́n gbàgbé ẹ̀ sí. Mo hope pé kò ní jẹ́ bẹ́ẹ̀, or bóyá Àmọ̀tẹ́kùn, whether you said it yourself. Mo hope pé kò ní jẹ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀, you know. But I think nǹkan tí èmi rí lọ́rọ̀ wa ni pé as Yorubas, I need perseverance. Kí ni wọ́n ń sọ perseverance ní Yorùbá? Àmúmọ́ra. Ìfaradà. Àmúmọ́ra, ìfaradà. So ó jọ pé à ń tètè jágìrì sí nǹkan, a máa mú mọ́ra ṣá, máa mú mọ́ra pé ó máa da. Whereas àwọn èèyàn míì, àwọn ẹ̀yà míì, nǹkan kékeré báyìí tó bá bà wọ́n báyìí lára, kíákíá wọ́n ti react, wọ́n ti para wọn jọ, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀. Àwa ti wá ní àmúmọ́ra yẹn títí nísìn, ó ti wá dé ọ̀rọ̀ ìṣẹ́. Àwọn èèyàn gan mú ìṣẹ́ mọ́ra ń sìn ni. Kàkán sọ̀rọ̀ sókè, wọ́n tẹ̀ tí wá mú ìṣẹ́ mọ́ra pé ẹ ṣáà gbà bẹ́ẹ̀ bó ṣe rí náà nìyẹn, kiri kan. Kàkà kan bírun ara wọn pé bọ̀ kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Àwọn ọmọ wa lọ léèwé náà, wọ́n kàwé. Wọ́n ní tó bá kàwé ó yẹ kán ríṣẹ́ ni wọn ò ríṣẹ́. Kí ló dé, kí ló fà? Àwọn òbí yẹn gan fúnra wọn, tẹ bá rí wọn lọ́jà, àbẹ̀ rí wọn ní offices, tẹ bá bá wọn sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀yin gan náà máa bájà. Ìṣẹ́ kẹ̀ ń bá wọn. Àwọn ọmọ wọn ò ríṣẹ́ ṣe. Àwọn ọmọ wọn ò rówó ṣe. Bọ̀ kàkà kí wọ́n di ọ̀já wọn mú kó sọ pé a máa ja kínní yìí níṣẹ́ táwọn ọmọ wa máa fi rí ọjọ́ iwájú wọn tó máa fi da. Nǹkan míì náà wọ́n máa jà. Wọ́n máa jà lẹ́yìn àwọn politicians. Ìyẹn ni ò tí ì yé mi bí ẹni pé àṣé àṣàsí ni. Because mi ò lè, bóyá Dr. Oyefule lè bá mi understand it, being a doctor of ọlọ́pọlọ, because I don't know how we think. Pé ìṣẹ́ ń bá àyàn, ó fìṣẹ́ sùn, ó fìṣẹ́ jí. Ìṣẹ́ bá ẹ látijọ́ tó ti bí ẹ. Àwọn ọmọ tó tún bí sáyé, ìṣẹ́ tún ń bá wọn lọ. Ó dẹ̀ sì wà nídìí ẹ̀. Ó dẹ̀ rí nǹkan tí ò dá lórí ẹ̀. Ó dẹ̀ wá nǹkan ṣe sí. Kàkà kó ṣe sí, òun sákiri tẹ̀lé àwọn tí wọ́n mú ìṣẹ́ bá ẹ. Nítorí àmọ́ sọ pé bí àṣàsí ni. So kí wọ́n padà sí pé ṣé a lè come back ṣá? A lè come back. Nǹkan tá a lè fi come back ni pé tá a bá ja ìjà èmi nìkan. Ṣé rí nǹkan tí ààrẹ sọ pé èmi ló kàn yẹn? Kíní yẹn láti ọjọ́ tí wọ́n ti sọ ló ti kàn mí inú kọjá nǹkan tí mo lè ever imagine lọ́jọ́ ayé mi. Kí ni díẹ̀ tí mo dẹ̀ ṣe sọ? Èèyàn tó bá ti bẹ̀rẹ̀ sí ní wo òun nìkan, pé nǹkan tó bá òun nìkan ni ó jẹ òun lógún, ló jẹ òun lọ́kàn. Ṣé mọ̀ pé ó ti tán fún gbogbo wa tó jẹ́ Yorùbá. And àwa Yorùbá, ẹ̀rù wa ń bà mí nítorí pé à ń sọ òótọ́, à ń bá ara wa sọ òótọ́. Nǹkan kan ni kí ọmọ wa sọ pé èmi ló kàn, èmi fẹ́ ṣe, ambition náà ń pè. There's nothing wrong in that. But èèyàn kan ń jẹ́ àwádé náà sọ. It has to be a collective effort. Kí ni tó gbà lọ́wọ́ wa yìí? Ìwọ ni kọ́kọ́ náà gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n gbà lọ́wọ́ ìran ẹni. Ìran ẹ náà gbà lọ́wọ́ ẹ̀. It could have been a slip of tongue, but I don't know. Àwa ló kàn. Kí ni yìí tiwa ni? Because ẹ bá wo ìgbà tí gbogbo Fúlàní tó ti wà lórí oyè, tẹ
tẹ́ka àgbà ó ní Yorùbá wà ń bẹ, tẹ́ka àgbà ó ní Ìgbò wà ń bẹ àtàwọn ẹ̀yà míì àwọn náà sì wà ń bẹ jù bí tológun ni àwọn ni bí ti aṣọ tí òṣológun ni àwọn ni so láti wá jáde pé wọ́n ló kàn yẹn ó wá send message pé division wà láàrin wa àwa Yorùbá pé division wà láàrin wa ẹ lè rí Fúlàní kó sọ̀rọ̀ kó sọ pé òun nìkan ni á sọ̀rọ̀ pé gbogbo wa ni kí ló ṣe ìrántí wa táwa ò lè ṣe bẹ́ẹ̀ so until ìgbà tá a bá rí bẹ́ẹ̀ àwọn èèyàn kan tó wà ní Yorùbá Nation lénìí wọ́n rí i pé bí nǹkan tí wọ́n ní until tá a bá rí i pé nǹkan tá a gbé dání tiwa ni if it is good it is us if it is bad it is us tá a bá ní with one voice with unity ibi tá a lè make progress nìyẹn o Àmọ̀tẹ́kùn ibi tá a lè make progress nìyẹn ṣe rí nǹkan tó ń fà táwọn èèyàn mi ò tí ì join nísìn nítorí wọ́n ń ja ìjà èmi nìkan ni ìjà yìí wọn ò rí àtìjà wa wọ́n rí i pé ìjà àwọn èèyàn kan àwọn ò ní ọwọ́ sínú ẹ̀ nítorí pé bóyá ó dáa fún wọn àbí wọ́n wò pé kí ni mo fẹ́ rí jẹ ń bẹ̀ wọn ò wò pé kí ló máa ṣẹlẹ̀ sí ìran mi nígbà tí gbogbo wa bá ti lọ nílé ayé yìí torí gbogbo wa máa lọ o gbogbo wa máa lọ kò sí ni bó pẹ́ bóyá but kí ló máa ṣẹlẹ̀ sí ìran wa òun ni mo fẹ́ máa bi gbogbo àwọn tí wọ́n ti join tí kò bá kàn wọ́n tó bá rò pé kò kàn wọ́n ó dà bẹ́ẹ̀ but ṣé wọ́n mọ̀ pé ó máa kan àwọn ọmọ wọn generations down the line ó máa kàn wọ́n ṣé wọ́n fẹ́ fi wọ́n sí inú ìgbèkùn yìí lọ bá ṣe ń bá lọ yìí náà ni pé tí wọ́n bá bí ọmọ lẹ́nìí yìí nílẹ̀ Yorùbá àkọsílẹ̀ èèyàn kan máa tẹ̀ mọ́lẹ̀ ó máa bu yẹ̀pẹ̀ sí ó máa bu sìmẹ́ǹtì sí ó máa dẹ̀ máa sílẹ̀ because that's what's happening nǹkan tí orí tí oníkálukú gbé wáyé orí rere tó gbé wáyé àwọn èèyàn kan dẹ̀ wà ń bẹ̀ wọ́n dẹ̀ gbé orí yẹn sí inú ìkòtò wọ́n dẹ̀ sílẹ̀ pẹ̀lú sìmẹ́ǹtì torí ẹ̀ làwọn ọmọ wa ò ṣe dáadáa bó ṣe yẹ kí wọ́n ṣe dáadáa ṣé bá ṣe fẹ́ máa bá lọ nìyí ó jọ pé parting shot mi ni mo fi ṣe nǹkan tí mò ń sọ yìí nítorí ó máa ń kan mí lóminú gidi gan ni pé wáì táwọn èèyàn kan ò rí bí a ṣe rí ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà granted but at least ó yẹ ká ní nínú wa pé kíní yìí tó jẹ́ ti Yorùbá yìí ó jẹ wá lógún ó jẹ wá lọ́kàn and nǹkan ipa tí mo bá lè ṣe nídìí ẹ̀ máa ṣe ẹ ṣe Àmọ̀tẹ́kùn mo hope pé mo dáhùn bí mo ṣe lè dáhùn tó ni mo ṣe ṣe yẹn thank you for the question. ṣé ẹ sì fẹ́ kí n sọ̀rọ̀. bẹ́ẹ̀ni o ìsàrọ̀ yé mi. bẹ́ẹ̀ni o ẹ sọ̀rọ̀ mà bí o ti ẹ̀ jẹ́ ju díẹ̀ lọ. okay o àwọn mọ́mì wa àti dádì wa wọ́n ti sọ gbogbo ẹ̀ wọ́n ní sọ̀rọ̀ tán. ṣé rí nǹkan tí irú eléyìí tó ṣẹlẹ̀ yìí like is a trigger ó yẹ kí àwọn tí ó wà ní Naija ó yẹ kán ṣe nǹkan kan sí pé this is our own university created by our forefathers why tí wọ́n ṣe lè ṣe Yoruba Nation meeting bẹ́ẹ̀ but as it is now gbogbo wọn mú tí wọ́n sọ̀rọ̀ ẹ fi wọ́n sílẹ̀ wọ́n máa ń pòwe kan pé òtútù ló máa ṣòfìfo ní tòbí kan nígbà tí ọ̀gẹ̀gẹ̀ fọwọ́lẹ́rán ebi ṣé wọ́n sì ní ebi ń pa wọn ebi ò tí ì pa anybody o everybody sì ń ro oúnjẹ jẹ nígbà tí yẹn bá wá pọ̀ ọlọ́mọ ò ní mọ ọmọ ẹ̀ mọ́ because ṣé ẹni tí ò jẹun wọ́n ní ebi òun wọnú kọ́rọ̀ míì wọbẹ̀ tí bàbá wa Tinubu ò bá tètè rí wọn sort out pé àwọn pípù ebi ń pa wọn ẹ lè fi àwọn titi yín lẹ́kẹ́bí máa pa wọn ebi ò pa wọn ní north now governors wọn big rice 45 kg ló ń gbé fún wọn á fún wọn ní nunu the fura whatever á fún wọn ní rice because they eat tuwo a lot wọ́n á fún wọn ní gbogbo ingredient wọ́n á fún wọn ní milk fún wọn tẹ́ bá rí tí gbogbo wọn bá ń kó kẹ̀rí bẹ̀tọ́ bá fún àwọn governors títí wa àti àwọn house of rep wọgbó pé kán lọ pè fáwọn
state wọn àwọn á lọ kó sínú warehouse wọ́n fẹ́ máa fi ṣọlá ń bẹ̀ kébi ebi lè pa yín ebi ò pa wá tẹ́ ẹ bá rí ṣe rí ojú máa ń kọ́ aládùúrà tó máa ń jágbe mọ́ náà Ọlọ́run ò lọ́bì kankan mi mọ̀ bóyá anybody wo fídíò máa yìí mánu gọ́vnà Ọ̀yọ́ state tíyàwó ẹ̀ fi tó gbé èsì sí burial ground torí agreement tí wọn náà máa meet ń bẹ̀ láti bára wọn sùn I'm sure ló ṣe lọ gbé èsì sí burial ground anyway there was a video ń gbà yẹn torí pé àwọn ọmọ ẹ̀ wá láti Amẹ́ríkà kò sí oúnjẹ tí ò sí lórí tébù yẹn wọ́n ṣe buffet yẹn tó jẹ́ pé ẹ máa rò pé bóyá wọ́n ń ṣe party ni it was too much èmi kan wò mọ́ ni pé ṣé ara àwọn people yìí yá ṣá àwọn ọmọ kan wà tán lè avoid the parents wọn ò lè fún wọn ní 1 square meal ẹ wá tó oúnjẹ báyìí ẹ tún wá ní gut bàbá yín wá ń dójú ẹlẹ́yà pé àwọn ebi ò pa wá o the man is loose anyway ṣe bóun ló sọ ṣe constitutional kinní kan ó wá ń jó gbogbo wọn ṣẹlẹ́yà mọ́dún léyà mò ń wòó pé ẹ gbà mí ebi ń pa àwọn èèyàn ẹ lè help wọn ẹ tún wá fi ń gún wọn lójú ẹ tún fi ń gún wọn lójú for crying out loud àsìkò ṣe rí Ọlọ́run tá à ń sìn and tó bá whatever way you are serving him continue to do it mi rò pé bàbá yẹn lò 6 months tí kù ti pa bẹ́ẹ̀ mi pé àwa Yorùbá most especially wọn láròjinlẹ̀ gbogbo wọn ní ẹni tó bá rántí ikú Gáà aṣòtítọ́ aṣòdodo àwọn ò kì í rántí pé èèyàn kan tó lọ báyìí I don't want to go like that jẹ́ kí n ṣe àtúnṣe kí n tó lọ it is okay kọ́ máa continue kọ́ máa jẹ oúnjẹ tó wù wọ́n kọ́ máa gbádùn ṣùgbọ́n mo mọ̀ pé one day mọ́ kí wọ́n máa lọ sí mákẹ́ẹ̀tì tí ò ní return so what will we do tẹ́mi believe ni pé ká ṣáà continue láti máa ṣe nǹkan tá à ń ṣe nígbà tó bá dójú ẹ̀ oníkálukú agbọ̀nmú àwọn fúnra ara wọn máa sọ pé wá ń bí ọ̀gbẹ́ni enough is enough àwa kọ́ la máa bá wọn sọ fúnra ara wọn náà máa sọ pé enough is enough so èmi ò rí jù bẹ́ẹ̀ lọ mi ò rò pé ní ìkọ̀kọ̀ tá a lè ṣe because wọ́n ti kéèjì wa àwọn tí ó wà ń bẹ̀ tó jẹ́ pé they can fight mo rántí ìgbà tí Ṣòwòrẹ́ I was part of the comrade tí àwọn Adéyanjú bá ń kọrin ní Àbújá wọ́n máa sọ pé how many people sójà go kill o how many people sójà go kill so nígbà tó bá dé ojú ẹ̀ ṣẹ́ni tí ò jẹ́ láti bí 1 week ló máa kẹ́ ẹ̀ pé kán bá tán pa òun toró ti kú already so òun náà á dìde pé no enough is enough it's either you kill me or you do the right thing ìgbà yẹn la máa rí Yorùbá nation gba I believe ẹ ṣe. mi ò mà tún rí ọwọ́ mọ́ ọ ta ni. ọwọ́ sì wà ń bẹ̀ barrister Odumosu Ògèdèǹgbé. ọwọ́ wọn dà ok ẹ má bínú ego mi ni ok o barrister a tún yín sílẹ̀ béèrè ìbéèrè yín sà. mo fẹ́ respond sí nǹkan tí Àmọ̀tẹ́kùn béèrè. Okay. I love to respond. Your question, if I understand very well, is báwo la ṣe lè recruit àwọn èèyàn kan join struggle yìí so that kò ní kú pátápátá? Is that the question, my brother? Báwo la ṣe lè get àwọn èèyàn? Báwo la ṣe lè revamp the struggle? Exactly. That's the way I understand the question. Understanding what went wrong. Exactly. Nǹkan tó ṣẹlẹ̀, I was making some notes when you asked that question, and something, of course, that we've discussed on few occasions.
Rome wasn't built in a day. Iṣẹ́ yìí, ó take two things, you believe. You see that column here. In our case, you have Moses, kind of Moses. And you're not there. And I've written and I've said this over many years now in the struggle. You're not in the struggle for fame. Come on me. What gbọ́dọ̀ me no, it's not the issue. Gbogbo ẹ̀bùn t'Ọlọ́run bá fún ẹ, kó lò fògo ìlú ẹ. And you're not setting yourself to get contract or wípé ẹ fẹ́ lo ìjàngbara as an opportunity láti launch orúkọ ara yín fún future political activities. Àwọn nǹkan tá gbọ́dọ̀ máa rò nínú àwọn èèyàn nìyẹn. You see many people will come. So tá bá máa recruit àwọn èèyàn, it's not just mo ti ní àbúrò rẹ kan tó sọ, mo like kémi náà máa present. We're not looking for presenters. We're looking for people, come rain or sunshine, tó fẹ́ sin ìlú wọn, tó sì beyond themselves, tó wò wípé a ní ìlú mi ṣe kò gbọ́dọ̀ parun. Àwọn kábẹ̀sí identify wọn láti sìn. Ká tó invite èèyàn, let's understand what the person is about. Ṣé wọ́n fẹ́ràn Yorùbá ni? Lórí ìkànnì yìí náà ti sọ fún wa, if I can't work for you, I will work for your enemy to bring you down. We had it. Some people had the mindset. Wípé Yoruba Nation, a gbọ́dọ̀ wà united, a gbọ́dọ̀ ṣe èbúté, a dẹ̀ gbọ́dọ̀ deliver àwọn èèyàn wa. They brought an organization together. You came to just help with certain sector. Dr. Ifule knows who I'm talking about. Then the next thing is you are the most educated in the directorate. You must be in every commission and all that. Your ego, people like that, we don't want them. Ọmọ Yorùbá ni wọ́n, they may benefit from Yoruba Nation. But tá bá fẹ́ kí ìrìn àjò wa kó yá, let's identify those who from their heart wọ́n ń bẹ̀yàn láti love ìlú bàbá èèyàn. Gbogbo wa tá wà ń bì lẹ́yìn, ìfẹ́ ìlú ló jẹ́ ká wà níbí. Kò sí nǹkan tẹ́ lè fi ṣẹ̀mí màá dáríjì yín. You know why? The message is bigger than the messenger. It's bigger. So we need people who will not collect the money. Is the reason to pay and kówó jombi kò jẹ́. Abeg, and ká dẹ̀ mọ̀ wípé nǹkan tá fẹ́ ṣe níbí yìí, ìfarasin ní gbogbo nǹkan tá ń sọ. I want to give an example. We need foresight. About 25 years ago, and our fathers and mothers here will know a man called Tambo West. Dr. Ifule, you remember him? That great politician. His lawyer, who happens to be an uncle, Tunde Olojo, in a place called Clay Hall in London, called me and few others. And the then Lagos State Chief Justice, Justice Olulori, this Uncle Tunde stood up and said, I am 60 and I'm the oldest member of this group. What is the group? It's a social elite club. He submitted that when you find a 60-year-old as the youngest in any club, the club is dead. So he said, so we need young blood to take over. We've had people like Akonji on this platform. Nígbà tá a bá ṣe example, disunity tán parọ́, tó rẹ̀ wọ́n, tán parọ́. Kini, most of the organizations tán ti jáde ní Yoruba Nation, ṣé wọ́n lè sọ bank balance wọn lẹ́yìn? We collected money. Their lawyers, lawyer to represent èèyàn tó sì sọ fún mi pé wọ́n ṣì ń jẹun lówó. So irọ́ ò ní síbẹ̀, ìfarasín gbọ́dọ̀ wà. We must be accountable. So tá bá ní gbogbo mindset yẹn, a máa wá àwọn ọkàn yẹn. The people, we're able to know that these are the kind of people that we want. My brother, see you today. You are like Paul in the Bible. Apostle Saul. Ó ń pa àwọn èèyàn pẹ̀lú permission ni. But you said to me, tí màá wá di olú ọmọ ni, nǹkan tí mi ò lè sọ fún bàbá mi.
What am I saying in essence is, àwọn tó yẹ pé wọ́n ti yí padà tó ń rò tó pé Yorùbá nation ṣe pàtàkì fún àwọn. We want people like you. Ẹ jẹ́ ká identify wọn. Whilst we're doing that, it is very important for us. Tó yẹ pé awareness ká máa empower àwọn èèyàn wa kán mọ ìtàn. Yorùbá ní tó ṣe bí èwe pé ọwọ́ ló ṣíwájú ijó. When people are equipped with the information tó yẹ pé wọ́n dẹ̀ wá ní wa lẹ́yìn, torí èmi náà lè kára mi mọ́ nísìnyí ibùdó àwọn ẹ̀gbọ́n mi, àwọn Dr. Yefulẹ̀, àwọn màmá Peter Yemisi, wọ́n wà ń bẹ̀. But mo láwọn ọ̀rẹ́ tó ti ní grandchildren nísìn. So we are looking for people to whom we can hand the baton, who are already within the struggle. Nísìn tá a ní pé wá, Ògèdèngbé ò fẹ́ sọ̀rọ̀. Bless her, Sister Fashaki. All night, Sister Yemisi is aware, meeting till 2 night. I was okay, you know, that's it. But accident, down, question, we were happy to just see our unite. And it was like the same. I saw the same thing. Shola Salako. So she was the national secretary for Ilano. She can bear witness to all this. So we need people that we can encourage. Because why? We're in the directorate today. A success without a success is a successful failure. So báwo la ṣe lè ṣe? Ẹ jẹ́ ká wá àwọn tó yẹ pé wọ́n ní passion. Tó ṣe pé kò ṣe pé kọ̀ọ̀kan gba microphone. Àbí kó jẹ́ pé a máa ṣe meeting within meeting. Click. No. Those who will understand that the message is bigger than the messenger. Tó jẹ́ pé kò dẹ̀ ṣe tó lè compromise wọn. We've spoken to Baba Liu just like yourself. Wọ́n dẹ́rù bá kó má wá bí o. Kò jú lórí ṣe. À ń sọ ti Fúlàní. Wà ní wọn nínú ilé wa náà, nínú ilẹ̀ Yorùbá. Ẹ lọ bí kọ́kọ́, ẹ dẹ̀ tilẹ̀kùn mọ́ àwọn tó ń lọ síbẹ̀. Where are they? Baba Liu said it. Pé wọ́n ní kó má lọ bẹ̀ o. The man came up. The uniqueness of the awareness, he brought it to us. Everybody wants him on our platform. We cannot allow such gift to die. So please, this is my message. Baba Liu, Yoruba Nation still needs you. They are silent observers who are powerful rivers that want to flow in Majesty's Island. Let us tell them that we need you. Your nation needs you. Ó ti tásìkò tó yẹ pé bóyá ká máa bẹ àwọn èèyàn jáde, kì í ṣe àwọn èèyàn tó ń push ara wọn. I was taught by my pastor when I was a strong believer into the born again church. An Englishman, he said, when you see anybody struggling for the microphone, be careful. They destroy things. Somebody comes to your church, the first thing they want to do is to get the microphone. When people are coming, not because you don't want to open it up. A vision is one you guide jealously, discerning the spirit of the people you are joining yourself with. Being a Yoruba is not enough requirement. I beg it. So ẹ jẹ́ ká identify àwọn èèyàn tó lè bá wa ṣe. Tó jẹ́ pé irú Sister Yemisi, I have the privilege of meeting her children. Torí àwọn èèyàn ní àwọn ọmọ gbogbo àtàwọn àbí kò síbi tó ń lọ. But we need to raise our youth to the level to pé a lè fún wọn ní microphone. Táwọn náà dẹ̀ máa ní passion. We've seen the Otushile, a young person. We've seen Ore Akonde. Aláwọn ọmọ tó rí wọn pé kán lè ṣe dáadáa nínú industry. Ẹnìkan sọ fún mi, ó ní ọmọọba ń jàbí ẹrú. Ẹ offer me. You must be very stupid to offer me anything at this age. I don't need it. Kí ni mo fẹ́ fi ṣe? Sister ń sọ̀rọ̀ Akpabio lẹ́ẹ̀kan. Let me say this, and people can bear witness. Sister, mo send the picture missing. You've seen it. I was a prodigy child. I was very famous in the Western region. If you grew up in Akpata, Odono Kingdom, Ring Road Axis, you would know Alatayo Gedengbe. Fame has not been a thing to me apart from the name I bear. So if Farashing Kuma Ki le baba mi ko marun, ìyẹn gangan ló ṣe pàtàkì jù. So we don't need people that want to be seen or just want to be heard.
We want people with the heart. My brother, success is a failure, turn around. Let us look at all the things that caused us to fail. These are the things that we must discern in those people that want to join the struggle, and let us go to them. If you identify anybody, you think, brother, you're loaded, you have the passion for the Yoruba nation, your nation needs you. Let's call them. And iron sharpened iron. Ká pè wọ́n, ká encourage wọn, ká lè máa bára wa sọ̀rọ̀ lóòrèkóòrè. But ìtò ṣe pàtàkì jù níbi tá a wà nísìn, torí wọ́n ti tan many people jẹ. Wọ́n ti tan àwọn èèyàn wa jẹ. Tá a bá dé ibi tá a ti ń sọ̀rọ̀ ká sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo sọ tí anybody ò mọ̀ ń bì. Ní pé people are disappointed. Èèyàn wá sílé mi, ó náà gbé Yorùbá passport lé òun lọ́wọ́. Are we sovereign? Where are they today? You know them. So please, we need to do that work as an evangelist. How are we? But at the same time, messages ká lè gbé jáde tó lè empower àwọn èèyàn ká fún wọn. Wípé okay máa bọ̀ ẹgbẹ́ ilé ìdẹ̀ wà ń bí o. Is it not funny? Sorry, má bínú o. The African National Congress was established in 1912. Nelson Mandela was born in 1918. He was in prison for 27 years. Since 1912 till now, the organization remained formidable. Let's ask ourselves, how many umbrella bodies has Yoruba self-determination had in 6 years? How many? Is that a sign of seriousness? Is there any honesty of purpose? Are we focused? These are the questions ọmọ Yorùbá gbọ́dọ̀ yára wọn. Kájọ kátọ̀ síbi kan kóoru. Ẹ má jẹ́ àtọ̀tọ̀ ọ̀yà. A ní fi tú títí bàdìjẹ́. But if we start very strong, it is possible. Wọ́n ní ó kù díẹ̀ níbọn rú. Téèyàn bá ṣubú kò dànù. Kò ní mo ṣe máa tú ẹrù ẹ̀ dé. So time ta lè ṣe nìyí. Let's examine all those things that cause us to fail. And leadership doesn't have to be age. It doesn't have to be my professional career. Ìfẹ́ ló ṣe pàtàkì jù. Màmá mi á ní illiterate ní mẹ́mọ̀wé àmọ́ ọmọ inú mi. There are some of our parents who have a disposition of an English professor, but they were illiterate. Wọ́n dẹ̀ ṣe dáadáa. Ká lọ wo àwọn schools tó wà Nàìjíríà àwọn náà kọ́. Gbogbo nǹkan tó ń ṣe nínú iṣẹ́ àgbẹ̀bí ní churches wọn. These are the people we need. Kò ń ṣe pé ká kàn kí ẹyẹ lépọ̀ má dìyẹ. Kí gbogbo ẹ̀tún túká kò ní rí bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tí mo lè sọ. There's so much to say, but mo fi pé àkànmọ́ díẹ̀ náà la máa sọ outside the meeting, within the meeting. But it's very important, like Dr. Yufule said, education, like Sister Yemisi said. Mama want to say, let's educate ourselves. Tá a bá ń kọ́ wọn, ẹ̀yin ò mọ̀ òtítọ́ yóò sọ yín di òmìnira. Àwọn topic tẹ́ bá ní tó ṣe pàtàkì fún ilẹ̀ Yorùbá tá a ti gbé jáde, let's deliberate. Ká lè make sure pé website yẹn àwọn èèyàn lọ bẹ̀ wọ́n lọ ń wò lórí YouTube. We're not charging anybody for this. Ọ̀fẹ́ ni ìgbàlà. Kán lọ kán dẹ̀ wà energized. Kán lè mọ̀ wípé ìran Yorùbá kò ní parun. Ìyẹn ló ṣe pàtàkì jù. Thank you very much. Omi ìtara yín mi sòtú sílẹ̀. Laptop ṣọ́ra ẹ̀ léni o. So ẹ jọ̀ọ́ mi ò mọ white screen mi ò máa rẹ ọwọ́ mọ́ o. Ta ló tún bá mi rọ́wọ́ o? Mi ò rí ọwọ́ o. Ẹ jọ̀ọ́ ta ló tún ní ìbéèrè o? Kò sọ́wọ́ kankan ń ta for now. Ọwọ́ wà nílẹ̀. Ó dàbí pé ẹ ṣe very good job. Good analysis, deliberation, and all that. So ọwọ́ bàámẹ́ tó wà lókè o. I just want to chip in. Àrí ọwọ́ yín o. Àrí ọwọ́ yín bóyá ẹ̀ṣẹ̀ bóyá ká lẹ̀ ni o. Kó tó di pé everybody was talking, I was raising my hand. The only thing ni pé mi ò show picture mi. Anyways. Picture yẹn jẹ́ ká lójú yín o. Ẹ kújọ́ mẹ́ta sà. It's an ugly face, man. Rárá sà. We love it like that.
I was moving with you, you know, so I'm going along with everybody. Be just a little contribution to me compare PC ni pé ṣé rí àwa Yorùbá, we are bad. We are very, very bad. Gbogbo bá a ṣe wà níbí tá à ń sọ yìí, tá a bá ń plan pé this is something we have to do to make things work. Àárín inú wa tó máa lọ sọ pé àbẹ́ẹ̀rí tó ń ṣe báyìí. So a láti say revolutionize our attitude ní àbí kí ni word tí mo lè lò fún. We all need to change as individuals. Most of these things, kò ń ṣe pé wọn mọ awareness and create. Baba Ali is doing a lot of awareness. Pẹ̀lú gbogbo weather printer or this, nearly on all platforms tí mo belong sí tó pé when we talk, I see pé à ń sọ̀rọ̀ náà ni. Problem wa ni pé how do we get people who are ready to do things that make things to change the way we want it to change? Kò ń ṣe pé all the time ni kí n borrow late Fashakin's language pé Yoruba Nation is a marathon, it's not a sprint. Ẹ̀dẹ̀ tí lo ní another language pé it takes time. Ó dà pé a máa what can I say? Díẹ̀díẹ̀ ni kò ń ṣe nǹkan tí a lè ṣe all of a sudden. Díẹ̀díẹ̀ náà la máa mú. Ó bẹ̀rẹ̀ nípa pé ó ṣe èmi sìn tí mo bá rò pé mo ní lọ́kàn because people are here. I join willingly pé yes, I want to fight for this cause. But the way things are going now, mo ìwà ń bẹ̀ o, I'm sick for Yoruba Nation anytime. So, but how come to pé few people to pé they are ready to do this thing? We are trying to bring in here and this. Kò ní di ká máa advertise fún ẹ̀ náà ju pé and create awareness. Gbogbo meetings sí about 186 meetings ní directorate ti ṣe. Àwọn míì náà bẹ́ẹ̀ tó pé they are putting things out. Baba Ali is there, you know, canvassing here and there. But it's now left to people láti rí pé a ṣe nǹkan báyìí. But àwọn tó ń dí wa lọ́wọ́ jù ni àwọn tó pé wọ́n ń rí jẹ nínú ìbàjẹ́. The little crumbles tó ń wá fún wọn, ó tẹ́ wọn lọ́rùn náà ṣe fẹ́ ká lọ because tí a bá la lọ sìn kí ni báwọn náà ṣe máa rí jẹkújẹjẹ mọ́. And I was looking at something today, Hausa man ló ń sọ. Ó ní kán pín wa sí ká lọ yẹ́lẹyẹ̀lẹ pé kó ní akú lọ ní ethnic something, I mean, ó ní nation, different nations. Ó ní regionalism gan ò lè pay for wa. It's an Hausa man that said this. If we do that, ṣe pé ojú akára mú, we can't work at large. Tí Yorùbá bá ní abájú àbá ṣe wà, àmọ́ tó ń ṣe àìdá pẹ̀lú wa, tàbí bá dẹ̀ ní òfin tó pé àti implement ẹ̀ náà ni. Nígbà kan máa lọ bribe yẹn láti sọ pé yí ẹjọ́ dànù àbí yọ lágbájá kúrò níbí. I mean, it's ridiculous. You hear some people doing things tó pé you too, too brutus or whatever. So kí ni ẹ ó máa fẹ́ mi ní concern. Mo dẹ̀ máa bàbá wa Àmọ̀tẹ́kùn ẹ bá ní Yorùbá when I say Yorùbá àbá ni pé ìwà wọ̀ ò dáa à ń gbẹ́ra wa lẹ́sẹ̀. Yeah, I use that word bad for that purpose. So to you it may not be so, but that's where I see it. À ń gbẹ́ra lẹ́sẹ̀ à ń jẹra ní lẹ́sẹ̀ sòtọ́ pẹ̀lú ra wa. But I'm sorry. àwọn èèyàn send the message for me. Yeah. Mo ti dákẹ́. Ẹ jọ̀ọ́ mi ṣètò ṣíléṣẹ́ mind ìbéèrè ẹ̀yin gangan nínú struggle yìí. Wọ́n ká bá máa jó ṣàkálákájá ṣòkóló. I know your point. Abẹ́ẹ̀gẹ́ nǹkan tí mo ń sọ. Yeah. Tẹ bá rẹ́gbẹ́ tí ò lábà àwọn tó ń dẹ̀ sin Yorùbá. You are an old man. You are a big brother to me. I want the one behind me kí n máa sọ fún wọn ṣí báyìí. Àwọn tẹ́ support ò sínú ìjàngbara ìmọ̀. Àwọn kan tẹ́ support, they are not there. Ibi tá ti ń láti dúró gbọ̀ngbọ̀n nìyẹn. A lè máa fi cold and bitter kó máa jáde lójú kan náà at the same time. Àwọn tó cause confusion ni torí mo gbọ́dọ̀ bá yín sọ̀rọ̀ Yorùbá là ń sọ. If not, next week you come and say the same thing. Abeg let me say this, sir. Kò sí nǹkan tó burú for me to mend my ways. Tí n bá ṣe nǹkan kan, to her is human. Abeg we can make this. Mo ti rí àwọn ẹ̀gbọ́n mi tán láwọn ambassador to United Nations. It's madness. They were here
We're still here. What happened to their faces and their voices? I beg Ominira, start from me. Respond. Others have opinion about what you're saying. While you're talking, people were testing me. I don't want to mention names because one among boy Kurukuton Lawo Koshikatunda West Apple. So Mokofuni, I want your limit to get back to you. But they're hearing you, they're watching you. It's not about what you say, but what you do also. I'm a call on your name. Talent observers are the best judges. They're watching you. They know. Thank you, Mr. Tushile. Yes, sir. Mo rí ọwọ́ brother Samolu Àmọ̀tẹ́kùn lókè sir. Ẹ jọ̀ọ́ ṣé ìbéèrè ni àbí àfikún? Hello. Àfikún. Okay, sir. Mo fẹ́ as per my duty, mo fẹ́ defend nǹkan tèmi believe kò jẹ́ Yorùbá. I am deeply and absolutely offended ní ọba dìde publicly kó wá máa sọ pé Yorùbás are bad. I find it very, very offensive because èèyàn tó bá ní depth of thought tó bá wo the relative performance of the Yoruba people around the world kó wá jáde publicly kó máa sọ pé Yorùbás are bad. I find that very offensive. Ẹni tí ò bá mọ nǹkan tó máa sọ tó bá dẹ̀ bí fún òun fẹ́ gbà ẹ́ kó má jáde láti sọ. You cannot say Yorùbás are bad. And ẹ jẹ́ ká jókòó ká wo direction tí ọ̀rọ̀ Yoruba Nation gbà. Ẹ má yẹ ká máa fọ̀rọ̀ tàbí ahọ́n sọ. The leadership of this movement, this struggle, is appalling. Our more history, we followed it from the beginning to the point where we are right now. Ẹ má débi kan kí a máa sọ pé Yorùbás are bad. Tẹ́ bá rí nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ fi àyà gbangba sọ, ẹ lè sọ pẹ̀lú confidence. Ibi tọ́rọ̀ bá wà ní kẹjẹ ká sọ, the leadership of the Yoruba Nation struggle was bad. Yorùbá kọ́ ló bad because at the beginning nígbà tó jẹ́ pé they saw the light. They did not have the leadership tó lè retain wọn, tó lè hold wọn, tó lè fún wọn ní gospel. So do not be part of the people. So my jáde káàkiri kó máa sọ pé Yorùbás are bad. We are not bad by any means. It is an insult. It is an insult to the collective. Tẹ́yìn ò bá mọ̀nà àbáyọ, tẹ́ ẹ̀ bá lè join àwọn group tó jẹ́ pé ó wà forward thinking. Blame yourself. Be introspective. Look at yourself. Kí ni nǹkan tẹ́ ẹ contribute apart from jumping from one place to the other without having any sacrosanct ideology, any benevolent ideology. Ẹ má make statements here more, especially in public, especially on a program which is being aired. That is offensive. Please refrain. Me first of all, because me can't be me. Thank you. Well, I take what you said. I'm not going to respond. So let the thing die just like that. That's my opinion, and that's your opinion. That would be your problem, not mine. Me, surrounding in negative terms, saying, "You got to be a problem." Do not talk my people down. Do not talk me down. Just do not talk this collective down. It's irresponsible. Okay. Ọ̀tún òsì ẹ jẹ́ kí ká ní sùúrù kí a bá lè tẹ̀síwájú because kí ni wọ́n máa ń pè wá ná ọmọlúàbí ẹ jẹ́ ká ṣe maintain that ọmọlúàbí ethos. So ta ni mo tún rí ọwọ́ ẹ̀ lókè ẹjọ́ ọmọ mi Yẹ́misí náà máa ń bá mi rí mi ò rí o. Àmì ò tí ì rí kankan èmi kàn sọ pé it's a shame tá a ríra wa face to face n bá fi rúlà àwọn ilẹ̀ sóníkálukú á lè jà. èmi náà rí ẹ̀mẹ̀ṣẹ̀ ó kàn pé boxing glove àlí nìkan ni mo lè lò ní ó dẹ̀ ti kó kọ ẹ lọ. ó wà òkè ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń fi rúlà tó máa fi ilẹ̀ síwájú. wọ́n gbọ́n yẹ̀pẹ̀ náà wọ́n á bu yẹ̀pẹ̀ sí.
sọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ ọmọ ìyá méjì. èmi ò lè já o, èmi ò ń já o. Umpire, èmi ò kí ń já o, umpire. So Àmọ̀tẹ́kùn ti sọ ó ní ọ̀rọ̀ ọmọ ìyá méjì ni, so you need to talk to yourself in the way tó fi jẹ́ pé kò ń ṣe pé ẹ̀ ń jà, to be honest it's just like nǹkan tí fact of the matter òun ni wọ́n sọ yẹn. To be honest I agree with him, but the way you said it, the reason why you said it might be different from the way he interpreted it. To me personally, when I heard that voice, pé Yoruba are bad, me too, mo ní kí ni bá mi tó ń sọ yìí. Some Yoruba are bad, yeah, fair enough, not all of us. Some Igbo are bad, not all of them. Some the only ìlú tí mo mọ̀ pé bad tó jẹ́ pé gbogbo wọn ló bad ní Fulani, because they lie, they commit a lot of sin tí ó dà pé wọ́n máa stick sí ẹ̀gbẹ́ ara wọn pé yes that's the way it's supposed to be. That is the only ìlú tí mo rí, ẹ̀yà tí mo rí láyé tó jẹ́ pé ajá mi gan ò lè fẹ́ wọn. Bẹ́ẹ̀ ṣe ń sọ náà ṣe mọ̀ nínú gbogbo nǹkan tọ́lọ́run dá, ó dá rere ó dẹ̀ dá ibi náà. Ibi ló dá sáwárí àwọn eléyìí, àwọn àtẹ́bá lọ wo history nínú Bible ẹ rí i pé family Kéènì ni wọn alárìnkiri. Well, it is well. Mo rí Dr. Oyefule tí wọ́n smile. Ṣé wọ́n fẹ́ bá wa dá sí ni àbí kí? Bẹ́ẹ̀ ni mà, mo fẹ́ dá sí. Ǹjẹ́ anybody watch wa over the past 10 minutes lórí platform yìí? Maybe. Ṣé ó wà live lórí YouTube? I'm sure all of us are. I demonstrate Yorubaness to the highest order. Man. It can replace gbogbo our 17th hour and be Kafi àwọn ọ̀rẹ́ wa from north of River Niger. What your best around? Ben. Bugashi. Our brothers who are from east of the Niger. Ndé aláyin. Pẹ̀lú fìlà Christmas bùtì wọn. Àríwá àti pa àyàmàyàmà. Bẹ́ẹ̀ inú ògbó àyàmàyàmà lẹ́nìí now. I hear people who have points. I'm going to send you right now, Mejejo. Both of them are absolutely correct. An ability to see unity in contradiction, the hallmark of an intelligent mind. Correct. And that is stable, taken for granted among the Yorubas. Eshe? Okay, Eshe gan ni sir. Nítẹ̀síwájú ṣé ibi tá máa fi àgbà dá sórí ètò ní ni àbí ẹlòmíì tún ní ìbéèrè àbí àfikún? Mrs. Anna Adeboye, wọ́n béèrè question kan lórí ìkànnì yẹn nípa Fáfẹ́mi Awólọ́wọ̀ University, bóyá tẹ́ bá rí tẹ́ bá kà jáde. Okay. Yes. Where's the chart? Okay. Mama Hannah, Denwo. Mi kiri o, má bínú, mo ń wá o. Anna. Iwájú sirs and madam. My own thought concerning the incident of the University of Ibadan. The organizers were not talking about fighting within the Yoruba. Neither were they fighting the other tribes in Nigeria. So if a treaty was signed against the Yoruba fighting with each other, why were they not allowed to use the auditorium because they are Yorubas? Question to me in here. Okay. Ẹjọ́ tẹ́ ẹ bá bínú, inú mi á dùn láti lè answer question yẹn because I really wanted to answer her on the platform. But being pé àmọ́ type púpọ̀ bá lè sọ better ju typing lọ, if you permit me. Mr. Tushile. Yes, sir.
ṣé kí n tún kà sí kí n No, tún ka Dr. question. Yekule ti volunteer láti answer. Kẹ́ allow. Okay, sir. Okay, Allow tẹ̀síwájú, àwọn. sir. Okay, thank you, ma. Mrs. Adeboye, you are absolutely correct, ma. Wọ́n bá Igbo jà, wọ́n bá Hausa jà, wọ́n bá TV jà, wọ́n dẹ̀ bá Brom jà. Àmọ́ àwọn ọ̀gá wa tó ti jẹ gàba lé wa lórí, decision wọn lẹ̀ ń wò yẹn. This decision came from báwo ti máa ń pè náà ìgbà tí wọ́n bá mú àwọn Fúlàní dẹ̀rọ̀dẹ̀rọ̀ tó ní pé decision from higher up kọ́ ló máa ń pè. Bẹ́ẹ̀ni, order from above. From above, God bless you, ma. This decision bí mo ti kà mo ní àwọn above náà ń sọ eléyìí. Look, control has to do rulership has to do with control. They just controlled us. But they didn't control us by talking to Amotekun or talking to Ms. Otushile or Barrister Ogedengbe. They talked to us by commanding the university authority. Tí a bá ń bínú pẹ̀lú university authority, you're going misdirected aggression here because those people don't count. Àwọn tó sọ fún wọn pé ẹ ti sanwó yín o, bẹ́ẹ̀ wọ́n ní pé àníjẹ́ kẹ́ wá sí bíbá lọ́la o. Tí ẹ bá lọ báwọn yẹn jà, misdirected aggression. Àwọn nebulous, invisible, non-friends, bad doers, decision on level here. So no, they weren't fighting with other tribes. Wọ́n fẹ́ assert ara wọn pé we are an entity, we're a Yoruba entity, and they recognize ìgbà tí Yorùbá ò bára wọn jà mọ́ after ogun tí Ògèdèngbé lead ní láyé àtijọ́. Kì í ṣe Ògèdèngbé Barrister o. Don't give him that. Agbẹjọ́rò akọni níwájú adájọ́ làwọn. Exactly. Ogun tí gbógun kóró lead. Tí ó á di pé wọ́n sọ pé kò ní síjà mọ́ láàrin Yorùbá mọ́, which is a thing of joy. But àwọn kan ò fẹ́ kan celebrate that thing of joy. And it's not the Yorubas who apparently may be the vice chancellor or whatever they are ní University of Ife. So nǹkan tí mo fẹ́ share pẹ̀lú yín nìyẹn, Mrs. Adeboye. Okay. Ṣé ìdáhùn yẹn ó wà okay mà? Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè question, ṣé wọ́n lè gbé àwọn people lọ sí court ni? Yes, wọ́n lè gbé wọn lọ court. Because wọ́n kan lè dákẹ́ just like that. I pray they don't. Okay, let me tell you what my own thoughts are. In order of priority to effectivity, rather, kí gbogbo àwọn boys University of Ife kan jáde àti gbogbo area boys around kan dá gbogbo ẹ̀rú. ẹ̀dúró mi ní pé kan ṣe, I'm not saying that. More so in terms of effectivity. You know, sometimes you don't do the most effective thing to achieve an aim. But the most effective way can that's rough. Which I'm glad they didn't do. The next thing, ni pé àwọn tó ń sọ fún kan ignore wọn, kan develop some balls, some testicle. Kan ni pé, okay, you may be calling me from Abuja, but me gbọ́ message yẹn. Wọ́n máa fire wọn. So they may not want to do that. Okay. The next thing ni eléyìí tí ẹ sọ, go to court. Àwọn náà lọ bá ń court. Àwọn náà ni. Àwọn tó ṣe gba 300% increase in salary ló máa lọ bá. Mo fi owó àtọmọdá dá yín dúró ń bẹ̀ yẹn sà. Yes, ma'am. Àmọ̀tẹ́kùn náwó. Nígbà tí mo wà ní kékeré mo sọ̀rọ̀ díẹ̀ fún yín pé ẹyin náà máa fi ń jó ilé ẹyin. So you are talking about nígbà tí ẹyin kọ́ sà my brother
owó òtọ́mọ àti barrister Ògèdèǹgbé náà máa sọ pé ìṣẹ̀ṣe làgà ìṣẹ̀ṣe kìnnìkan kìnnìkan kí àwọn bàbá yìí tó lọ síbẹ̀ ṣé kò séyàn kankan tó ń ṣe ìṣẹ̀ṣe lọ kó fa ojúmọ́ ẹni tó ní kó má wọlé báyìí kójú yẹn dẹ̀ fọ́ dànù. àwọn èèyàn ti. ẹ dúró Mrs. Otushile being an evangelist àwọn fíìlì pé kò yẹ kán ṣerú ẹ̀. wọn lè ṣe àti wípé ṣe rí gbogbo ewé gbogbo egbò gbogbo yẹn Yorùbá tí wọn ní lọ́wọ́ mọ́ wọn kàn ń tanra wọn ẹwà wọn bá. àwọn ni o wọn ni mà wọn ni o. ẹ̀rọ adé Jésù mú yín báyìí kó lè máa jẹ́ fún mi. ó sà Ọọ̀ni of Ifẹ̀ Sáadé Sọjí Adérẹ̀mí nígbà tó ń ṣe kínní politics ní Èkó wọ́n ju ẹyin sí inú ilé yẹn dẹ̀ gbaná máì dẹ̀ pòórá. ẹyin lásán kọ́ nìyẹn. no ẹyin tó ti ṣe nǹkan sí ni. ẹyin ìbílẹ̀ nìyẹn. so àwọn bàbá wa yìí ó wá dàgbàdà bolẹ̀ ọmọ kékeré kan wá sọ fún wọn ní pé you can't come in. wọ́n máa sọ pé ọmọlúàbí ni. wọ́n dẹ̀ dákẹ́ wọ́n dẹ̀ pẹ̀yìn dàbẹ́ tí tó bá wẹ̀yìn báyìí ẹni tó máa jìyà ti ń jìyà láyé wọn ní dánwò mọ́. wọ́n fi tọmọlúàbí ṣe ni. ọmọlúàbí náà kan ló tì wá síbi tá a wà yìí. ìyàn iṣẹ́ ọmọlúwàbí o ojú kì í ṣe ara ọmọlúwàbí o. Wọ́n máa ṣe àṣìṣà oníṣe. ẹ má ṣe àkọ́kọ́ ẹ bá ti bá yín ní kí lè ṣe máa wá ṣe àkíní. ẹ jẹ́ kí n put one cent before barrister Ogede ṣe mo like bí wọ́n ṣe anything níjọ́ yẹn because ṣe mo I'm a product of Ife gbogbo kọ́ máa ti school tó bá ṣe anything níjọ́ yẹn wọ́n tún lè ti fọ́dún 4 àwọn ẹni ẹlẹ́ni bóyá ṣe wọlé kan ni so 3-year course a máa di 10 years ṣe rí gbogbo kíní yẹn you know. Yes, ma. Okay, Barrister Ogedengbe. Mo máa ṣe àkíní kan pẹ̀lú everybody tó wà lórí platform mi. I'll send it to the WhatsApp. Okay. Ó answer question ìṣẹ̀ṣe. Àwọn kankan wà tí ò ní parẹ́ lẹ̀ Yorùbá láéláé. Kábíyèsí tó dẹ̀ ṣì wà lórí throne right now ni. Nínú interview yẹn wọ́n bèèrè lọ́wọ́ wọn wípé wọ́n pa àwọn ọba lórí títì. But the Kábíyèsí is over 100 years old. Àwọn tó ń bá Awólọ́wọ̀ rìn ni. Bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀. Àwọn nǹkan tó sọ mi ò ní Sunday. But tẹ́ bá wò ẹ decide fúnra yín bóyá ìṣẹ̀ṣe ṣì wà. Àbí kò sí. But nǹkan tèmi lè sọ pa ìṣẹ̀ṣe ni pé ó wà. Ó wà. And wọ́n ní ohun ọwọ́ ọ̀tún ṣùgbọ́n owó òsì ló wà. Òtítọ́, ìfẹ́ àti inú dáadáa òun ni àwọn bàbá wa tán bí wa wọ́n máa wo ọmọ wọn wọ́n dẹ̀ mọ̀rú ọmọ tán ń gbé agbára lé lọ́wọ́ ẹnìkan tí mo mọ̀ kì í ṣe pé ó fẹ́ a 92-year-old man ló fún ní àwọn nǹkan tó yẹ pé tó bá sọ abẹ́ẹ̀gẹ́ mọ́nàmọ́ òòjọ́ níná ló múgi òòjọ́ lóróòtọ́ ló múlẹ̀ tó bá sọ bó ṣe sọ̀rọ̀ ló ṣe máa rí so ẹ má bá wọn sí níbi pé kò sí ìṣẹ̀ṣe mọ́ àbí kò èmi pọ̀ lọ́rẹ́ mi ágìl ní yàrá ìgbà tí mo lọ tán ni màmá ẹ̀ pé màmá ẹ̀ ní nílé ayé ẹ̀ kó má tún sọ bẹ́ẹ̀ mọ́ ẹjọ́ torí ibi téèyàn bá ọrùn èèyàn tó bá gùndé ibẹ̀ ló máa ríran sí èmi mọ̀ pé ṣiṣẹ́ ayé mi sí mọ̀ pé ó wà wọn ò ṣe wọn làwọn ò ṣe àwọn òmúlànà yẹn which we respect but pé bóyá ìṣẹ̀ṣe ò sí yẹn ó wà a máa bẹ̀ wọ́n náà ní pé kí wọ́n jáde Sunday Igboho became Sunday Igboho today because of ìṣẹ̀ṣe not because of anything kò gbé CV ẹ̀ sílẹ̀ tẹ́ bá ti mọ bó ṣe pàdé Ládọjà ẹ ti mọ̀ in this generation náà ni so ìṣẹ̀ṣe wà o please thank you. ẹ ṣé and ta ló tún nífẹ̀ẹ́ sí àti dá sí ìbéèrè ok mo rí Dr. Oyefúnlẹ̀ wọ́n ti náwó padà. wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ṣe realize pé mo mute ara mi ni. ẹ̀yà. mo fẹ́ back up nǹkan tí Barrister Ogedengbe sọ ìṣẹ̀ṣe wà ẹ̀ ń bá ní pé kò sí ìṣẹ̀ṣe ó jẹ́ pé àìrìn jìnnà ní àìrí àbókè
Abuké ọ̀kẹ́rẹ́. Ṣé rí ìṣẹ̀ṣe wà? Science gan sọ fún wa pé ìṣẹ̀ṣe wà. Ẹ lè fi Newtonian physics ṣẹ́yìn kọ́ ní yunifásitì ṣe o. But àwọn ọmọ wa tó ń ṣe quantum physics wọ́n á sọ fún yín pé ìṣẹ̀ṣe wà. Tó ń bá divert gaze wọn towards that area. Ìṣẹ̀ṣe wà. Ó tiẹ̀ wà lọ́pọ̀lọpọ̀ gan ni. Àmọ́ nǹkan tẹ̀mí find out from my own research nílẹ̀ Yorùbá ni pé Yorùbá máa ń pínyàn sí méjì at all levels. Awo, invariably omi pẹ̀ tó gbọ́n, ògbèrè, ẹni tí ó gbọ́n. Usually between 5, 6, 7, occasionally, but rarely do you find it up to 10% of the population ní awo. More often than not, 5 ni máa rí ń bò mí gan pàápàá, ó lè jẹ́ 2. Irú Èkó, mo lè sọ Èkó, mi mọ Ìbàdàn, then mo lè sọ Èkó, cause Èkó mo gbé dàgbà. Problem of 1 or 0.5% ní awo. Awo dẹ̀ mean pé owner of secret, and to more secret. And the number of àwọn awo tó more secret ó ti dwindle. Number of àwọn ọ̀gbẹ̀rì, àwọn òtú tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ti rise. Nǹkan tó fi dàbẹ̀ bí ẹni pé kò sí ìṣẹ̀ṣe nìyẹn. Àwọn tó mọ ìṣẹ̀ṣe gidi, ó lè jẹ́ 0.5% of that population ni o, ó lè jẹ́ 5% of another town's population ni o, ó dẹ̀ lè jẹ́ pé 10% of a village population ni o, village lè máa ti rí up to 10%. Wọ́n wà. Àwọn dẹ̀ máa wà títí dọ̀la. Torí kí ni? Those are the àwọn tó ní understanding of culture wa àti nǹkan tó mú wa tó fi ń pè wá ní Yorùbá, nǹkan tó fi ń pè wá ní adùbúlẹ̀jà. We lie down and we fight. Níbi lára nǹkan tí Yorùbá ń lò, US CIA try ẹ̀ ìgbà tó ń ṣe remote viewing. Kò dẹ̀ sí babaláwo gidi tó gbówó nílẹ̀ Yorùbá tí ò lè ṣe remote viewing. After they spend millions upon millions upon millions of dollars, tó ń rí débi kankan, wọ́n succeed once in a while, but success wọn kò fún experiment wọn yẹn ní scientific validity. Náà wá abandon ẹ̀. Wọ́n ti máa ń sọ fáwọn èèyàn bí báyìí pé long time ago, up to 20 years ago, up to 15 years ago, mo máa ń kọ́ àwọn tó certain group of people. These guys have already have a license to practice medicine and surgery. Then they go into a 4-year course to become psychiatrists or neuropsychiatrists. In the 3rd year of the 4-year training, no man kọ́ wọn ní certain things. One of them, no projective identification. At least, usually about 75% of the class initially don't understand it. And these are all Americans, a few very, very intelligent foreigners who I didn't know, but one only licensed to practice medicine and surgery. They are, they are regarded as intelligent folks. But won't understand concept here. That's ìgbà tí mo lọ gbójú nílé, and I was way over 50 years old. Kọ́lọ́n tó sọ sí mi lọ́kàn pé mo lè kí n lọ́gbọ́n bẹ́ẹ̀ yẹn. Kò sí a single babaláwo tí mo ní pé kó describe projective identification fún mi tí kò sọ dáadáa fún mi. All of them knew it. So, all of them know it. Wọ́n lè sọ lóyìnbó, wọ́n lè sọ ní scientific, wọ́n mọ scientific terms. So, but the concept is well known to them.
whereas 75% of our Americans kò yé wọn the first time. About to explain it for only basic understand it, but there will still be some who will become specialist doctors who will never understand it. So Isheshewa, they were very, very scientific. And our current knowledge of science, of physics, could explain that, but there are new concepts of science to evolve, starting from 1906. The Swedish man came up with a theory, people won't follow and say, those new theories could help us explain them. But the sure way, 100 years from now, there will be more intelligent people to help while explaining in scientific terms. So, Isheshewa, Esheun. Okay, ẹ ṣé pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Báyìí ta tún ni o, mi ò rọ́wọ́ o. Ẹjọ́ ta ni? Okay, mo rí ọwọ́ brother Àmọ̀tẹ́kùn. Ó yá ẹ túra sílẹ̀ sà. Ẹ béèrè béèrè. Kílẹ̀ ẹ ṣeré ni. Okay, ẹ fọwọ́ gbàtà láìràwọ̀. Ó dà bẹ́ẹ̀, it's good. So, will that be it for today, Barrister? Yes, ma. Say everybody, Sister Amy City, so parting shot. Everybody, Yeah. What you saw, everybody. Yeah, Mommy Sandra, ọláwọn ní nǹkan ṣe wọ́n ti lọ ló tún di ìpàdé tún di next week lágbára Ọlọ́run. Ẹ má bínú on a lighter tone. Èèyàn kan tún ti gbé question wá tí mo kà bí. Ẹ má bínú on a lighter tone, on a lighter note. Mo ní 30-minute parting shot. To buy the permission, Madam Yemisi. 30 minutes. Before that, Edrosa, before that. What's the question lọ́wọ́ yín, sir? Mo rí question from Madam Hannah Deboye again to everyone. Only Dr. Oyefule, sir, why is Isheshe not helping us develop the country if they are so knowledgeable in science, sir? Inú mi máa dùn. No, one were knowledgeable in science, so me ní pé one were knowledgeable in science, so gbogbo wọn kò sí lè tó lọ sí science class really, most of them now. But mo kàn ní pé it's explainable by science. Nǹkan tí mo sọ ni, it's just like mechanic tó mọ mọ́tò tún ṣe. Gbogbo nǹkan tó ń ṣe can be explained by science. But kò mean pé scientist alone. So why is it not helping us? Nítorí ìdí ẹ̀ tí wọ́n fi máa ń fún àwọn èèyàn ní ìṣẹ̀ṣe ni pé àwọn wọ́n wá láti family àwo àwọn Fákíyèsí, Fáròǹbí, Fátúndé, Fátibí, Fátọ̀hún. Gbogbo náà ti go the line of modern education. Nǹkan tí modern education dẹ̀ kọ́ wa ni pé a gbọ́dọ̀ anything tí yóò bá lè prove empirically kò ṣẹlẹ̀. So a lot of highly educated Fáròǹbí, Fátúnbí have looked down on this. Ẹ bá ní pé kán wá ṣe ìṣẹ̀ṣe wa ní ìṣẹ̀ṣe, what is ìṣẹ̀ṣe? Wọ́n fẹ́ ṣe mọ́. Wọ́n ní pé kí ló believe? Bíbélì, Quran, no believe. As a result, our already pools, Tony, and don't forget, all these people are highly intelligent. Highly intelligent. Oh, le jẹ́ domi kò jẹ́ oníṣẹ̀ṣe, I'll tell you. Because gbogbo àwọn nǹkan tó ní pẹ̀lú ìṣẹ̀ṣe, a certain level of skills are involved. The vast majority of our song we want what it is. So already pool tí àwọn oníṣẹ̀ṣe tó bá máa teach come out pọ̀ that pool has dwindled. Instead of following ìṣẹ̀ṣe, want to follow Quran, want to follow Creole. As a result, we see enough people
notable people láti follow ẹ except àwọn ní nọ́mbà àwọn tó fẹ́ ṣẹ́ṣọ́ fún yàn àwọn tó fẹ́ ṣe tibí fún yàn irọ́ dẹ̀ ní gbogbo wọn ń pa so onírọ́ pọ̀ gan-an lórí ìṣẹ̀ṣe ń sìn quite a whole lot of them tẹ́ bá máa rí a real bona fide ìṣẹ̀ṣe man out of gbogbo àwọn tó ń gbé placard síta pé àwọn ìṣẹ̀ṣe you probably will find a very small percentage of them capable of these things. But my own point ni pé ṣé àwọn tó kọ́ dáadáa tó dẹ̀ mọ̀ ṣe ṣé wọ́n wà and the answer is yes wọ́n wà ṣé wọ́n pọ̀ no wọ́n pọ̀ mọ́. I hope that answers your question, Mrs. Adeboye. Yes, sir. Thank you very much, sir. Yes, mo fẹ́ add sí nǹkan tí Dr. Ifule sọ. Barrister. Yes. Dr. Yefule, mo very nígbà tẹ́ ní identity projection wọ́n á lọ check it. It's a serious matter. It's very very. Ó máa ń dá kéèyàn wà around yìí ó máa ń help èèyàn láti understand our concept. So thank you very much for your intelligence. Sure, you're welcome. You're welcome. Ẹ ṣé gan, Doctor. Mo fẹ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé ìṣẹ̀ṣe somehow ó yẹ kí inú ìran Yorùbá ká máa dùn sìn. In the sense pé we are going back home. My own journey to ìṣẹ̀ṣe, I was born. My grandfather was Oluawo of Erioke. Oluawo ni. And on my father's side, I grew up tí wọ́n bá gbé wa wá sílé mo máa ń rí ojúbọ níwájú ilé ànáyè but for some reason wọ́n fi ọ̀nà yẹn tọ̀ wá. But what I'm saying is a lot of revival ó ti ń ṣẹlẹ̀ ń sìn. Mo fẹ́ play orin kan mo mọ̀ pé sísá yẹmi ṣèṣì máa fún mi lẹ́gbàá later but máa play ẹ̀. Àwọn ọmọ wa tó ń kọ afrobeat nísìnyìí wọ́n ti ń padà sílé. And not only that, boldness àwọn governors Yoruba Nation, there's a secret behind that. Wọ́n lè ṣe many things wrong o, but wọ́n padà sílé tán fi lè ní ìṣẹ̀ṣe dé. Kọ́rì tán ní tó yẹ pé gbogbo Yorùbá state, speaking state ló ní ìṣẹ̀ṣe dé. Cultural identity wa káwọn kọ́kọ́ mọ̀ ná. So nobody can tell me pé until Koyi Muhammad, with all due respect, kan tó gbé ẹ̀sìn ẹ̀wá sí Africa or ẹ̀sìn Jésù wípé àwọn bàbá wa wọ́n mọ Elédùmarè and kádẹ̀ tí wọ́n consider orin tí Christian máa ń kọ nínú church kò sínú Bíbélì àwọn oríkì Elédùmarè tá a fi ń kí Ọlọ́run ní Yorùbá kò sínú Bible. So that informed me pé àwọn people yẹn àwọn bàbá wa wọ́n mọ Elédùmarè but since tó jẹ́ pé èṣù tó níwo ni Àjàyí Crowther sọ fún wa gbogbo nǹkan tá a ṣe ní Africa kò dáa àwa ni dark continent. Even the map of Africa is not real. So gbogbo wa náà ibi tí conquest mind wa gangan wà nìyẹn. And Bob Marley, emancipate yourself from mental slavery. At a point gbogbo wa la máa discover ọ̀tọ̀ tó máa ṣe wá dòmìnira. Ó ní bí wọ́n ṣe ń ṣe láyé ìgbà yẹn tọ́lọ́ dẹ̀ ń gbàdúrà wọn. But ẹ jẹ́ kí n play orin tẹ́ ẹ bá máa yín lọ. I know the music. Those two boys eating chicken. Àìrọ̀ àwọn eléyìí ò jẹ́ nǹkan kan ṣe sá. Oh. Wọ́n jẹ́ anything. Àǹtí Yẹmí sílẹ̀ láwọn máa jó sí ẹ ti ń ríran nìyẹn tí ṣẹ̀ṣẹ̀ ṣe nìyẹn o. No way. Madam Yẹmí sílẹ̀ máa jó sí ó máa jó sí orin yẹn tí. Not at all, sir. But brother mi Àmọ̀tẹ́kùn tó bá ti lè kọ orin tí àwọn fún àwọn bàbá yẹn máa jó. Tẹ̀lé ìfẹ́ táyé fi gùn ó gẹ́gẹ́. Ọba tí ó bá lè jọ́sìn kó gbéra ó lọ Sáúdì. Rashidi tó bá fẹ́ di emir kó kẹ́rù ẹ lọ bá ó ṣí. Ọ̀tá ó fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè lé mọ́. Ìfẹ́ ayé ẹrù bá pásítọ̀ ìdá
ìṣe bí ó mọ̀ pé. Ìṣẹ̀ṣe gbàyé lọ. Wọ́n gbógun gbọ́tẹ̀. Ìṣẹ̀ṣe gbàyé lọ. Àti ṣẹ́gun sẹ́tẹ̀ yìí. Ìṣẹ̀ṣe gbàyé lọ. Ìṣẹ̀ṣe gbáyé o. Ló ga ọ. Èmi ò mọ̀ ń pa Jésù ò ní fẹ́ kò ní dé mọ́ ẹ̀yin yẹn. nìkan lèmi ò mọ̀ ń pa ẹ̀ pé Jésù ò ní dé mọ́ ó mọ́ máa yẹn. dé. Níjọ́ wo nìyẹn? ọmọ tí ò mọ tó ń lọ. Láwọ̀ sánmọ̀ gbogbo ojú ni yóò rí. Gbogbo ojú ló máa rí àtàwọn tó gun lọ́kọ̀ àtàwọn tó dé ládé. bẹ́ẹ̀ ni Gbogbo Ó ojú ń ni bọ̀. yóò ń bọ̀ o. rí àwọn tó gún lọ́kọ̀. I don't have problem with ẹni tó believe in ṣẹ̀ṣẹ̀ oníkálukú ní freedom of Yeah, but it's not I going believe to in be. anything. But even barrister Ògèdèngbé gan wọ́n condemn pé orin Jésù ò ní pẹ́ kò ní dé mọ́ Kò yẹn. yẹ kó fi yẹn nìkan, kò yẹ kó fi yẹn síbẹ̀. Kò kàn wọ́n kó ṣọ́gbà àwọn kan ṣe tiwọn kí everybody ṣe tiẹ̀. Rashidi lè kẹ́rù lọ Bauchi, but Jésù Èmi máa pẹ̀lú ẹ̀jọ̀ chat ó sọ ó ní dáàdì ó ní it's too late. I told him mo ní each family mo ní a gbọ́dọ̀ respect nǹkan táwọn èèyàn bá believe. Yes. O ní láti condemn láti lè propagate. Yeah, only edit ẹ̀ now. Yeah, but it's gone viral. Ṣé bí ìgbà tí Sànní sọ pé iwájú lọ lọ́kọ̀ ń wá òun lòun ò mọ̀, ó dẹ̀ tún yí padà pé òun ti mọ̀. Wọ́n fẹ́ change ẹ̀ fún ni pé ó mọ ibi tó so ó lè má sọ pé á dé but kó tiẹ̀ yọ that part pé kò ní bí akílódé dé. Àwọn tó gbà lẹ́nu ń sìn Jésù yẹn á fara ẹ̀ hàn gidi. It is well, it is well. Well, back to you, sir, barrister. Thank you very much. Ẹ ṣé gan. Yes, sir. Mr. Kolade, ẹ jọ̀ọ́ ṣé lè bá wa ṣe vote of thanks. Accountant. Pẹ̀lú ní bàbá ti sùn. Okay. Ibi Friday, wọ́n máa wọ town. Aago 8 ti lù, so. Sister MC. Ọ̀rọ̀ pé accountant wọ́n wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀. But wọ́n mute. Mr. Thomas. Wọ́n lè má sí nítòsí. Hello. Anybody there? Ẹ jọ̀ọ́, vote of thanks. Yeah. Hello? Wọ́n ní ká ṣe vote of thanks. I'm sorry, I'll just find some. I went to find something to eat, you know. So, ẹ má bínú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n on behalf of the directorate. Ẹ ṣé gan ni o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn Mrs. Sandra Pokuola, Dr. Oyefule, Sister Yemisi Fadahunsi, don't like ìṣẹ̀ṣe. So, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin agbéfa. Okay, so mo ní kí n dúpẹ́ láti mi ti gbàgbé láti pe ọ̀gá wa, ọ̀rẹ́ wa, Àmọ̀tẹ́kùn, Mr. Sam Ademoye, wọ́n ṣe gan ni o tó yẹ pé a máa ń pè wọ́n ní gbogbo ìgbà wọ́n dẹ̀ máa ń wá. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé owó fún directorate o, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ná £1 tẹ́ ná $1, ẹ jọ̀ọ́ ẹ máa rántí wa lẹ́ǹkankan. Kẹ́dẹ̀ má gbàgbé kíní contribution fún late Sister Janet náà as well. So ẹ ṣé gan ni tẹ́ wá o. Lọ́sẹ̀ tó ń bọ̀ a máa retí yín lọ́sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn the same time náà. Ẹ ṣé gan ni o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ilé wa ò ní dàrú o. Àdúpẹ́ ẹ ṣé gan ni. Ó dàbọ̀. Ó dàbọ̀. Kashishe kadola,